who are these people? Shoma, please, who are these people? Jesus, I'm so scared. Shoma, who are these people? Give me my phone. Are they workers? Shoma. Kúrò láti Pan Atlantic University lẹ́kọ̀ọ́ níbẹ̀ jùlẹ̀ kí ni mo ti ń kí yín káàbọ̀ látọjú fèrèsé nínú abala lérèfé náà ni ó ẹ rí wípé arábìnrin tí ń ṣe fídíò gan ojú fèrèsé náà ti kófìrí àwọn tán náà jọ báńdíìtì mú ni kí la fẹ́ pè wọ́n tẹ́lẹ̀ ẹ̀wọ́n ẹ̀ lè pè wọ́n lólè bí báńdíìtì náà lè pè wọ́n gbogbo anybody tẹ́ bá ti mú tó rìnrìn òru tó sì rìn tó tún yọ kẹ́lẹ́kẹ́lẹ́ àwọn méjì ní oṣù gbọ̀n wọ́n kófìrí wípé wọ́n ti rí àwọn ṣùgbọ́n pápápá náà pé àwọn ológun tiẹ̀ ni wọ́n sáré pé àwọn ọlọ́pàá náà join wọn náà bá ya síbẹ̀ náà bá ń wá wọn kiri bẹ́ẹ̀ náà làwọn student náà láwọn ń gbòòrò bọ́ díẹ̀díẹ̀ ẹjẹ́ á tún gbọ́ díẹ̀ ń bẹ̀ náà ká tó wá sọ̀ǹtì iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kọ̀ọ́ tí wọ́n rán wa iṣẹ́ tán ni ká jẹ fún yín. But on a serious note, like instead of these guys to enter inside the bush and be mobilizing, see them, they don't come back. Like they don't do anything. Like what the fuck? And guy, there are like two sets of police. Let's get in here this side. Okay, let's push my phone. Put your phone on this side. Mobile. See these guys swagged up. Guys, swag. Okay, now army, fuck this fucking army, bro. Now army, Jesus, guy, I'm on the snap. Army, that guy look me, that guy look me. Ọ̀rọ̀ ẹja sáré jẹ́ṣẹ́ tí kọ̀máǹdì lẹ́kọ̀ọ́ àwọn ọlọ́pàá wọn tán ní ajẹ́ fún yín wọ́n láwọn ti rán àwọn oníṣẹ́ àwọn lọ bẹ̀ o yàtọ̀ sí àwọn táwọn rán lọ lálẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn student náà tán ní ó yẹ kó wọnú igbó kan yìnbọn lù wọ́n bẹ́ẹ̀ náà ní àwọn ti padà lọ bẹ̀ wọ́n ní báyìí àwọn ti sọ fún management university yẹn wípé ètò ààbò tó nípọn ni wọ́n gbọ́dọ̀ pèsè o pé àwọn ó sì ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí kó drone jáde pé kí drone kọ́kọ́ mọ̀ bẹ̀rẹ̀ surveillance náà pé wọ́n kó wọn lẹ́kọ̀ọ́ wọn bí wọn dá wọn tó bẹ́ẹ̀ ń sìn bẹ́ẹ̀ náà la gbọ́ wípé management university Pan Atlantic University ń bẹ̀ jù lẹ́kí wọn náà ti kìlọ̀ fún gbogbo àwọn student wọn pé ẹ mọ́ rìn gbèrègbèrè o. wọn náà ló wá dín fún arákùnrin tẹ̀ ń wò nílẹ̀ yìí ọ̀rọ̀ tiẹ̀ ọ̀tọ̀ ni o kò sí nǹkan kan tó kàn pẹ̀lú Pan Atlantic University o ṣùgbọ́n náà jíyàn gbé ni Fúlàní ni ẹ́ fúnra rẹ̀ àtàwọn yòókù rẹ̀ tọ́jọ́ mú náà jẹ́wọ́ wípé kidnapping làwọn ṣe wọ́n ká wọn mọ́bẹ̀ àwọn tí wọ́n gbà lọ́wọ́ wọn náà àdúpẹ́ pé wọ́n dóòlà ẹ̀mí wọn. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ wá fi yẹn ká sọdá sí Kaduna níbi tá a ti rí arákùnrin tó wà nílẹ̀ yìí ẹ̀rí. tẹ́rí lórí stretcher yìí wọ́n ní Nàìjíríà àmì nìyàn kan ló sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n mi ò tí ì gbọ́ lẹ́nu iléeṣẹ́ ológun gangan ṣùgbọ́n ibi tí ọwọ́ ti bá rèé o tán ní bandit ni wọ́n nà kí wá sí nínà nìkan òkúta blọọkì igi irin ògbélé tọwọ́ wọn bá ní wọ́n fi dáàbò wọ́n nà án ó kú sílẹ̀ wọ́n sì kó mbẹ torí wọ́n gbà kó ti kú ṣùgbọ́n ó yé o òun náà lè rí lọ hospital yẹn á blọ gbogbo ẹ̀ ní ẹ mọ́ bínú ó kú gbọ̀nràn gẹ̀dẹ̀ sílẹ̀ ni làwọn yẹn ń pariwo pé àwọn ti pa báńdíìtì ní ó jọba òun náà sì rí ẹ wò bó ṣe rí ẹ wò bó ṣe kù làwọn èèyàn bá ní ẹ wo ọ̀rọ̀ wọn ní furajàre bóyá lára àwọn báńdíìtì tí àwọn ará àdúgbò àwọn ará Kaduna mọ̀ dáadáa ni tí ó ti ronúpìwàdà tó wá rè jọyìn kìíní tán dúró dè wípé àwọn ó ṣe fún ibi tán ti kọ́kọ́ mú rèé a lè fi bẹ̀yẹn hàn yín. ibi yìí ló ti ń pariwo wípé id card wà lọ́wọ́ òun ìṣe báńdíìtì ẹ̀yìn náà wò ó ṣe múra ó sì pera rẹ̀ lọ́mọ iléeṣẹ́ ológun ẹ wò ó wọ ṣòkòtò ọ̀tọ̀ ní ṣòkòtò tó wọ̀ ọ̀tọ̀ láyé kìíní ó tún wọ́n ń dárìn ó gbóhùn Yorùbá tó ní ẹ̀kọ́ wọ̀rin ọmọ ejò níjọ́ méjò ń yà ṣùgbọ́n síbẹ̀ náà àwọn èèyàn láwọn ò bìlíìfù ẹ o kékeré leléyìí o ìwọ̀nba ẹ̀jẹ̀ tẹ́ rí lórí ẹ̀ kékeré ni o. ṣùgbọ́n tó yá náà mú fọ́nrán rẹ̀ jáde wípé ńgbà tó wà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ rí àwòrán rẹ̀ lẹ̀ ń wò ní apá ọ̀tún yẹn mo ní mọ̀ wá ga Nàìjíríà báyìí àwọn èèyàn rẹ́rìn o àwọn èèyàn wọn ti anybody tó bá ti mú àtàwọn bá ti pe bandit sí mo rántí ìgbà kan náà lẹ́kọ̀ọ́ wọn ti kọ́mọ̀ tí ìfẹ́ ti gbọ́ olè ni sọ́sì ń ṣédò ni kọ́mọ̀ tí ìfẹ́ ti gbọ́ olè ni wọ́n fẹ́ mọ̀ bóyá ó lè ní àbẹ̀ òṣòlè wọ́n bá fi lè lé ọ débì kan wò ó báwọn ọ̀tá rẹ̀ bá fẹ́ tètè mú ọ kó wọn máa sá fún wọn kó wọn máa pariwo lè lé ọ lórí láàrin Èkó ó ti lọ ṣùgbọ́n wọ́n ní àkìlọ̀ fáwọn èèyàn pé kàn náà mọ̀ ṣọ́ra o kàn náà sì ní sùúrù lémi kọ́ ní bá yín jíṣẹ́. ó dáa nígbà yẹn já wa padà sékòó Broad Street là ń lọ gangan o láàrin gbùngbùn Èkó Island níbi tá a ti gbọ́ tán ní iná tún ṣẹ́yọ wọ́n ló kó àwọn elégbè lẹ́yìn ó kó máìkì wọ́n ní tẹ́ ẹ bá rí irinṣẹ́ tó kó dání wọ́n wá ń kọrin wọ́n dá orin lẹ̀ bẹ́ẹ̀ náà làwọn elégbè rẹ̀ náà ń ṣe mo ní Ọlọ́run ní jẹ́ kí iná kọrin délé wa mo ní
kí láti ṣe léyìí sí báyìí o ilé sì súnmọ́ra wọn ń bẹ̀ wọ́n ní báǹkì kan ní headquarter Polaris wọ́n lò níná mú bẹ́ẹ̀ náà làwọn onígbọ́ ìsọ yìí táàtì ilé kọ̀ǹfàmù wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú náà bá bẹ̀rẹ̀ sí ka kántàǹsì náà ní àwọn kan ní 39 àwọn kan ní mo ní kí ló dé só le tó báyìí ní ṣùgbọ́n developing story ni o àwa náà ní sùúrù ni ká lè mọ̀ ṣùgbọ́n àdúrà là ń gbà pé Ọlọ́run ní jẹ́ kó mẹ́mí èèyàn lọ. What is trying to find here? Na Polaris Bank, not like Cross Street. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o gẹ́gẹ́ bí iléèwé ìròyìn TVC bí wọ́n ṣe gbé lẹ́yìn ìgbà tí àwọn firefighter débẹ̀ tán paná yìí wọ́n sọ ibi tí náà ti ṣẹ́yọ wọ́n sì ní kò sí casualty kankan o wọ́n ní gbogbo ibi tẹ́ bá ti gbọ́ tán ní èèyàn 37 kú wọ́n ní irọ́ ni o ló dáa àkùkù kọ̀ǹfàmù ẹ̀ ṣùgbọ́n wọ́n ní mọ́tò ẹyọ kan ṣoṣo tó fa iná yìí tó dáná ilẹ̀ níbi tán páàkì mọ́tò sí wọ́n ní òun nìkan náà ló dájó kò sí mọ́tò míì tó tún jó àfi gbogbo apá abẹ yẹn lára building yẹn kó tó di pé yọmọ spread sí àwọn building míì wọ́n lò ní oorun pátápátá olódà abẹ́ǹgbà náà wọ́n fún iná láì kó kọrin bẹ́ẹ̀ náà ni wọ́n pàkíyèsí mi sí wọ́n ní kì í ṣe headquarter Polaris wọ́n lára branch wọn ni. ó ra eléyìí fi èèyàn lọ́kàn balẹ̀ díẹ̀ Ọlọ́run wà ní jẹ́ ká gbọ́ pé èèyàn kankan kú àdúrà táwọn gbànú ẹ já wá bọ́ sínú ìgboro níbi tá a ti gbọ́ wípé environmental sì ń lọ o wọn ní sàn kólẹ̀ kó dọ̀tí ni wọ́n ní eléyìí kì í sọ̀rọ̀ kólẹ̀ kó dọ̀tí wọ́n láwọn èèyàn tán lítà títì àwọn àlùmọ̀jẹ́rìs àwọn máa bò kí pé àwọn ò fẹ́ gbọ́ igbe lẹ́nu fẹ́ńdọ̀ anybody àwọn ò fẹ́ wọn lẹ́kọ̀ọ́ mọ́ abẹ́ẹ̀ rí wọ́n tún ṣe fẹ́ gba ẹ̀yìn kùlé wọlé sí yunifásitì yẹn ẹ jẹ́ amójú wa débẹ̀ ká fojú lóúnjẹ káwò bọ́n ṣe lé wọn lẹ̀ bí tòmátò bí ẹ̀sà tòmátò Haúsá. wọn náà lọ rí yẹn o ilẹ̀ Yorùbá ló dáràn ilẹ̀ Yorùbá ló gba olè ló gbọ́ọ̀lẹ́ àbí. àyájá lọ wọ́n mọ̀ kó wọn ní ànígbà ibi tá a ti wá ní ká gba láwáǹsì jáde sí Sùúrùlérè sójú Ẹlẹ́gbà sí gbogbo Yaba nkankan ẹ wá wo ìdọ̀tí lójú títí mo ní sẹ́kù rèé. bẹ́ẹ̀ náà ni arábìnrin tó rìkọ́dù fídíò yìí adúpẹ́ lọ́wọ́ yín o wọ́n láwọn ò bẹ̀rẹ̀ látòkè o wọ́n ní káláwọn mọ̀ ni àwọn ò ti tètè mú fídíò kámẹ́rà àwọn jáde o ẹ wò bọ́n ṣe lé ìdọ̀tí jọ ṣé kò sí good system of bọ́n ṣe ń da ìdọ̀tí inú lẹ́kọ̀ọ́ ni báwọn àwọn arákùnrin ni mo gbọ́ tó ń complain wípé àwọn mọ́tò ńláńlá lọ́mọ òdòdó àwọn ṣé kò tún dáàrin ìgboro ni láwáǹsìn lélẹ́yìí inú Sùúrùlérè ni má ga o ẹ wo ọdún tí Èkó àbí ká ní Nàìjíríà tó ti ń lọ sí London Fẹlá fi kọrin ń parambulate láti lọ kọ́ bọ́n ṣe ń kó dọ̀tí ẹ wo ibi tá a ṣì wà tán bá ń bú atánpẹ́ àní onífúnra ẹ̀ràn ẹ̀jẹ̀ káà náà kápá fún wa mọ́ túrìn tí ò bá dá ò dá ní o kò lọ́kọ méjì kò dá náà ni o ẹ jẹ́ wá kó bẹ́ẹ̀ inú Èkó náà láti wá ọ̀sà dédé ni àyá ní kò ń ṣe ẹ̀yọ́ lẹ́gbẹ̀ẹ́ títí mo ní mọ̀mọ̀jẹ̀ kan mú ọ àwọn kan láti ń sọ yìí o àtẹni tó ń tọ̀ àtẹni tó ń ṣe gá gbogbo wọn láàrin Èkó ń kó nísìnyí o bí tọ̀ ṣe sá lọ mọ́ àyà ń dínú ṣùgbọ́n nígbà tí ó fojú wẹ̀gbẹ́ nítorí rẹ̀ èèyàn kan ti ń jí dísù láti inú BRT. mo lélẹ̀ kì í ṣe BRT ìjọba BRT aládàáni ni. Kọ́mọ jáde mi ò sọ pé ká jáde mo ní ká stop ẹ̀. wo àjájá kò ń bí já lọ ń tiwa nítorí ẹni tó fẹ́ wá stop wọn gan-an ń rò pé lè dán mú kán mọ́ rè gà á lọ́rùn mọ́lẹ̀ ń bì kó mọ̀ sójú wa wò ó àní ríbi ṣùgbọ́n àánú onímọ́tò ló ṣe mí tèmi ṣọlọ́run yóò mọ̀ dúró de owó deliver báwọn ṣùgbọ́n tó bá wọn fi dalẹ́ báyìí wọ́n á kẹ́jọ́ wọn á rò ní wọ́n lè ní lásìmà ló má wọn wọ́n lè lọ́lọ́pàá ló má wọn. ẹ wo a fẹ́ gba àdúgbò yìí bọ́ síbòmíì ni lòjò bá pọ̀ rẹ́gẹ́dẹ́ mo ní sèkó náà láwọ̀ ẹ̀ àyámọ̀jà wọnú mi yìí o kámọ́rè ha o. Make una help us o agungi o look at all my neighbors everybody we are all outside because me I don dey reason we superman movement tomorrow now they go come increase the rent o by 100% o mona see he say my house water don carry everything go. àyá ní ọ̀gá mi sáàsì tẹ̀sẹ̀ bomi kọjá ń bí ni mo lá lọ́pṣọ̀n àbí wọ́n bá fẹ́ padà lé Èkó arómi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀
ó ń jọ bẹ́ẹ̀ ni wípé ó ti sú ìjọba Èkó gan nítorí tán bá ní lára àwọn ministry tán gbìyànjú àti lára àwọn project tíjọba ń gbìyànjú lé lórí lẹ́kọ̀ọ́ kó mímọ́ yálé kágbára mọ́ ya ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ náà ni wọ́n mọ́ gbogbo ìgbà pariwo fáwọn èèyàn pé kó dọ̀tí ó ń jọ bẹ́ẹ̀ ni pé wàhálà ilé ìkọjá kán kó dọ̀tí lásán torí bára àdúgbò ṣe ń kó dọ̀tí bẹ́ẹ̀ náà ni ìjọba tán ń kó dọ̀tí. mo ní àyà mi èmi ò rò pé dọ̀tí gangan ni main problem omi yìí o àmọ̀ pé kò tẹ́lẹ̀ ìlú omi ni àrómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àyà ní global warming ni ọ̀gá mi ó dá ẹja kó mẹ́ẹ̀já dé Ọ̀yọ́ state Ìbàdàn gangan là ń lọ arákùnrin kan la rí tán ni wọ́n ń wọlé rẹ̀ wọ́n sàn dárúkọ rẹ̀ fún amúníkí lóko rẹ̀ wọ́n ní Súrí lóko rẹ̀ ń jẹ́ wọ́n ló ní mọ́tò ní ló ń kọ́ adúrú lẹ́rìn gidi yìí mọ̀ ṣe lé kékeré wọ́n ní sáwọn onímọ́tò wá kéré nú ayé ni pé wọ́n mẹ́kì bàbá ìyàláyà owó mọ́ ṣe wà yẹn wọ́n ní ṣùgbọ́n wọ́n tún ń tọwọ́ bòṣèlú mo ló ti yé mi àwọn NURW àbẹ̀ ń tó ní mọ́tò fúnra ara rẹ̀ di òun wọ́n ní mo ti mọ́ sọ̀fin tó tó jù ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu tiẹ̀ náà èmi kájé kú kalẹ̀ ní fídíò tẹ́ wá fẹ́ gbọ́ yìí nígbà tí ọ̀rọ̀ sì wọ̀ láàrin òun àti Ṣèyí Mákindé ni o wọ́n lọ́rọ̀ ò wọ̀ mọ́. orúkọ mi ni Sùrájú Àdìó tí gbogbo èèyàn mọ̀ sí Ìlúpéjú tí mo jẹ́ alága ẹgbẹ́dá branch ní Ìwó Road nìbàdàn mo fi àsìkò kí gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n pe wọdún àṣeyíṣẹ́ mi ọgbọ́n àtòyí tó fi ń darí wa olóòtú mọ́ ṣàlékún rẹ̀ sí o mo kí Ọ̀túnba Ṣẹ̀yẹ tó jẹ́ ọwọ́ ọ̀tún wọn náà gbogbo ẹ̀sìn ń tò ọlọ́mọ fún wọn sí o olóòtú dójú àdúrà tiwọn mo sì kí ọ̀gá wa Alhaji Mukala Alamidi aka Ọ̀sìlárí olórí oko ogo park money ìdá ọlọ́kọ̀ tílé tó kọ Ọ̀yọ́ state pátápátá ọlọ́run jẹ́ wọn sí ọ̀pọ̀ níláyé ẹ̀mí gbógun àlàáfíà ọlọ́run fi tàwọn lọ́rọ̀ wọ́n fẹ́ gba àwọn ẹlẹgbẹ́ mi tájọ jẹ́ ọlọ́kọ̀ ní mọ́ràn tó ní àsìkò ọdún ti wà ń ta tó bá yẹ kó kókó ọlọ́run bá fún aláǹfààní àti lọ ká sì jẹ́jẹ́ ọlọ́run jẹ́ ká já mọ̀ ká má sí ọ̀kanjú owó wà fẹ́ máa lo oko méjì mẹ́ta. ni mo bá ní èèyàn lára wa ohun rẹ̀ sì tutù mínímíní o gẹ́gẹ́ bí ẹ̀fọ́ àkùrọ̀ lórí wọ́n ní kí n mọ̀ bọ́n dá sí o wípé ibi owó gbà wá lówó gbà lọ o. ṣùgbọ́n wọn ló jọ gàtẹ́ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ó fẹsẹ̀ méjèèjì lélẹ̀ ó ń ṣe gàlagàla gàtẹ́gàtẹ́ ó wá gbà àárín jà lọ wọ́n ní ṣé mo ti gbọ́n tí Oríyọmí Hamzat ti sọ wọ́n lọ́rọ̀ yìí mọ̀ ń jọra wọn mo ní ẹ̀jẹ̀ àjọgbọ́ èmi ò mọ ibi tó ti jọra wọn pẹ̀lú létán wó kiri o wọ́n ní ṣé mọ̀ pé létán wó yìí wọ́n náà bá nǹkan ogun náà ń bẹ wọ́n ní excuse tíjọba fún wọn nìyẹn tán fi lọ wò ẹ̀jẹ̀ àgbọ́ òwe tí Oríyọmí Hamzat fi ń bá wa sọ̀rọ̀ ó sì dá wọn ní lówelówe là ń lùlù àgídìgbò náà sì ní ọ̀dọ́ rẹ̀ àbí kí. gbogbo ẹ̀yin tẹ́ fún oyin aṣọ yẹ́lò ẹ lọ tọ́jú ẹ má wọ̀ mọ́ títí tákòókò fi tó táàkì ẹ má wọ̀ padà ẹ̀yin tẹ́ fún oyin aṣọ yẹ́lò tó jẹ́ original yẹ́lò tiwa ẹ má wọ̀ mọ́ tákòókò táàkì ẹ má wọ̀ tí ó fi tó padà gbogbo ẹ̀yin tẹ́ jáde nínú ẹgbẹ́ accord tẹ́ jẹ́ candidate gangan yàtọ̀ sáwọn tó tò sẹ́yìn ará abíjọ́ òní tí wọ́n wá tí wọ́n jọ lulẹ̀ papọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ candidate tẹ́ ẹ ti di candidate nínú ẹgbẹ́ accord ẹ dákun ẹ ṣe sùúrù báyìí èyí tó bá jẹ́ lẹ́ran nínú yín tí bá ń pẹran tà tẹ́lẹ̀ àdá tó fi ń pẹran tọ́jú ẹ̀sọ́ ọ́fíìsì mọ́ mu wálé mọ́ o ẹnu bá jẹ́ ẹlẹ́ran ọ̀bẹ tó fi ń pẹran tọ́jú ẹ̀sọ́ ṣọ́ọ̀bù tó fi ń pẹran mọ́ mu wálé mọ́ wọ́n bọ̀ wá bá o wọ́n bọ̀ lé yín o bíléèdì tẹ̀fílẹ̀ kan náà ẹ̀ mọ́ fi inú lé mọ́ ó ní kálukú yóò sì máa wo agbègbè rẹ̀ kó tó sùn community tẹ́ ẹ bá ń gbé ẹ lọ bá chairman community yìí landlord and landladies association ẹ lọ sọ fún wọn wípé ẹ dákun ní community yìí o mo ti kó bá yín o ṣùgbọ́n ẹ foríjì mi o ìkálukú tó sùn lálẹ́ ẹja máa wá gbègbè wa o kò sí tí wọn ò ní ṣe báyìí torí pé mò ń gbàdúgbò yín o wọ́n lè pa àyàn wọn gbókù ẹ̀ wá o wọ́n lè lọ dáràn wọ́n wọ sọ yẹ́lò lọ́wọ́ kán korúkọ Oríyọmí sí lẹ́yìn o àwọn arábí ti ṣetán o wọ́n lanu wọ́n la máa kọ́ nǹkan tuntun mo wá sọ fún wọn pé kò sí nǹkan tuntun tí wọ́n ń gbé bọ̀ wá bá wa kò sí nǹkan tuntun ọmọ yọdún tí mo fi kàròyìn lé ṣe rédíò oyo kí n tó lọ sámúlùdùn tó jẹ́ ti rédíò Nàìjíríà kí n tó máa lọ tàwọn aládàáni kọ́lọ́run tó ṣe tèmi náà fún mi kò sí nǹkan tuntun ẹ dá gbogbo àràtẹ bá fẹ́ dá ìyìn sọ pé ìjọba àpapọ̀ ìyìn sọ pé ìṣẹ́ tí ń dà wà láàmú ṣùgbọ́n wọn tó ń dà wà láàmú mọ́ra rẹ̀ ìwọ́n tó ń dà wà láàmú mọ́ra rẹ̀ náà I won't mention name but I'm very sure wípé tó ń dà wà láàmú kó mọ́ra rẹ̀ so nínú ẹgbẹ́ òṣèlú olóṣèlú kan kò ní jáde láyé kí èèyàn kan kó ló ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ẹ̀ kó wá sọ wípé ó máa lọ kó má darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ìbò wèrè wọn mọ̀ ká ìbò dìndín tí ọmọ ìfọ̀ àpò àti ìbò pòfẹ́sọ̀ tọmọ gbogbo wè ìkọ̀kan náà wọ́n kà ìbò dìndín èní ìbò pòfẹ́sọ̀ kejì ní pòfẹ́sọ̀ bá tún di síbi tí kò ṣe tó wọ́n tún lè yọ̀bú ẹ̀ dànù tí dìndín bá tẹ̀ sínú wò wọ́n tún kà kò sí òfin tó ní pé kí n lé anybody tó bá darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú accord tó bá nígbàgbọ́ ní tó ń tà ṣe láti ìjọ tí accord sì ti ń lọ káàkiri látòrí Ọ̀yọ́ ń pè ọtí dórí accord ẹ sọ fún wa rí bóyá àtàyàn kan pẹ́ ẹ sọ fún wa rí bóyá àtàyàn kan pẹ́ bí èèyàn bá wájà a máa bá ti àlọ́ bí èèyàn bú wa a máa bá ti wà lọ
ẹ tún ṣe lórí state event ẹ tún bú wa bẹ́ẹ̀ ṣàdáhùn. lórí pé àṣèjọba àdìbò àṣòṣèlú yìí náà bẹ́ẹ̀ náà ni Adeleke inú ẹgbẹ́ àkọọ́dù lọ́sùn ó náà sóko ọ̀rọ̀ ránṣẹ́ o orí òrùlé ta ló wà dà sí ẹja àjọgbọ̀. èmi ò gbọ́ lọ sẹ́kọ̀ọ́ mo sọ bí mo lọ́ọ̀ sùn àwọn àmọ́ sùn sẹ́kọ̀ọ́ ní báyìí wọ́n ní mi ò ní sọ mọ́ owó ọmọ pensioners wọ́n ní mi ò ní sọ half salary ẹ bá gbọ́ ìjọba náà gba half salary yẹn o wọ́n gbà ó adéòtí náà gbà gbogbo wọn ló gbà wọ́n wá ní méjì ìfagilé wọn ó jẹ́ ìjà fi wọn lẹ̀ we are the civilized we are civilized gbogbo iṣẹ́ tí wọ́n gbọ́ àbádọ́ láti ọlọ́dẹ ìjọba ni o láti oyè tọ́lá ni o á complete it. Because most of the government is continuous. Gbogbo ọgbẹ́ ló dá pẹ̀lú òbí sí ní ballot ẹ̀rọ bí wọ́n mọ̀ yín ẹ̀sọ́ pé ṣáàgà. ẹgbẹ́ ta l'Adeleke ń bá wí mo ṣàgbọ́ èkó olówó èkó ní gbé pé owó Ọ̀ṣun ní gbé òun ò kówó lọ sẹ́kọ̀ọ́ mo níbo ló ti gbọ́ intelligence pa nǹkan ń kówó lè kó wọ́n ní ṣe bí gómìnà ni ebi gbogbo àwọn ṣùgbọ́n nǹkan kan máa ń ṣe àwọn olóṣèlú yìí kí ló dé tí wọ́n máa ń ṣe iṣẹ́ àpatì tẹ́nìkan bá ti kúrò lórí oyè iṣẹ́ tó ṣekù wọn ìdáwọ́lé mọ́ kódà kan jọ wà nú ẹgbẹ́ mi tán bá ti níjà báyìí wọn ní dáwọ́lé ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ lógùn state náà tí bọ̀dà Gbénga Daniels tán fẹ̀sùn kan gómìnà eléyìí pé gbogbo pírójẹ́tì àwọn kò dáwọ́lé. ká pa tàwàdà tì ká pa ti jójíjó tí máa ń jó tì àwọn èèyàn ròyìn rẹ̀ wípé tó bá jẹ́ wípé iṣẹ́ àṣekù àwọn APC wọn ló dáwọ́lé o kò fi wò wípé inú ẹgbẹ́ PDP lòun wà tẹ́lẹ̀ kó n tó ré sí àkọọ́dù wọn ní gbogbo pírójẹ́tì kọ̀ wọ́n ló ṣe àwọn pírójẹ́tì táwọn èèyàn náà ṣe kù. kódà àwọn ẹja sáré yàlẹ́dó lọ́ọ̀yà ni mo rí tó fi ìbínú jáde nígbà tó rọ́lọ́pàá tó ń fi táyà dí ojú ọ̀nà ó gbé táyà kó jù sápá kan wípé kí ló dé ó mòfin ni àbọ̀ ò rí òun kó wò ń dáadáa. bẹ́ẹ̀ bá ń halẹ̀ máwọn èèyàn máa wojú àti wípé àwọn ò lè yín títí àwọn ò ní ká ẹ mọ̀ ṣe road block yín kẹ́ ẹ chẹ́ẹ̀kì ojú pópónà táwọn èèyàn torí security náà ni ṣùgbọ́n ẹ mọ̀ ọmọ time táwọn èèyàn ń lọ bí iṣẹ́ bẹ́ẹ̀ náà ni ká ẹ mọ̀ ro tàwọn míì mọ̀ kí ló dé tí emergency bá ń bọ̀ ambulance ń bọ̀ tàbí tán rọ́ọ̀sì èèyàn kan lọ hospital ńkọ́ ṣé bẹ́ẹ̀ ṣe dá dúró náà rè gbogbo ẹ̀ náà sì ju tọrọ kọ́bọ̀ tẹ́ ń gbà lọ. ọ̀yá ni ọ̀gá mi tóun ti ẹ̀ ń rò ń kọjá gbogbo ohun tẹ́mi ń rò yẹn wípé imagine kí mọ́tò kan bóyá bíi tírélà kan kó wá rán jábọ̀ kó ti lùsì bírèkì àwọn náà sì dáwọn èèyàn dúró báyìí pé ṣé ìjàmbá ò ní ṣẹlẹ̀ mo ní àyà oníròkúrò mọ́mọ́jì ó ṣẹ́ o tírélà ò ní ìjánu ròyìn wa o. àyà tírélà kan ní já àyà ìròkúrò rẹ. àyà aṣọ ti rí báyìí next time mọ́ control èrò rẹ o gbà mí téèyàn bá rò ó mọ́ wá sí ìmúṣẹ o tí ò ní pẹ́ rárá àní kó sínú jàǹbá ó ló wá fà jàǹbá tó ṣẹlẹ̀ lamẹ́ríkà o wọ́n ní pléènì kan ó já ní o ó mẹ́mí àwọn èèyàn lọ ṣùgbọ́n àwọn kan ráàyè jáde ibẹ̀ náà láti wá rí lára àwọn pásẹ́ńjà tí wọ́n bẹ̀rẹ̀ sí fi òòlù lu gíláàsì wípé àwọn tó kù ń bẹ̀ kàn náà lè ráàyè jáde mo ní kí ló wá sa Amẹ́ríkà pẹ̀lú ọ̀rọ̀ pléènì jìjàjìjà ọjọ́ wo làwọn mẹ́jọ kan sì kú nínú pléènì kan California ń bẹ̀ òkè eléyìí ní ti Texas wọ́n lé èèyàn mẹ́fà ni wọ́n gbé business jet ni ṣùgbọ́n èèyàn kan ló fara káàsẹ̀ ẹ má bínú tá a change ẹ̀ sí white and black mo mọ̀ ni o àfẹ́ kan rí iná fáyàfáyà. bẹ́ẹ̀ náà ni bàbá dénú àkójọpọ̀ ròyìn lónìí ẹgbọ́n wíwìrì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Peter Obi sọ nígbà tán bí léèrè pé bó ló ṣe fẹ́ tackle insecurity ó ní tòun o èrò negotiation ní ń jànú ọpọlọ òun negotiate ṣùgbọ́n ó ní kàtígórì bandit tó máa bá negotiate mo ní àwọn ọ̀rọ̀ rẹ lẹ́nujọ́ mẹ́ta yìí ó fẹ́ máa fi múnú àwọn Fúlàní dùn ni. ó dá níbẹ̀ ìjà sáré yà lọ́dọ̀ Trump o níṣẹ́jú àwọn àgbààgbà àwọn olórí ayé wa olówó ayé wa o gbogbo àwọn alágbára ayé ń ṣejú wọn ló ṣe sáìn tó tọwọ́ bọ̀wé wípé àní kí ìjà dópin kógun sì tán láàrin òun àti Iran gbogbo wàhálà tàbí trouble tí Israel bá tún wá fà á jẹ́ wípé Ọ̀yọ́ náà wà o bẹ́ẹ̀ náà ló wá dífá fún àwọn ìbéèrè tí ń jẹyọ lọ́kan òjọ̀kan wọ́n ń jù ú lu ni òun náà sì ń dífẹ́ǹdì ẹ̀
ó sì ń sa òkúta àwọn ìbéèrè yìí ó fi ń kọ́lé ó kọ́lé alárinrin òun ló wá dífá fún ìbéèrè tán bí wípé adúrú owó tó ló fẹ́ san fún Iran lẹ́ẹ̀jọ́ tọwọ́bọ̀ tó wà nínú ìwé àdéhùn yìí ṣé ara àwọn dúkìá tẹ freeze tẹ gbẹ́sẹ̀ lé tẹ́lẹ̀ ni àwọn owó wọn tán ní lákàtà yín àbẹ́yìn lẹ fẹ́ tọwọ́ bọ inú ìṣúra Amẹ́ríkà tẹ fẹ́ fún ọ lówó. Unfreezing is an easy one to answer. We have taken a lot of their money, and we have their money. We have taken their money. It's not our money. It's their money, and we froze it. At a certain point in time, I guess we're going to have to give it back. If we didn't give it back, nobody would ever invest in the dollar again. If you took their money, because I thought about it, I'm not the most perfect person. I said to Scott, why do we keep their money? wọn náà lẹgbọn yìí ó ní àwọn ìsọlẹ àwọn òjì owó wọn o lára ètò òjìyà láti fi jáwé dámọlẹ́kùn fún wọn kó tó di pé ó dogun ó dọ̀tẹ̀ ó dìjà ó di táwọn ń ju àdó olóró sí pé ara ìgbésẹ̀ táwọn gbé nìyẹn nígbà táwọn sì ti parí ìjà wọn ò dówó wọn padà wọn ìsọlẹ is their money àwọn èèyàn bá sá pẹ́pẹ́ fún God bless America. ṣùgbọ́n báyìí já sáré dé ìlú kan ní Kwara náà ní o mọ́ Kogi wọ́n ní wọn jìnnà síra wọn wọnú ara wọn náà ni wọ́n ní ọwá onírè mo ti rántí ẹjẹ́ àwo díẹ̀ ń bẹ̀ ká tó lọ sí Ìgbòho Ọ̀yọ́. Kwara State, see where we dey o, nobody dey in this town again o. The people of this town, all of them, they have run away. Kidnapper don't pursue them from this village. So, what I'm doing video, can you go shine? This is my first time to my kidnapper pursue your clone. Somebody to one lumo. Loot it down. Somebody to one lumo. They say ọwọ́ onírè Kwara State bàtà ń bọ̀ àgbà òró jáde sí gbogbo yẹn lágbà gbogbo ìlú ti jáde tán o ìlú ti jáde o ìlú wọn ti tú jáde lọ nobody dey again àfi ewúrẹ́ nìkan ló wà o ewúrẹ́ kò sẹ́nibọ́dì tó wà lù mọ́ o àfàwọn ọlọ́pàá làwọn tẹ́kọ̀ wà ń bí wa ó rí nobody dey for town again o. Okay, ọwọ́ onírè àbí àti ọwọ́ onírè màá fẹ́ fi bídè mi ṣe yẹ̀yẹ́ ọwọ́ onírè o ọlọ́pàá làwọn àtìkù wà lóye ọwọ́ onírè ẹ̀wọ̀ palace ọwọ́ onírè o ọwọ́ onírè kò sẹ́ni bọ́ọ̀dì tó wà ń lu o ẹ̀dùn wà ọlọ́pàá nìkan ló wá síbí o bí la patrol wá sí o ọwọ́ onírè Kwara State. Well done. Aguda, okay, you dey snap. Solution. Anybody to want nobody dey town again. sẹ́yìn náà ti rí amóbìnrin wá gba táìmù lórí ẹ̀ ọwá onírè àwọn ọlọ́pàá ìkànnì wọn ní òun ò rírí òun ò gbọ́rí láyé òun ṣé wàá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá yìí náà bá a ṣe ń wora wa làwọn náà ń wora wọn bá a ṣe róla róyì everybody ò ríra ìbí ẹni tí ó rí ìgbèjì èèyàn kankan ọlọ́run ọba mọ̀ anybody kò ríra ìbí ẹni ẹ wò ló bó ṣe dá ilẹ̀ Yorùbá ní o ní Kwara olórí méjèèjì wọ́n sì ń gbéra wọn lọ kóòtù lọ́sẹ̀ méjì sí ìsìn wọ́n ń lọ kóòtù lórí pé ó dìféèmù mi ìlú sì ń túmọ̀ wọn lórí àwọn èèyàn sì ń sápò ń lù wọ́n rí nǹkan kan ṣe sí wọ́n ń jàjà mo pààrọ̀ ọmọ mi mo lọ secondary school gbọ́nú àkójọpọ̀ ròyìn ẹja sún síwájú sún láyé gbẹ̀já wa ẹja bọ̀dì sí Ìgbòho lọ́yọ̀ọ́ mo ní ṣe ibi tí bàbá mi ti wá rè síbi tán ti jó kọ rè àmọ̀rí èèyàn kan tán ni wọ́n so mọ́ yàrá gímọ̀ ni wọ́n ní kidnapper ni náà so mọ́ ara gibẹ̀ náà fóun sí ó ṣeé ṣe kán gbàgbé ẹ̀ síbẹ̀ gan kán mọ́ location ibi tán so mọ́ wọ́n tún wá jẹ míì lọ òun náà lẹ̀ ń wò yìí ẹ bá ń ga ohun rẹ̀ sí abúlọ̀ ẹ̀ ní ẹ mọ́ bínú wọ́n so mọ́ ara gi wọ́n ti bọ́ sọ lára rẹ̀ sòkòtò nìkan ló kù ń díẹ̀ wọ́n tún wá jẹ míì lọ òun náà lẹ̀ ń wò yìí
ẹ bá ń ga ohun rẹ̀ sí abúlọ̀ ẹ̀ ní ẹ mọ́ bínú wọ́n so mára igi wọ́n ti bọ́ sọ lára rẹ̀ sòkòtò nìkan ló kù ń díẹ̀. fóònù rẹ̀ ní ọ̀tọ̀ la bá kọ́fà ọ̀tọ̀ la bá bá tù. dúró farabalẹ̀. kí ìfúnná mọ́ pa ẹ̀sìn ẹ̀ lọ́rùn fa. hello. ogun bí machine ẹ̀ ni táfíà ní ẹ̀dẹ́gbà ni. wàhálà dé. kò sí nǹkan kan mọ́ ẹ rí pọ́wọ́ ní ti hangi. wàhálà dé. wàhálà dé o a ti kìlọ̀ fún yín títí ẹ̀ mọ̀ nígbà náà ẹ̀yin náà ti mọ̀ pé wàhálà ti dé báyìí ṣé ẹ rí bí ẹni wípé wọ́n dájọ́ sí wọ́n ti máàkì ẹnu kàlẹ́ndà wọn wípé àní ẹ̀yẹn mọ̀ ṣe ti yín bí àwọn mọ̀ ṣe káàkiri bígbà tí èèyàn bá ń sunmí tọ́pọ̀ ń sunmí dúdùn kiri. ọlọ́run ló bí máa kú lé lórí ó ní mò ń pọ̀fọ̀ mo nígbà tí mo lọ sí ilé ajé tí mo sọ pé mi ní sọ èdè Yorùbá mọ́ tí mo ní mi ní sèdè Yorùbá mọ́ nígbà tí mo dé Káàbà mo ní wọ Ọlọ́run mi sọ pé mi sògùn máa yín máa sògùn gidi o àbáwo ní ló ń kéèyàn sògùn. ajá kan mo bá mi sọ bẹ́ẹ̀. bàbá lọ sí ájì. nígbà tí mo dé ájì. nígbà táwọn dé ájì. mo sọ di Káàbà. àwọn sọ di Káàbà. màá máa sògùn tí n bá délé o. èmi aláàjì ṣiṣẹ́ ìmùtún máa sògùn aláàjì tí wọ́n lọ́n fẹ́ tẹ̀mí bá délé ṣùgbọ́n mi ò nílò àhámù. èmi ò nílò àhámù. èmi ò nílò àhámù. èmi ò ní góyè èèyàn. ebi ogun ẹni tí ń góyè èèyàn ẹni tí ń jápé èèyàn tí ń gẹ́sẹ̀ èèyàn ebi tó fẹ́ dáná là ń dá yìí. ọfẹ́ kọ́lé ọfẹ́ gun mọ́tò ọfẹ́ sáájì ebi náà là ń dá yìí. ẹni ń góyè èèyàn ẹni ń gẹ́sẹ̀ gbogbo ohun tó fẹ́ dà làwọn ń dà yìí là ń ṣe dáadáa yìí. àdègóyè èèyàn àgẹ́ kankan. àdègóyè èèyàn àgẹ́ kankan. ìjọ ọdẹ wọ́n tó bá ń sọ wa sọ́ǹgbọ́n mi ọdẹ tí ó ṣe Elédùmarè oyè ẹ̀gùn ni yóò kù sí o ò lè sá wa o. ọdẹ tí yóò sọ Elédùmarè oyè ẹ̀gùn ni yóò kù sí o ò lè sá wa o. oyè ẹ̀gùn náà máa kú sí o ò lè sá wa o. oyè ẹ̀gùn ni yóò kù sí. so oyè mi tó ń wo yìí ọmọ ẹ̀sán ni mí o ọmọ ẹ̀sán ni mo jẹ́ o. ọmọ mi tí mo bí lónìí ó mọ jẹ́ Aláwù Abíọ́lá Ìsọ̀lá Mọ́léwọ́ Ọmọládìrin ọmọ tí mo bí lónìí June 15, 2026 yóò mọ jẹ́ Aláwù Abíọ́lá. ó dá àwọn ọ̀rọ̀ kan ló sọ̀rọ̀ láàrin àáfà àkọlẹ̀ nìyí o oníṣẹ̀ṣe ni bẹ́ẹ̀ náà ni ó gbàgbọ́ nínú tí ó jogún bá ó ní òun gbọ́ tá àáfà kan sọ ó dàpọ̀ àáfà Ìlọrin náà ni wọ́n sì jọ wà níbì kan náà ní Ìlọrin ṣùgbọ́n èdè àwọn ti dé àpẹẹrẹ àwọn ọmọ Yorùbá òrìjínà gangan rè tán ní Ìlọrin wọ́n ní àáfà náà sọ́nù ọ̀rọ̀ rẹ̀ rí wípé ẹ ń bá bímọ tó sọ ní Aláù yẹn Allah Ọlọ́run bẹ́ẹ̀ náà ni Ọlọ́run àwọn ìyẹn ti mùsùlùmí ẹ ń bá sọ bẹ́ẹ̀ tó sọ ọmọ lóko yẹn wípé ọmọ yẹn ò ní kíje ni bàbá ìwà nínú bá tọ ifá àwọn lọ pé ẹ̀yin nìkan kọ́ lẹ lọ́lọ́run àwọn náà ní táwọn ń pọ lọ́run àtàwọn táwọn ń fi pè é táwọn ìránṣọ́ lọ́run òjíṣẹ́ Ọlọ́run pé lára wọn ni fáwà dẹ́kun bí fálérè òun bá gbé ifá janlẹ̀ nínú gbogbo ọmọ mọ́kànlá tó ń ti bí obìnrin gbogbo ọmọ ni òun sì ti ń bẹ ifá wípé ìwọ lọ fóun ní Olódùmarè fóun ní ọmọkùnrin tí ó wọlé déhùn fóun lọmọkùnrin ilẹ̀ Yorùbá sì rí àìfọmọkùnrin ṣe é ó ní òun sì ṣe báwọn àgbà ṣe máa ṣe ó sì rí bó ṣe yẹ kó rí Ọlọ́run sì fóun lọmọkùnrin òun sì sọ pé pẹ̀lú ọmọkùnrin tí fáfóun yìí o òun ó sọ orúkọ rẹ̀ ní Àlàó òun fẹ́ fi ṣe challenge àáfàá tó challenge lọ́jọ́ sí torí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sí wípé ẹ̀ ń tọ́jà mo ní kì í ṣe jà ìkànnù yín ló ṣe challenge wípé ẹ bá sọmọ ní Àlàó ẹ kò ní kíje sórúkọ burúkú wá Àlàó ni téèyàn ó fi wá sọmọ ní Àlàó nínú orúkọ Yorùbá ní ìsìn aṣá ń pe olórúkọ tọ́lọ́run wà pé Olúwa fún mi ṣe Ọlọ́run fọlọ́run sọ kéèyàn wá nítorí pé orúkọ Ọlọ́run ti wà ní orúkọ rẹ̀ báyìí pé kò ní yé pé béèyàn bá pọ́n Ọlọ́run rẹ̀ gan lé orúkọ tó wù kọ́ ọmọ pé tó yẹ kọ́ ọmọ fowókọ Ọlọ́run rẹ̀ gan ọmọ tún ṣe challenge ọmọ páàrin fi gan nù ló wá mú bàbá ìwà dáhùn challenge ìmúlẹ̀ Olúwo náà pè kan lánàá wọ́n sì dá lóhùn ẹ̀wọ̀n wò ṣùgbọ́n ẹja gbọ́ bí bàbá yìí ṣe dáhùn challenge pé wọ́n sì sọ ọmọ ọkùnrin kan ṣoṣo tó ń bí òun ó sọ ní Àlàó ọjọ́ kèlò lélẹ́yìn náà òní ló pọ́jọ́ kẹta on the 15 náà bí ọmọ yẹn ọjọ́ méje ládùúró dè. bí ọmọbìnrin 11 èyí tí ó sì 12 yìí mo fẹ́ kí ìwọ Fápọ̀ bá mi ṣe lọ́kùnrin tó o bá ṣe lọ́kùnrin mo fẹ́ fi jẹ́ kí gbogbo ayé mọ̀ pé irọ́ pátá làwọn àfáàn pa pé téèyàn bá sọ Àlàó nǹkan kó ṣẹlẹ̀ èmi ni mo fẹ́ jẹ́ èèyàn àkọ́kọ́ tí ó sọ Àlàó tó bá fún mi lọ́mọkùnrin mo sì dúpẹ́ lọ́wọ́ Fá
pé ó sọ ọmọ náà lọ́kùnrin gẹ́gẹ́ bí mo sì béèrè fún. Padà ìmọ̀ àwọn baba ńlá wa mo lò láti fi béèrè lọ́wọ́ fa torí wípé obìnrin làwọn ìyàwó mi máa ń bí. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ táwọn àgbàlagbà kọ́ wa àti ìmọ̀ táwọn baba ńlá wa mọ̀ ni pé tó bá fọkùnrin àbọ̀ bá fi obìnrin nítorí lè ṣe ni. Mo wá gbìyànjú ẹ̀. Elédùà sì gbà mo bí ọmọ ọkùnrin náà. Mo wá sọ ní Aláù Abíọ́lá Ìṣọ̀lá mọ́lẹ́wọ̀ ọmọládé ní àìdòpọ̀ mọ́jàlé kan. Mo gbà pé kò sí nǹkan kan tó lè sọmọ náà. Àfi tí èèyàn kan bá gbìyànjú láti náwó aburú sọmọ náà, gbogbo ohun tó bá bí lọ́mọ yóò fọwọ́ rẹ̀ gbé sí. Bí àáfàá kan bá gbìyànjú láti sọ pé òun fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ lérí ọmọ náà torí pé mo sọ ọmọ náà ní Aláù, àáfàá òun yóò fọwọ́ rẹ̀ gbé gbogbo ọmọ ẹ̀sìn lójú ayé ẹni, gbogbo àwọn ọmọ rẹ̀ yóò ti kú. Kò wá ní rí nǹkan kan sí fún ọmọ tí mo sọ ní Aláù Abíọ́lá Ìṣọ̀lá yìí láṣẹ Èdùmàrè, ọmọ náà dàgbà dògbó. Ó dá ẹjẹ́ wá sáré dé ìdí power line yìí o, mo ní ṣékú ló yọ power line jẹ́. Wọ́n ní wọ́n tún ti ń ká wáyà lórí power line. Àwọn èèyàn tún jí wáyà, wọn tún ń ká wáyà lórí power line mú lẹ́yìn ti Nàìjíríà yìí. Báwo làwọn èèyàn ṣe fẹ́ níná? Bó jẹ́ pé òpó tí wọ́n gbéná wá láti ibi tán ti ń distribute iná rè. Lọ di transformer mọ́, ẹ ti rí pé kò sí náà di gbogbo transformer náà ti jí tán. Orí ṣé kì í sí òkè bóyá kò sí náà lórí power line náà. Torí bí náà bá wà ń bẹ̀ ni power line mọ̀ dún tí mọ̀ vibrate yóò mọ̀ dún. Kò sí náà Nàìjíríà bí àbáwọn tó ń fà náà rèé, wọn gbọ́dọ̀ mọ̀, àwọn kan tó ń distribute náà ẹ gbọ́dọ̀ mọ̀ sí. Wọ́n ní náà lọ lórí power line rárá náà sọ fún wa. Now this one is a private sector that is leading into the site. You want to take that? So the NEPA at which sides are from side? From Songo. Okay, the NEPA from office. So, from Songo. Okay. Nígbà yẹn jẹ́ wá sáré yà ní Nsukka ní Enugu níbi tí àwọn agbẹjọ́rò àwọn lawyers tí wọ́n ti yarí wípé àwọn máa ti ilé ẹjọ́ pa. Kí ló dé kí lẹ jẹ yó? Adájọ́ ò ní ráyè wọlé, wọ́n ní adájọ́ gan ò wá láti ìgbà tí wọ́n ti ń gbé adájọ́ wá láti bí ọdún 2-3 sẹ́yìn. Wọ́n ní wọ́n resume rí. Wọ́n lórí Zoom ni wọ́n ti ń dájọ́, ni wọ́n ti ń ṣe gbogbo ohun tó yẹ kán ṣe nínú ilé ẹjọ́. Wọ́n ti ń pe my lord kàn kúkú ti pa kíjọba bọ̀ dá sí i mú wa ní ó gbọ́dọ̀ nídìí torí bí ó bá nídìí obìnrin ìjẹ́kúmọ́lú. Wọ́n ní torí insecurity ni. Wọ́n lé àwọn náà ibi àwọn ọ̀gbun ibi tí wọ́n ti ń declare síta tó mú rèé. Ń tó mú káwọn adájọ́ náà yarí nìyẹn wípé àwọn ò lè gbà kan forí àwọn fágbọn o. Torí ẹni tó bá torí ẹ̀ fágbọn ò ní dúró jẹ́ ńbẹ̀. Ẹ̀yin lẹ ń pariwo síta tó mú IPOB ESN nǹkan irọ́ o ẹ̀ lè pa àwọn o. Àtẹ̀jọ́ tàn bá dá lórí Zoom àtẹ̀lé tàn bá dá nínú yàrá bíi the same thing ni. Àṣẹ ẹnu àwọn ló máa múlẹ̀ torí pé àṣẹ ọ̀ká irú ló wà, gbogbo ibi tọ́ka bá sì wà ibẹ̀ náà àṣẹ rẹ̀ ó mọ̀ tẹ̀lé ni. Pé ẹ lè gbàṣẹ àwọn lẹ́nu àwọn o lórí Zoom o, kódà kò jẹ́ virtual kó jẹ́ offline. Wọ́n ní ẹnu àwọn tọrọ. My learned colleagues, ladies and gentlemen that are around, in continuation of our protest, we have arrived at Ubolafo High Court only for us to see that the Ubolafo High Court is still conducting visual hearing, contrary to our resolution. Visual hearing, which is being conducted at the registry of the court of Ubolafo. And based on this, the members of Nigerian Bar Station, Nsukka and Ubolafo branches, have taken a resolution that we are going to lock the court hall, and no staff will be permitted to enter into the court hall to conduct visual hearing until or do any other thing, including filing till further notice, until our demand is met. Thank you very much. Ṣé òfin fàyè ẹ̀lẹ́ kí wọ́n ti ilé ẹjọ́ pa? Ṣé ilé ẹjọ́ ló ṣẹ̀wọ̀n àbí àwọn adájọ́? Tó bá ti ẹnìkan rè mú àwọn adájọ́ ta ló fẹ́ fi mú adájọ́ náà. Ó lè jẹ́ àsáré dé Russia níbi tá a ti gbọ́ wípé update wà o. Wọ́n ní eléyìí ní ìgbà ẹlẹ́ẹ̀kejì látìgbà tí ogun Russia àti Ukraine ti bẹ̀rẹ̀, tí Ukraine máa rọ òjò àdó olóró gidi, àdó olóró drone sí Russia. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì tán máa attack ilé epo wọn, refinery wọn rèé. Tẹ́ ẹ bá rí abọ́ ìdérí refinery bó ṣe sí dànù lọ́wọ́ àdó olóró, bẹ́ẹ̀ náà làwọn náà yin eléyìí tí wọ́n fi máa ń sùn ti drone tó máa ń sùn tiẹ̀ wálẹ̀ lọ́nà yin. Wọ́n ní 194 altogether ní gbogbo drones tó gbé àdó olóró wá tán yìn mọ̀júmọ́ mu ni
194 ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ ni wọ́n mú balẹ̀ o. Wọ́n sì láwọn dúróònù Ukraine òun o. Wọ́n ní ṣùgbọ́n ọwọ́ Ukraine dùn Russia lọ́tẹ̀ yìí. Mo sì jẹ́rìí Russia wọ́n délé gbọ́ o. Káwa náà wá ríró àwọn àdó olóró yìí ká mọ̀ rọ̀jò ẹ̀ lé àwọn àtìláàwí àwọn bandits àwọn terrorism ká mọ̀ rọ̀jò ẹ̀ lé wọn lórí everyday a ti ṣẹ́gun wọn a ti kógo já. Ó yá fọ̀rọ̀ síkùn bí àgbà fi gbígbọ́ ṣàlàyé gbọ́ fọ̀rọ̀ síkùn bí àgbà fi gbígbọ́ ṣàlàyé gbọ́ àní kò fọ̀rọ̀ síkùn bí àgbà o kò wá fi gbígbọ́ ṣàlàyé gbọ́ agbọ́mọ̀ bí wọ́n o agbọ́mọ̀ bí wọ́n o kódà yòókù sí wọn lára o. Mo tún àtúntún kan àní fọ̀rọ̀ síkùn bí àgbà kò fi gbígbọ́ ṣàlàyé gbọ́ àbárí fọ̀rọ̀ síkùn bí àgbà o kò wá fi gbígbọ́ ṣàlàyé gbọ́ ó yá agbọ́mọ̀ bí wọ́n o agbọ́mọ̀ bí wọ́n o kódà yòókù sí wọn lára o mọ̀nẹ́jì ohun mi ni bínú bá wá ṣe bẹ́ẹ̀ ó ṣì o fọmọ igúnnú àdàmú ọmọ aráyé à ń lékún sí wọn wọn ń lejò sí wa o ẹlẹ́dàá kálukú àṣedájọ́ Sunday Igboho bínú bá ṣe bẹ́ẹ̀ ó ṣì o fọmọ igúnnú àdàmú ọmọ aráyé à ń lékún sí wọn wọn ń lejò sí wa o ẹlẹ́dàá kálukú àṣedájọ́ alikasali lálu o ìlàulì ìṣàlù o bàbá tí ń gbé mi wọnú kéwù bàbá mọ́ kọ́ kéwù ṣùgbọ́n wọ́n ní bídún bá ṣe bẹ́ẹ̀ tó jìn tí a sì robi sí wọn à ń lékún sí wọn wọ́n ń léjò sí ẹlẹ́dàá kálukú àṣedájọ́ bàbá ìyá ipc ni wọ́n fi kọrin ẹ̀ kàn rò pé bóyá òun wọn ipc ni o ẹlẹ́dàá kálukú ó ṣèdájọ́ ẹlẹ́jà Sunday Igboho ó ṣèdájọ́ fún yín. Orin bàbá wa Barrister láfi wọlé kọ́lọ́n dẹlẹ̀ fẹ́ni re gbogbo àwọn lẹ́jẹ̀ndì wa àtẹlẹ́yìí tó ti lọ àtẹlẹ́yìí tó sì wà kọ́lọ́n jọ̀ọ́ kó mọ̀ bá wa kẹ́ wọn. Níkẹ́ ànábì fún àwọn ti mùsùlùmí àwa ti kìrìsìtẹ́nì lórúkọ Jésù Olúwa àwọn tó níṣẹ̀ṣe ìgbà arúmọlẹ̀ náà yóò fọwọ́ tì yín lẹ́yìn gbígba kẹ́ ṣe fọwọ́ ti lé tí gbálàmọ̀ tó ń fọwọ́ ti ògiri ó ra ìgbà kẹ́yìn náà rè ìbá afẹnubú gẹ̀ẹ́tì àfẹnú gbogbo tí ò dáa nílẹ̀ Yorùbá gbogbo tí wọn náà bá ní fi wú tí ò dáa lágbègbè rẹ̀ ń tèmi nílé mi ń lò yìí tí mo ní mò ń lò yìí èmi náà ní bá rìn gínìgínì tí kò ní àti kò rìn gínìgínì ibò pàpà parada àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyà náà bá comment section abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ náà mò ń jẹ́ ibò pakọ́kọ́ àwọn òpèkọ́ ọkọ̀ àwọn su 16 èmi náà lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ tó lè mi ìbọn gbéròyìn fògànà mi ò tiẹ̀ jẹ́ kó dé àkàtà mi n bá ti gbóòórùn rẹ̀ báyìí pé irọ́ eléyìí ó fò gan-an ni ó yẹ dá padà owó bàbá Ìjẹ̀bú ibi tó ti ń bọ̀ náà ni kó kọrí sí o ẹ mọ̀ jẹ́ owó àkàtà mi rárá jọ̀ọ́ mọ̀ chẹ́ẹ̀kì ẹ̀ ìrànlọ́wọ́ náà ni ó sì jẹ́ fúnrú èmi náà tẹ́yìn náà bá ń bá wa chẹ́ẹ̀kì ìròyìn wa eléyìí tẹ́yìn gbọ́ lọ́dọ̀ wa náà ẹ lọ bò míì kẹ́rì chẹ́ẹ̀kì ẹ̀ bí ò bá rí bákan náà ẹ padà wá kẹ́ wá gbowó yín mọ̀ wa tí wọ́n ta nǹkan ṣe wọ́n sọnù wípé ó yá bí ó bá rí bákan náà padà wá o kó wá bá ń rà o bó bá rí bákan náà kẹ́ padà wá bí ò bá ti rí bákan náà ẹ̀sìn báyìí bá ìwé ìwọ bọ́bí ìrọ́lọ́ ọmọ pàmájàre n ò ní débí mọ́ ṣùgbọ́n bó bá ti jẹ́ wípé òótọ́ lẹ bá ń bẹ̀ ẹ bá wa pèrò sọ́kọ́ ibà pèrò sọ́kọ́ yín náà rí ibi náà ni mò ń jẹ́ ibà ilẹ̀ ọkọ̀ ilẹ̀ àti mú ọkọ̀ sìpìrà náà ọkọ̀ yín kan sanla bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà san láàrin òmùmọ́ tẹnumọ́ ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ọ̀rọ̀ ajé tó ń sọ yẹn ọ̀rọ̀ owó nítumọ̀ rẹ̀ ọ̀tọ̀ lájé bájé bá wọlé rẹ̀ kò sí já ń bẹ́ẹ̀ kò sẹ́ni tí ọ̀bọ̀ ọdún ṣùgbọ́n sórí ọ̀rọ̀ owó láàrin ẹ̀gbọ́n sábúrò láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́ ọmọ ìyá síra wọn tán bá ti rìn sàn pẹ̀lú rẹ̀ wọ́n ní wọ́n ń pẹ́kọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ torí owó ni ìwọ náà mọ́ rìn sàn o mọ́ ṣe mistake o mọ́ jẹ́ kán lo sentiment fún ọ mọ́ jẹ́ kán lo emotional blackmail fún ọ kó o má bàa wọ emotional trauma gbalé sí mọ́nà tán wọ mọ́nà tán mode mọ́nà tán mode wà lé ayé wọ mọ́ bẹ́ẹ̀ a ṣe ní aeroplane mode lórí fóònù mọ́nà tán mode wà lé ayé wọ mọ́nà tán tàbí kó o kúkú wọ àdúgbò agbójú gbalé
ṣàgbójú kò gbójú bẹ́ẹ̀ náà lẹ́nu pè mí ní ipa kéde fún Yorùbá Nation fún Oòduà Nation káfàtà ó dá alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa tòní ká mọ́ fàágùn rárá ẹ jẹ́ padà sí UK lórí ọ̀rọ̀ ti anti-Desiani làwọn èèyàn bá ń ganú sí ó ti fẹ́ dìjà láàrin ọmọ Nàìjíríà ìsìn láwọn èèyàn ṣẹ̀ wà mọ̀ wípé Desiani ò ṣẹ̀ tẹ́ bá rí táwọn èèyàn sọ pàápàá jùlọ àwọn lọ́ọ̀yà náà àwọn analyst wọ́n ní kò ṣẹ wọ́n ní mo ní ẹ̀ ń rọ́bìsì ilé ẹjọ́ Nàìjíríà rẹ̀ ẹ̀ ń rọ́bìsì àjọ EFCC àti gbogbo àwọn tó fẹ̀sùn kàn rẹ̀ 11 years kò kéré o bí ò gbọ́n tí ẹ̀ wà á mú gan mọ́ ilé ìtàn ti fojú ẹ̀ hàn yìí orúkọ rẹ̀ tó ti bàjẹ́ káàkiri ẹ̀gbọ́n só lè ṣe tún sí mọ́ kódà kán mọ́ rí mú ṣùgbọ́n àwọn kan sì ń jiyàn o wọ́n ní kò tó bẹ́ẹ̀ sìn kó wọ Nàìjíríà wọ́n ní UK náà ti dá aláre o wọ́n ní ẹ̀bí rẹ̀ ń dúróde mọ̀ọ́mọ́ wá sí mọ́ sọ wípé ọbẹ̀rù rẹ̀ níbòde o olè ò ní kó wọ́n lẹ́rù rẹ̀ ń dúróde níbòde Nàìjíríà wá sí wọlé báyìí kán fi sìnkú òfin mú ni tí odidi UK tí ó jẹ́ pọ̀ ní slave masters yẹn lọ́jọ́ sí ni wọ́n kó ilé ẹrú lọ́jọ́ sí àyà ní bàbá ńlá tèmi ń kọ̀ ọ̀gá mi ọmọ búkú lọmọ ó rà ń bọ̀ á yanjú rẹ̀ lónìí náà ní àníjú dọ́là bàbá tí wàá kó ń bẹ́ tán á wà yà ní ọ̀dọ̀ Bianca widow olóògbé Ojukwu ẹ̀sìn mọ̀ pé òun ni Minister of Foreign Affairs nísìn náà wá ń bi léèrè pé lórí ọ̀rọ̀ ti South Africa kí ni ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé sẹ́ẹ̀ni sanction wọn ni pàápàá jùlọ àwọn iléeṣẹ́ tó gbòòrò tá a mọ̀ pé South Africa náà ti wá MTN wà ń bẹ DSTV wà ń bẹ ṣé ẹ máa gba láísẹ̀nsì lọ́wọ́ wọn àgbọ̀n tó sọ ànípẹ́ ń bẹ̀ bàbá tí wàá kó ń bẹ̀ á wà yà lọ́dọ̀ Peter Obi níbi tó ti sọ wípé tán bá elect òun ó ní òun máa negotiate pẹ̀lú bandit ṣùgbọ́n ó fi kàn máa ṣe condition wà ń bẹ̀ ó ní bandit who seek peace làwọn kan bá ní òótọ́ ní jàre bó ṣe rí nìyẹn practically pé kò fẹ́ parọ́ ni àwọn ní ó tí ìdórí ipò ó ti ń sọ̀rọ̀ negotiation with bandit wo ló ní peace nú a jẹ́ pé ìwọ igan ó fọwọ́ sí tán pè ní safe corridor nìyẹn o a jẹ́ pé láti gbàtà tí ń pariwo pé kán máa negotiate pẹ̀lú bandit mọ́ a jẹ́ pé ìwọ igan abájọ tó ṣe sọ̀rọ̀ à ń bọ̀ àáfẹ́ lójú bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá tí wá kó ń bẹ́tàn áyà ń léèbí máa ṣòfin níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn minority leader àwọn ti jí lójú oorun wọn wọ́n léèyàn kan tásẹ̀ fi sípò minority leader ní House of Rep ẹ̀mọ́ bá ń dé ó yàtọ̀ síra wọn kì í ṣe Senate o House of Rep wọ́n ló ní dandan ní káàrí olódóodẹ kọ̀wé fipò lẹ̀ pọ́n máa bẹ̀rẹ̀ proceeding láti impeach ẹ̀ mo ní kí ló dé òun ní sùúrù ní ìwọ òtẹ̀lé rí ní ìdòbó ní ara ó ní bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn pé àwọn gbọ́dọ̀ impeach ààrẹ olódóodẹ pé àwọn senate náà sọ àwọn dìgbẹ̀wùdá ní náà fẹ́ sọ lawmakers dìgbẹ̀ntú ẹ̀yọ̀ báwọn sì ní gbà fún àwọn òwà àwòrán àwọn èèyàn làwọn wá represent àwọn èèyàn táwọn sì wá represent wọ́n sọ fáwọn wípé nǹkan ò sẹ́nu re ṣé security ní káwọn sọ ni àbí nípa ti oúnjẹ àìní pé gbogbo grammar táàrí olódóodẹ ń blow yẹn wọ́n ní sápò ara wọn ni àwọn bọ́ ń bẹ́ẹ̀ sán lẹ́nu sán nífọ̀n sán lè kánná tán lè fi impeach ààrẹ olódóodẹ bàbá tí wàá kó ń bẹ́ tán á yà lọ́dọ̀ ọmọkùnrin inú Abala Sanawole mo ti fẹ́ lò tẹ́lẹ̀ ṣùgbọ́n mi ò tí ì mọ̀ bóyá ká lò nú Abala Sanawole àbí abala àkójọpọ̀ òròyìn Fúlàní fúnra rẹ̀ ló jẹ́wọ́ pé àwọn jíyàn gbé ó ní kan náà àwọn tó jọ́rẹ̀ àwọn táwọn jọ máa ń pàdé táwọn bá dáran pàdé ara wọn tí mọ̀ lú àwọn yípọ̀ tán jọ jẹ oko olóko ó lóun ní èèyàn kan náà pàmòlú ẹ̀ ní àwọn jímọ̀ lóyè àṣàgbọ́ lẹ́nu ẹ̀ ó ní lọ́rọ̀ kan ó ní lọ́rọ̀ kan ìjà sábẹ̀ẹ́lẹ̀ ẹni ẹ wá lóhun sanwó mọ̀lú padà kò bá rówó san ló ń fè ní dọ́là oṣù ń lé oṣù ọjọ́ ń gorí ọjọ́ oṣù ń gorí oṣù ń dọdún kan ń dọdún méjì wọ́n ní lẹ́ni tó ní mọ̀lú bá ní ta ṣe kù pé òun mọ ohun tóun ó ṣe tóun ó fi rówó òun gbà ló bá dì mọ̀lú pẹ̀lú àwọn pé kàn kidnap ẹ̀ gbàtàn sí kidnap ẹ̀ tán àwọn tí ń gbé wọn lọ làwọn ọlọ́pàá àwọn òmẹ́ tó ta ọlọ́pàá lólobó náà yọ sáwọn lẹ́sẹ̀ ògbèjì mo ló dáa bẹ́ẹ̀ àǹbọ̀ yóò fẹnu ara rẹ̀ sílẹ̀ náà láti wáyà ní Kwara níbi tá a ti gbọ́ wọn ní wọ́n sì ń dráàgì Sàràkí wọ́n ń fà lásán o nítorí ẹ̀ ó ti di aláwàdà díẹ̀ wọ́n ní ilé ìtàn wọn bá fà kí ìsọ̀rọ̀ àwàdà o wọ́n ń sọ fún lọ́jọ́ sí pé wọ́n fẹ́ fẹ̀sùn kírímínà kàn kò sì yẹ̀ lẹ́yìn ìpínlẹ̀ Kwara gangan mo ní Abdulrasaq ò bá sì jẹ́ kó gún omi o wọ́n ní alábòsí ní inú rẹ̀ ń dùn lábẹ́lẹ̀ Kwara drag Sàràkí to court over alleged defamation lélẹ̀ báyìí o gbogbo bó ṣe wá dìfẹ́mù àbọ̀ mẹ́ lónìí náà ni
kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ̀ tán àṣàyẹ̀yà ní ìjọba Equatorial Guinea wọ́n ní ẹ wá wo ìkan lára àwọn olórí yín ní ilẹ̀ adúláwọ̀ tó jẹ́ wípé ó yàtọ̀ nú gbogbo olórí mo ní kí ló ṣe. sọ́sà omidọ̀tí wáìnì ni só ti sọ Equatorial Guinea dìlú èbó ni. wọ́n ní rárá wọ́n ní ó kọ̀wé fipò lẹ́mu ni sàǹgbà fọ́kámárì ní Paul wí o wọ́n ní ìwọ náà mọ̀ páwọn aláwọ̀ dúdú yín ìfẹ́ resign wọ́n lè resign o kí ló dé sáyé bó ṣe wá resign ṣé àwọn akẹgbẹ́ rẹ̀ káàkiri Áfíríkà ṣé wọ́n lè fi ṣe àpẹẹrẹ gidi àbí wọ́n yín mú sí wọ́n ń bu wípé ọmọ ọ̀dọ̀ káwọn ohun tí ó tẹ̀yìn ẹ̀yọ bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ tán yà lọ́dọ̀ àjọ immigration àti àjọ kan ẹgbẹ́ kan tó pera wọn ní onuara tí mo ní sẹ́gbẹ́ mùsùlùmí ni wọ́n ní rárá o wọ́n ní ẹgbẹ́ ajàfẹ́tọ̀ ọmọnìyàn ní o wọ́n náà petition AGF àti interior minister Molólùbùnmi kí ló dé ṣèṣe lórí sàbùkẹ́ kíní rẹ̀ NYSC wọ́n ní rárá wọ́n ní kò sí tó jọ yẹn wọ́n ní wọ́n tún petition EFCC náà pé wọ́n ní arábìnrin kan wà tí orúkọ rẹ̀ a máa jẹ́ Godwin Isaac Rebecca mo ní arábìnrin tó fẹ̀sùn kàn wọn àtọkọ rẹ̀ mo ní land fraud ní tán fẹ̀sùn kàn wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní ilé ẹjọ́ ti gba passport ẹ̀ ìwé ìrìnnà rẹ̀ wọ́n ní náà bá tún rí ìwé ìrìnnà mi lọ́wọ́ rẹ̀ bó ló ṣe jẹ́ agbàwé ìrìnnà rẹ̀ kó mọ́ bá rìnrìn àjò kó mọ́ bá sá lọ ni ta ló tún print ẹ̀ fún ṣé ẹ̀yin immigration ni ọ̀nbọ̀n bẹ́ẹ̀ wọ́n sọ kó kunná lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni bàbá tí wá kó mẹ́ta ayà lọ́dọ̀ bàbá tá a mọ́ gbé wáyé ọ̀dọ̀ òbí ló láti mọ́ pàdé wọn níbi tó ti sọ wípé why terrorists should be taken out not negotiate with pé gbogbo àwọn tó bá ń dámọ̀ràn negotiation irú òbí pé ẹ bá ń pè wá kó wá gbọ́rọ̀ ẹnu àwọn pé ṣé kán gbàdúrà kí àjálù bandit ti ṣẹlẹ̀ sí ẹbí rẹ̀ ni à ń bọ̀ àmú wálẹ̀kùnrẹ́rẹ́ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni à ń gbé ọ̀gá kan bọ̀ nú ẹgbẹ́ serap àwọn náà fẹ́ ṣe atótónu lórí bí àti ìdí tán ṣe gbé NNPC lọ́lé ẹjọ́ mo ní ṣe kéèsì tuntun rèé mímọ́ láìkí bẹ́ẹ̀ sí mọ́ lọ́lé ẹjọ́ yìí ó bó ti jẹ́ wípé gbogbo ẹjọ́ tẹ̀ mọ́ gbé kiri náà ìkànnú ẹ̀ ni ló ṣe èèyàn tó yanjú tán tí ó sì bá náà ní àwọn ó tún padà lọ́lé ẹjọ́ rèé challenge ẹ̀ ilé ìtẹ́ tún gbé NNPC lọ ṣé lórí 210 trillion ni wọ́n ní kí n mọ̀ bí àwọn lẹ́jọ́ wẹ́wẹ́ pé kí n mọ̀ bí àwọn jam question àwọn ń bọ̀ wà dá wa lónà àkójọpọ̀ ròyìn ibẹ̀ náà látún ti wá rí Mr. Adébáyọ̀ SDP níbi tó ti ń sọ̀rọ̀ ránṣẹ́ òkú ọ̀rọ̀ náà ni o èmi ò tí ẹ̀ mọ̀ pé lọ́ọ̀yà ni wọ́n dì kákádì kúkú ni o bíi lọ́ọ̀yà gidi mo ní ṣe sàn ní àyà ní ẹ̀kàròyìn ọ̀gá mi mo ló dáa wọ́n bá bẹ̀rẹ̀ sí àdírẹ́sì àrí olódódé bí ìgbà tí psychology tó bá ń àdírẹ́sì patient ẹ̀ mo ní kí ni ìtumọ̀ ògbélé wọ́n ní ẹ sọ fólódó rẹ kó wá gbọ́rọ̀ ẹnu àwọn pé kò ní ìdí kó fi jàgídí ṣe wọ́n ní kò ní ìdí kó fi jàgídí jàgan ṣe pé ilẹ̀ bàbá wa ní kò tó nǹkan téèyàn ń parí èèyàn sí lórí mo ní sólódó rẹ sọ fún ọgbọ́n fẹ́ pààyàn lé lórí ni nǹkan kankan ni wípé ìwà wa yàtọ̀ síra wa ntólódó rẹ bá fẹ́ ló fẹ́ tó bá ti lóun ló kàn ó kàn náà nu ṣùgbọ́n àwọn wa ń pàrọwà sí olódó rẹ wípé kó mọ̀ fi ṣe ti èmi ló kàn kó mọ̀ fi ṣe ti dandan bíi bí ọba sì kàn ní ìsìn ó lè kan àrọmọdọ́mọ rẹ ó sọ̀rọ̀ èmi gan tí ìṣèmi náà ń bá sọ̀rọ̀ tí ìṣèmi náà ń bá wí ara mi sì balẹ̀ ẹ̀wà ń bọ̀ lórí ẹ̀. bàbá tí wàá kó mẹ́ta á yà lọ́dọ̀ àǹtí ìrètí o àwọn náà ti jáde lórí ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn látànà àbí láti jẹta ni lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn láti jẹta ìjẹta ni sẹ́nitọ̀ Osíọ̀mọ́lẹ̀ sọ̀rọ̀ àná ló padà wá kó jẹ́ kóhun ò sọ bẹ́ẹ̀ àǹtí ìkànnú àwọn sẹ́nẹ́tọ̀ àǹtí ìrètí àwọn náà kó ipa ribiribi ńgbà àti Sanaya Natasha àwọn náà ti wá dá sí báyìí o àwọn náà fẹ́ sọ̀rọ̀ wọ́n ní I never saw the report that led to Senator Natasha's suspension orúkọ àwọn kan yọ ń bẹ̀ ni mo ní ṣé ẹ wá gbé Osíọ̀mọ́lẹ̀ lẹ́yìn ni mo ní tẹ́lẹ̀ nǹkan tá a náà fẹ́ gbèsè lẹ́yìn mo rò pé àyàn àtàpá bí ó ti parí ìjà yín ni wọ́n ní kò lè parí wọ́n sọ́ra wọn ni kódà àmọ̀rọ̀ wọn wá ibẹ̀ láti wáyà sí ọ̀dọ̀ Abdulsalam tó sọjọ́ bí láìpẹ́ yìí tó ń wí àtàmọ̀ núwé rẹ̀ tó sọ wípé ikú tó pa Abíọ́lá orí ìnàró náà ni ó ti bẹ̀rẹ̀ níwájú àwọn envoys Amẹ́ríkà ó tún ti wá sọ nǹkan mi báyìí ó ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ wá gbọ́ ó ní sẹ́ ráwọn tẹ́ ń pè ní nàdẹ́kò yìí gangan ó ní ẹ fura sí wọn ó ní ńgbà tí òun fẹ́ gbéjọba fún alágbádá ẹjẹ́ àyìn bó tiẹ̀ ó nígboyà tó fi gbéjọba fún alágbádá ọlọ́run lò nígbà tó ń fẹ́ gbéjọba fún alágbádá tó ń fẹ́ sọ wípé ó tó àwọn òwò kakímọ́ kó ní kakímọ́ ṣèjọba ó láwọn nàdẹ́kò gangan ló wá báwọn tó sọ wípé wọ́n ti gbéjọba lẹ̀ o mo ní ṣé tó wá ń sọ ni pé nàdẹ́kò gan inú wọn dùn sí kó Abíọ́lá
what are you telling us gangan? Ó ní ọ̀pọ̀ ọ̀rọ̀ òkàgbọ́n afẹ́fẹ́ ní gbé lọ mo ní jìlé gbé mi lọ ó ní ká mọ́ gba ìjìlá ìkó gbé lọ torí ẹwòjì tó jà tó gbọ́ bá gan yìí bẹ́ẹ̀ náà ló tún wá sọ ó ní lórí ọ̀rọ̀ constitution ó ló ti tó gẹ ọmọ lẹ́fì ó ní òun gangan lọ́lọ́run lò láti kọ constitution Nàìjíríà ní 1999 mo ní lóòótọ́ ni ẹ̀yin lọ́wọ́ yìí jẹ́ tẹ́ ẹ kọ́ rádaràdá lẹ́nu constitution ó ní rárá kí n mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ ó ní ṣùgbọ́n tó ń fẹ́ sọ ní ìsìn ni pé ìbádá lójú ayé òun kó mọ̀ sí ẹ̀yìn òun pé kí wọ́n change the constitution pọ́n gan mọ̀ pé constitution yẹn gan mẹ́ẹ̀ mo ní good tá à ń retí mo ní láti jọ ìkílẹ̀ wá ń dúró dè ẹ̀ ń wòran ó ṣe wá jẹ́gbàtẹ́ àìmọye òtítọ́ làwọn ará bí máa gbé lọ́rùn à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ àfẹ́ lójú bàbá dénú àkójọpọ̀ ròyìn àní ríjú báyìí lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn wa bàbá dénú àkójọpọ̀ ròyìn bí àjòkò tí ìgbọ́dọ̀ ṣáàjò mọ́ ó ti gùn jù àyà ní ìgbọ́dọ̀ ṣáàjò mọ́ torí òun náà káfọ́n láàyè tó ná abalẹ̀ mára yìí pé mò ń jí táìmù tòun lò ẹ̀jẹ̀ àwẹ̀yẹ no space for Sharia law in Yoruba land. No space for blasphemy like Fakosi, no space for Sharia law in Yoruba land. No space for blasphemy law in Yoruba land. Ìbò ẹnu báyìí, wọ́n gbọ́ rí, wọ́n gbé ìbò ẹnu wọn rí. Àti mọ́ mi Sọlá Òdùmọ̀sù náà, àwọn ọmọ wa ti pẹ́ lábúrọ̀dù ṣẹ̀ṣẹ̀ dé láwá o ó dá o àti ìyá kíní ẹ mọ́ bínú ó yá ẹ ṣe mọ́ mi tó iná rí ó yẹ líìdì wa wọ́n fẹ́ dásà àṣànà fẹ́ fi ṣe pàkà wọ́n ní ká ṣe pàkà àfi pàkà mo káwọn mọ́kànnà ó dá alákọ̀ọ́kọ́ náà Abala ti Sanawole ẹjẹ́ àyà lórí ọ̀rọ̀ Mohbad ò tún ṣẹ́yọ o wọ́n ní àwọn agbẹjọ́rò àti ìjọba náà ti wá yarí wọ́n ti fọwọ́ sí báyìí wípé fẹ́ padà bẹ̀rẹ̀ sí ní ṣe ẹjọ́ bẹ́ẹ̀ náà làwọn èèyàn gbé plákáàdì káàkiri wọ́n ní Ọmọwùmí Cynthia Adébánjọ and Mr. Joseph Aloba indicted by the coroner IGP prosecute and give Mohbad justice bẹ́ẹ̀ náà nìkan náà àwọn lọ́ọ̀yà náà sọ̀rọ̀ Mohbad's death court to air fresh probe ní June 25 wọ́n gbáradì ní báyìí pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn all over again mu ni ọ̀rọ̀ Mohbad sì wá rí báyìí ṣé bẹ́ẹ̀ ṣe mọ́ ọwọ́ ọmọ yẹn ràn rí bàbá rẹ̀ tẹ́mi sí ń wò yìí ó ti ká gidi borí o kò ṣe tán àti sin ọmọ yẹn láì rí justice o ẹ bá ń tẹ̀ sí ẹjẹ́ àwò bí ó ṣe bẹ̀rẹ̀. We are in court to seek judicial intervention to ensure that justice is served, in respect of Mohbad's case. Aloba, Ilerioluwa Aloba. As we are all aware, the circumstances that surround his death is somehow, very mysterious and deserve public attention. On that basis, the Association of the Registered Trustee of the Break the Silence, being a non-governmental organization that seek for justice, also pursue human rights, advocacy, instructed us to approach the courts to ask for leave of the court to compel the police to reopen the investigation into the case. Yeah, we understood the police did what they think was best at the beginning of this matter, but we don't believe that is enough because there are new leads that we have presented to the police, but they just felt no, it is unnecessary. That's why we have to approach the court to say no, this new lead must also be investigated. If police would do what is right for us, then this is what we are asking, and we are not asking for too much. Húrẹ́ àwọn ẹ̀ka àbọ̀ padà náà lẹ́tí rí yẹn ojú tó lé ojú tó kó àádẹ́jú lọ́nà àátún wò bí ó ṣe lọ kọ́lọ́ mọ́jẹ̀ kan tó fi yẹn waste time. Bẹ́ẹ̀ náà láwọn ayé àlọ́dọ̀ ọ̀rọ̀ Davido ti wá dáhùn ó ní rárá àbí rárá ó ní rárá ló kọ rẹ̀ ǹjẹ́ mo ní artist tó pe Davido lánàá wọn ló ti wá dá lóhùn wọn lóhùn ráàyè tiẹ̀ wípé ní Nàìjíríà gbọ́dọ̀ gbẹnu dákẹ́ must not stay silent on insecurity. Davido tells rárá wọn ní àbí kó pòórá àwọn èèyàn ní ẹ̀fílẹ̀ jẹ́ kí Davido dá lóhùn gbà míì wọ́n mọ̀ dán lóhùn wọn lòun náà wọ́n ní òun náà ẹnu rẹ̀ tọrọ ní ilẹ̀ Haúsá wọn mo rò pọ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀ lòun náà àwọn náà ń kọrin ni èmi ò tí ẹ fẹ́ mọ̀ Davido ti ń sọ ìtí ń pariwo yìí ó tún wá padà dá Davido lóhùn wípé irọ́ ìwọ̀n ògbà tó ń sọ kò ní ìdíkò rẹ̀ mọ́ páláriwo wípé wọ́n jiyàn gbé fún àwọn Amẹ́ríkà àbí tó sì mọ̀ wípé gbogbo ojú ló pé sí World Cup gbogbo ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè náà wá represent ń bẹ̀ tó sì mọ̀ pé South Africa náà wà ń bẹ̀ tó ti ń fọ̀ ọmọ Nàìjíríà pa ìwọ̀n tó wá ń sọ pé wọ́n ń jiyàn gbé pé ṣé kò yẹ kó bo Nàìjíríà láṣìírí kó daṣọ àṣírí bo Nàìjíríà pé n tó ń sọ ni wípé òun ò ní kọ́ ọmọ sọ̀rọ̀ ń bẹ̀ n tó ń sọ ni pé òun ò ní kọ́ ọmọ sọ̀rọ̀ ń pa rẹ̀ ńlé pé wá fi akitiyan rẹ tó ṣe ńlé ní Nàìjíríà hàn òun
pé wàá fakitiyan hàn òun wípé àti kọ́kọ́ gbọ́ ariwo rẹ̀ náà nígbà tí ìjọba ò wá dáhùn ló ṣe wá lọ sí kíni mo ní kí ni eléyìí sọ tí òun ti ń sọ ṣé ìjọba Amẹ́ríkà ò mọ bí ṣe ń lọ ni àbí ọpọlọ ẹ̀ ṣe wá dúdú tó yìí àgbáyé ò mọ bí ṣe ń lọ Nàìjíríà táwọn ọmọ Nàìjíríà fúnra wọn gan ti ń pariwo torí pé tí wàá jẹ́ Davido tó jẹ́ celebrity ní ìsìn aṣọ lè dùn yín the only thing tíjọba bẹ̀rù ni ẹ mọ̀ rojọ́ wa ń ta ẹ mọ̀ rojọ́ wa ń ta kì í sì ṣe ẹ̀rù pé kán má bàa gbọ́ nìkan o ẹ̀rù wípé ibi orí ọ̀rọ̀ negotiation ẹ mọ̀ iye tí EU ń gbé fún rehabilitation Boko Haram ẹ mọ̀ owó tí wọ́n fi ń ṣe gbogbo project kò kárí so yẹ kí EU gan náà fọwọ́ sí rehabilitation Boko Haram olùbí náà ti ń sọ negotiation fún yín yìí o ó rẹ̀ já tẹ̀wájú àròjọ́ mùsùlùkùn wọ́n sì ń bára wọn jà bẹ́ẹ̀ náà ni ìjọba náà kan sára sí rárá rà wípé bó ṣe ń sun rárá yìí inú àwọn ń dùn kò yẹ kó gbé ẹjọ́ àwọn lọ tá pé inú ilé lóye kàn ti parí ẹ̀ ẹjọ́ tó ti lu síta ọ̀rẹ́ díẹ̀ já wáyà ní Uromi níbi tá a ti gbọ́ wọn ní àwọn ará àdúgbò ará Uromi wọn náà ti bẹ̀rẹ̀ sí ní imbibe culture say something see something and say something o wọ́n ní wọ́n kàn jí láàárọ̀ ọjọ́ kan náà ni náà bẹ̀rẹ̀ sí fimú gbòòrùn káàkiri kí ló ń rùn ládùúgbò yìí náà bá fi ẹnu kora wọn létí náà bá ní ó dáa o àwọn ò lọ sọ́dọ̀ agbófinró kí wọ́n bá wọn gbòòrùn kìíní àwọn ọmọ tí ń rùn kó mọ̀ lọ jẹ́ kẹ́míkà nígbà táwọn agbófinró dè náà bá wálẹ̀ jìjù bẹ́ẹ̀ lọ òkú èèyàn tán ti sin àwọn òkú èèyàn tán ti sin náà ni wọ́n ń kó sínú ilé yẹn ilé sì ṣe rin gidi ń ta àṣetẹ́kù ni wọ́n wọlé wá ń sìn sọ́mọ fámílì yín ni tá ń nílé yìí wọ́n sá ti bi léwó ẹjẹ́ àgbọ́ lẹ́nu àwọn aláṣẹ lẹ́dọ́. Neighbors around whisper to communities around who whisper to police that a putrid smell is coming out of this compound. And upon investigation, the police from Uromi discovered a decaying corpse in this building. And this premises we are in belongs to one Ewe Favor and Ewe Bright. Upon discreet investigation by the police of Uromi, they discovered that the putrid smell is coming from a decaying body that his head had been severed right here in this compound behind us. And it had been decaying for over a month plus, according to experts morticians. And upon discovery, it was discovered that some vital parts of his body is missing. And upon the professional information from Uromi division of the police force, we discovered it has been a ritual. And upon further investigation, we discovered that Airway Favor and Airway Bright, there have been a serial killers, ritualists, and Yahoo boys and cultists in this town, disturbing the peace of this town and causing havoc in terms of kings. As we speak now, the suspect is nowhere to be found. ó rẹ̀ káàbọ̀ padà àròjọ́ mùsùlùkùn àwọn bilé owó lọ tí wọ́n lẹ́dọ́ ni o wọ́n rán ẹ̀rọ kan ẹja wáyà lọ́dọ̀ àǹtí Ìyábọ̀ ṣé àmọ̀pá gbé láìpẹ́ pé àǹtí Ìyábọ̀ ti kó nú ẹgbẹ́ òṣèlú APC wọ́n mọ̀ tó ti padà sínú ẹgbẹ́ òṣèlú PDP mo ló ga o. mo sì gbà wọ́n lẹ́ excuse tó give ńgbà náà lára excuse jàre ni wípé wọ́n náà rí àwọn fínú ẹgbẹ́ APC wọ́n sọ̀rọ̀ ṣàkàṣàkà sáwọn ṣùgbọ́n báyìí wọ́n ti padà sínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀nà náà ti ń pariwo báyìí wípé we will do it mo ní kí náà wá fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP nísìn torí wọ́n ní àwọn òṣè nǹkan mi ju gómìnà lọ gómìnà làwọn ọmọ Ògùn state tó pé àwọn pé kàn wálé wá tún lè ṣe gómìnà ni wọ́n ní kàn wá sí àṣẹ mọ̀mọ́ tún lè gba tíkẹ́ẹ̀tì senate bá àbájọba àjẹbà àwọn olóṣèlú yín ẹnu wọn ju méjì lọ ẹ bá bí mi lórúkọ táyé ń jẹ́ àwọn níṣe ní àfàìmọ̀ níṣe ní ìyẹn dé ní àníbánidàrú ìyẹn dé ní àwọn olóṣèlú ní jẹ́ bẹ́ẹ̀ àwọn gangan láyé àkàmọ́ra ó dá àwọn ẹ̀rọ àǹtẹ̀sí ẹja gbọ́ díẹ̀ lẹ́nu wọn àwọn náà sọ̀rọ̀ sókè. wọ́n dẹ̀ mọ bí òṣèlú ṣe rí wọ́n dẹ̀ fún gbogbo náà ní ẹ̀tọ́ ẹgbẹ́ wọn ló yẹ kí wọ́n dẹ̀ bú ìyàn tí ó yẹ ẹgbẹ́ wọn ló yẹ kí wọ́n sí. kò sí ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni láti wọ ẹgbẹ́ wọn èmi fúnra mi tí mo ṣèlérí fún àwọn ọ̀nà tó tẹ̀lé mi lẹ́yìn torí kí tó wọ ẹgbẹ́ báwo mo ṣe padà sóṣèlú àwọn èèyàn wa lọ́wọ́ àtẹ̀lé padà wọ́n sọ wípé bí ẹ ṣe fi Ògùn state ní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí afẹ́ tí o wá bá wa dá sí mo jẹ́ kọ́kọ́ sọ pé ìkọ́ tí mò ń ṣe ó tẹ̀lé nísìnyí ó tẹ̀lé lọ́rùn ṣùgbọ́n nígbà tí wọ́n pe ìpàdé kékeré iṣẹ́ yẹn takuntakun a lọ sí west a lọ sí east àṣẹfẹ́ bẹ̀rẹ̀ west àṣẹfẹ́ máa tí wàá ṣe central wọ́n pe ìpàdé láàárọ̀ àwọn ẹgbẹ́ alábá ọ̀tọ̀
kejì ọ̀sẹ̀ kẹta oṣù kọ́nà àti oṣù kejì èmi ò sọ̀rọ̀ àlè. Àwọn ọ̀sẹ̀sẹ̀ dé. Nígbà tí èmi ṣe kọmíṣánná ló kù sí èdè ẹ̀kọ́ ni wọ́n rẹ̀ pípẹ́ ní ẹ̀kọ́. Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ náà lè làágùn lórí ọ̀rọ̀ báyìí, mi mọ̀ pé ọ̀rọ̀ lè kàn lára orí ọ̀rọ̀ òṣèlú. Àkíyèsí tí pátì kúkú ọlọ́run ọkùnrin lọ́lọ́run fẹ́ dá àti tẹ̀lẹ̀ wọ́n sì ga wọ́n sì gbọ́nlẹ̀ ohun wọn gan-an bí ohun bàbá wọn ni wọ́n ti láwọn ìṣọ́ máa lé o àwọn ò lè fọwọ́ òsì ju ilé bàbá àwọn ẹgbẹ́ òṣèlú APC wọn sì lè wọ́ àwọn ńlẹ̀ ọmọ ọkọ làwọn ní Ogun State bẹ́ẹ̀ bá fáwọn ní gómìnà àwọn gba ipò àwọn padà wọ́n ń wòwe náà ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá máa ṣèlú náà ẹ bá lórí ìjọba ṣé àmọ́ wòwe ṣèlú ni àwọn olórí yìnyín wọ́n kàn mú iṣẹ́ ẹni ọlọ́wọ́n bá wọn ẹ jẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn. Ó dá níbẹ̀ já sáré yà ń Kogi ní Lọ́kọ́jà ó ń jọ bí ẹni pé ìròyìn tí Tinubu Kogi wá lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀wọ̀n mú ní kékeré o wọn ti ẹ̀ fọwọ́ gbẹ̀fẹ̀ mú insecurity o ibẹ̀ láti gbọ́ wọn ní àwọn ọmọléeṣẹ́ ológun náà lẹ́yìn ìgbà tán pa ọ̀gá àwọn agbésùnmọ̀mí wọ́n ní kì í ṣe bọ́ọ̀ yẹn nìkan náà pa o ó kó àwọn yòókù wá dà wọ́n ní ọ̀tá àbọ̀n rè pa wọ́n síbòmí ni wọ́n gbọ́ta àbọ̀n lọ wọ́n ní àwọn márùn-ún náà dóòlà lára àwọn tán jí gbé o bẹ́ẹ̀ ni lára àwọn ọmọ ológun tí nǹkan bá tí ìbọn bá wọ́n ní àwọn ti kó wọn lọ sí medical center wọn. The captives were captured by bandit leader Batujo, which was neutralized a couple of days ago. Of course, his Lieutenant Isa was neutralized. Before now, we neutralized Medawa in Isonluesa. So far, we've neutralized major bandit kingpin terrorizing Kogi and its environs. With the information gotten from this rescued team, other operations will be conducted to ensure that other victims are rescued successfully. The rescued victims recounted their harrowing ordeal during their days in the kidnappers' den, while commending the rescue team. For 17 days, I did not eat. I was drinking that gutter water. We noticed this thing came, helicopter. We walked that very day. We ran to bush, they pushed us down again. The thing came down, they brought us back. But yesterday was tough because the helicopter came down. And we were hearing, I don't know, I believe it's bullets. When the thing dropped, we really be on ground. I thought it was armed robbery because they shot the car, so the driver had to stop. We walked for like 15 hours. Àyá ni ọ̀gá mi káwọn èèyàn yá mọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní o wípé ẹ wo àwọn tó ń momi gọ́tà fún ọjọ́ 15 ẹ wo lára rẹ̀ gan ó ṣó wọ́n ti rọ̀ṣì ẹ lọ hospital wọ́n á kọ́kọ́ lọ flush rẹ̀ kó sàmọ́ ti affect nǹkan kan lára wọn pé ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà máa jókòó sílé wa á wà mú fóònù wa jáde tá a ti ra ìwọ̀nba dátà sí á wà máa fi kọ oríṣiríṣi ntàmọ̀ ṣé mo sọ wípé wọ́n rè sanwó gbà wọ́n lẹ́ni ransom ni kíní kan ni ebi àwọn tí orí kó yọ báyìí tán ti wà ńbẹ̀ tipẹ́ bóun ọgbọ́n náà ń sọ̀rọ̀ yìí mo ní ọmọ Nàìjíríà wọ́n sì tẹ́ lọ́rùn. Families. We've been collaborating ever before now, and the similar collaboration will continue. That's why we are here, particularly in the area of health, to ensure that the victims are taken care of, their health needs are attended to. The state government is taking charge of their health bills until they are fully recovered. Àyà rí pé lẹ́nu jọ́ mẹ́ta ìmọ̀ máa ń gbóríyìn fún iléeṣẹ́ ológun nígbà tí mo tiẹ̀ ti rí àrísántí àwọn ọmọ ológun tí wọ́n ń dojú kọ èmi ò fi tọ̀gá wọn àwọn ọ̀gá wọn sí o àwọn ọ̀gá wọn ọ̀pá díẹ̀ nù wọn ni ọ̀rọ̀ yé ọmọ nàkúnà ní ẹ̀ ṣùgbọ́n àwọn tí ń kojú ẹ̀ gangan tí ó jẹ́ wípé náà ń kojú bí a ní kí ní helicopter tá a mú wá lánàá tó bá gbọ́n táwọn Nàìjíríà ń sọ sábẹ́ fídíò ẹ̀ wọ́n kàn yin helicopter ní ààrẹ èèyàn tán pa òkú àwọn tán wá padà dédédé mo ní ẹ̀ kì í ṣẹ̀bi ọmọ Nàìjíríà náà ń lò jẹ́ pé bíjọba náà bá dé náà sí tán bá sọ̀rọ̀ kan ní ìsìn bí wọ́n bá fi dọjọ́ kejì ọjọ́ kẹta àárò tọ̀ ọ̀bẹ̀
tó yẹ kí ìjọba náà mọ̀ pàjá lọ́bọ̀. ẹ ká mọ̀ bá pẹ́jù ẹjọ́ tí bọ̀dà Sàràkí Bùkọ́lá tán náà wọ́ wọn lọ ilé ẹjọ́ inú oṣù tó ń bọ̀ náà fi ẹjọ́ sí ó ti súnmọ́ tòsí o ẹjẹ́ lòun Abala Sanawole wọ́n ní Kwara State government has filed a criminal defamation suit against former Senate President Bukola Saraki. Wọ́n ní wọ́n fẹ̀sùn kàn wípé he was making a false claim about the education background of Governor Abdulrahman Abdulrazak Imoni nínú pé wọ́n ń jẹ́ àwọn èèyàn gbé lọ insecurity èèyàn ìyún eléyìí lẹ ráàyè. The case instituted before the Kwara State High Court in Ilorin was filed by the State Attorney General and Commissioner of Justice, Senior Ibrahim, alongside the Director of Public Prosecution, Molele Yolimba, Ayola Akande, and Assistant Chief State Counsel BL Abdusalam. The matter came up on Wednesday before Justice M. So, according to court document, the government alleged that Saraki on April 17, 2026 published and circulated statement through social media and news platform claiming that Abdul Razak did not attain secondary school. Eléyìí ní agbára wọ́n ní ọ̀nà secondary school education. The prosecution argued that the publication was false, malicious, and intended to bring the governor and the state government into disrepute. It further alleged that the statement contained insulting and abusive expression capable of provoking. Wọ́n ṣàtìní kí Bukola Saraki kórè pé àwọn agbẹjọ́rò rẹ̀ o tán máa wá agbẹjọ́rò rẹ̀ rò kán jẹ́ káwọn pàdé nílé ẹjọ́ mo ní ó dá owó ìlú náà ni wọ́n fi sí ẹjọ́. Ó dà ní rí bẹ́ẹ̀ lọ́nà Abala ti Sanawole ẹja tẹ̀wájú àròjọ mùsùlùkùn pápápá láti ibi àwọn bàbá sọ̀nà àyá wájú adébẹ̀nu Abala àwọn olólùfẹ́ Abala comment section gbé ohun òkè o kí n gbọ́ kó dún gbẹ̀mù létí mi. Mo máa tún kí n káàbọ̀ sínú abala èyí olólùfẹ́ wa Abala comment section at Bádẹ́rìnwá Ọláyínká wọ́n ní I'm waiting eagerly to hear from you baba ẹ má bínú sí mi wò lánàá pẹ́ díẹ̀ ni I saw your comment immediately ta drop video. Bẹ́ẹ̀ náà ni bàámi Olú Adésínà mo jẹ́rìí wọ́n ti tẹ́ lọ́ọ̀fù sí èyí tó rorò náà wà ń bẹ́ o bẹ́ẹ̀ náà ni wọ́n ní a ṣe fire lẹ́ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀ ló ní ẹjá lọ sọ́dọ̀ Alhaji Ramat Títílayọ̀ wọ́n ní ibà pọ̀ àrètí yín o adẹ̀kù ọ̀rọ̀ Nàìjíríà Ọlọ́run á ṣàánú àwa tá a wà ń bẹ̀ o àmì o a ò mọ ewé tí a máa yà sí mọ́ àfi kí Olúwa kókó wa yọ báyìí o Nàìjíríà ti tán Ọlọ́run wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí a o. Bẹ́ẹ̀ náà ni màámi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa you are too handsome darling ọmọ olóde òkúta wo wọ́n ní ọmọ ìwọ olódò ọba ọmọ májàsọ́lá love you sir akíbàbà wa Báyọ̀ Akíngbàlà happy birthday to you sir many happy returns Obi love you I love you too màámi wọ́n fi nǹkan panu ránṣẹ́ àgbàdo òjò wà ń bẹ wine carrot mo rọ́pò òyìnbó mo rọ́gẹ̀dẹ̀ wọ́n ti bó dé dàjì. Báàmí Olùkùnmi Òkínládé dọ̀tún wọ́n ní Olùkùnmi Bobby àkú ìgbìyànjú o àsìkò iṣẹ́ òní bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní sẹ́ǹsì díẹ̀díẹ̀ wà nínú ọ̀rọ̀ Emir Olúwo lọ́tẹ̀ yìí síbẹ̀ kò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ rárá sí àwọn palace guard ló ń bá sọ̀rọ̀ ní àbí raps tí bọ̀dà Rashidi fa ó ti kọjá recommendation ni àṣẹ ìgbómọ ní recommendation bá mi. Wọ́n ní kóró gbá lẹ́nu Isa pẹ̀lú orúkọ bàbá Yẹmí Ẹlẹ́bùmọ̀ tí ẹ fi ń ta yín èmi ò tiẹ̀ ní gbà bàbá oyin kọ́ sọ́lá mi ọ̀wọ́n. Bẹ́ẹ̀ lọ ni ẹjẹ́ lọ tààràtàrà sọ́dọ̀ bá mi Àwùjọlá Olúṣọlá wọ́n ní no sharia law in Yorùbá land no blasphemy law in Yorùbá land ṣé kíná. Bàmí Bọ́lájí Bẹ́ntáì wọ́n ní ibà ojú tó lé ojú tó kù ẹ̀ káàbọ̀ sórí ètò wọ́n tẹ lọ́ọ̀fù sí àbá mi náà kín. Máàmí Dorcas Jallow ní Netherlands wọ́n ní ìbà rẹ Jésù ìbà rẹ bàbá God. At Kudirat Wahab Alaja ni wọ́n ní ẹgbà ọ̀pọ̀ òyìnbó yìí kẹ́ fi sara ní dín kárọ̀tì náà rèé blend ẹ̀ pọ̀ kẹ́ fi ṣe juice wọ́n thumb up sí àwọn tẹ lọ́ọ̀fù sí à. Bẹ́ẹ̀ ni Mọ́mí Adamsu mo rí pọ̀ ọyún o no space for blasphemy law in Yorùbá land at all wọ́n ní bàbá wa Báyọ̀ Akíngbàlà happy birthday to you sir long life and prosperity many more years to celebrate in the land of the living Jesus mighty name happy birthday amen. Mọ́mí Grace Olùṣòótọ́ mo ti dọ́dọ̀ yín wọ́n ní obì ṣé gbogbo àwọn tí wọ́n pa ní kàǹpù àwọn ológun ṣé ìjọba Nàìjíríà ti ṣe ètò wọn ẹ̀tọ́ wọn fún àwọn ẹbí aya ọmọ àti àwọn ará ilé wọn kí wọ́n wá rántí pé gbogbo ibi tí àwọn ológun wọ̀nyí lọ gba náà la máa lọ síbẹ̀ nígbà tí ó bá ti yá o Yorùbá nation no going back. At Ọlọ́ládé Prevost wọ́n ní the Zionist should overpay the babaláwo that did the work for her ẹ sọ pé babaláwo ló ṣe fún
Mami Christina Mustapha, when you be well done, God. It's God. Yoruba no going back. Love you. May family, God bless you. Amen. God bless you too, Mami. What a love, see, Amuri wine, Murogede, Muri Agbado Jo. Bá mi òkè ńlá Adédọ̀tún mo ti padà dọ̀dọ̀ yín wọ́n ní olùkù mi ká má purọ́ ẹ̀sìn ọ̀tá ẹni kì í ga lọ́rọ̀ Nyesan Wike tí a bá sọ̀rọ̀ project delivery bí ó ṣe rí nígbà tí ó jẹ́ gọ́vnọ̀ fún 8 years ní Rivers nìyẹn ṣùgbọ́n controversy níbí lọ́hùn-ún àti orí kíkún yìí náà ní George's quarters is another fantastic achievement ẹ̀sùn kírun ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù náà wá ti kọ́rọ́ ẹ̀ fún kánìkan máa ṣe yàlà yòlò lọ́fẹ̀ẹ́ lófò imagine kánìkan wá máa gbarú ilé yẹn ní kátẹ̀ ní 800 per annum. Bẹ́ẹ̀ ni ẹjẹ́ lọ sọ́dọ̀ Mami Victoria Badejo wọ́n ní good day to everyone Obi and my kita ya kí Ọlọ́run tẹ́ àwọn ọlọ́pàá tó kú sáfẹ́fẹ́ rere ṣùgbọ́n kí ìjọba tọ́jú àwọn ẹbí àtàrà tí wọ́n fi sílẹ̀ àpọ́n mi Grace olùṣòtọ́ náà sọ kudos to Wike for the job well done in Abuja Odua nation ogunba let's move wọ́n tẹ love sí a bẹ́ẹ̀ náà àwáìní wọ́n á fi love dá láàrin ó jẹ́rìí wọn. Mo padà sọ́dọ̀ Mami Dorcas Jalo wọ́n bú sẹ́rìn wọ́n ní brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby wọ́n tó gbá ski Mami ẹ̀yìn gan ẹ̀skẹ́lẹ́ńkẹ́jọ wọ́n ní ẹ̀kọ́ orin o lọ́ọ̀ wọ́n bú sẹ́rìn ọ̀tẹ̀ ti pọ̀ jù láàrin àwọn tiwantiwa kí ló dé. Mami Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Obi and my lover ẹ̀kọ́ ètò Ọlọ́run ní tó wọ́n ní Ọlọ́run á túbọ̀ máa fún yín ní okun àtagbára mi wọ́n ní ẹni bá ń wòṣẹ́jú àkàn wọ́n ní apẹ̀lẹ̀ tí omi o I was striving to be number 1 but I do stuff. Oh God, so funny. Anyways, I welcome everyone to the program. Love from Mama Dola. Number 1 náà ni Mami Ọlọ́run ọba. Èmi rò pé tọwọ́ àwọn ọmọdé nìkan náà lóorun mọ́ gbà o. Àwọn ọmọ gbà ọwọ́ ẹ̀yìn àgbàlagbà náà. Oh God, bẹ́ẹ̀ ni at Marian Cipriano. Kìkìkì láyà mi ṣe wọ́n ní good evening Bobby my love ẹ mọ̀ gbọ́ o wọ́n tẹ love sí mi wọ́n ní how is your day so far please honey I want to make a request ẹ jọ̀ọ́ ẹ má hà mí ní ẹ̀ha o nítorí pé mi ò lè fi stout àti yogurt ṣeré o obìnrin tí mu stout àti yogurt ìbá jókòó léṣo mi àwọn orúkọ burúkú ìbá jókòó léṣo mi ọ̀wọ́n mi ò mi sùn tẹ́ ń jókòó lé èso fọ́ àbẹ́sọ bẹ́ẹ̀ ni ẹ mọ́ pa mí lẹ́rìn mi àsìpẹ́ àánú ẹ sì ń dẹ́rù bèmí àtẹ́lẹ́yà láti gbàtẹ́ ti dé ẹ̀ ń dáyà já wa bẹ́ẹ̀ náà ni mọ́mí Eunice Falaye ẹ mọ́ dẹ̀lẹ́ Cipriano ló ń jàre wọ́n ní atayọ̀rọ̀ wa o wọ́n ní à ń bẹ̀bẹ̀ o gbogbo wa la fojú sọ́nà orin Bámi Adébóyèga ni mọ́mí ń kọ o ọ̀rọ̀ ayé ó ń fàdúrà o kí Olúwa jọ̀wọ́ fi ọwọ́ agbára rẹ̀ tú gbogbo àwọn tó wà ní ìgbèkùn àwọn agbésùnmọ̀mí wọ̀nyí sílẹ̀ àmì Odua nation going back wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ láti Canada. bẹ́ẹ̀ náà ni Mami Dorcas Jalo wọ́n ní ibà àlẹ́jẹ́lẹ̀ rìpọ̀tẹ́lì ganu sí máìkì ìbápọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mọ́mí yóò sì dáa fún yín. Mọ́mí Tóyin Nọ́rì wọ́n ní irú ròǹbòrùn lọ́rọ̀ UK lórí ọ̀rọ̀ Dezani yìí ó wọ́n fọ́ wa lẹ́nu expect ibi tá àti ìrètí náà gbà yọ sí wa. At Akórèdé Ìyábọ̀ wọ́n ní good day sir mọ́mí mo kí yín o wọ́n ní ibà ọkọ̀ ẹlẹ́yà mi lè ń ké sí ẹ bá mi dúpẹ́ o ọ̀la 18 June ọjọ́ ìbí mi kẹ́ ẹ bá mi ṣàdúrà fún àwa ọmọ June ó yóò sì dáa fún yín mọ́mí yìí wọn kì í dá nìkan jẹ wọ́n tún ní ká ṣàdúrà fún àwọn June ẹ jẹ́ àkọ́kọ́ dúpẹ́ lórí ayé wọn pẹ́ làmọ́ dùn bíi pé ìwọ Ọlọ́run tó dá wọn sí dé àkó ìyá dúpẹ́ wá gbàyìn wá dúpẹ́ wá tọ́ra àwọn kò tún dá wọn sí díẹ̀ míì àti ju ẹ̀mí lọ dúpẹ́ wá gbàyìn wá lórí ayé màmá wa dúpẹ́ wá gbàyìn wá Jésù Olúwa wa happy birthday to you ìgbádùn ọdún kan wà níwáyé tí o láṣẹ Ọlọ́run ẹ mọ̀ nímọ̀ níní o owó ọlá ẹ wà ní dínkù nínú rere èyí tó tí ò wá dáa tẹ́ ẹ fẹ́ nú ayé yín yóò wà mọ́ dínkù ẹ̀ ní mọ́gbà tí yóò parẹ́ Jésù Olúwa wa. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ yà lọ́dọ̀ grandma Mami Josephine Aláwìyé ẹ ṣeun ìgbà gbogbo ẹ ṣeun ọjọ́ òdòdó ó yé mi àti mọ́ mi wọ́n ní ajá dúró ràn mí lẹ́rù ó di fẹ́rẹ́ kúfẹ́ Odua nation lágbára ẹlẹ́dàá no sharia law Yorùbá land iná Yorùbá land ìbáni ilé aláyọ̀ èmi lè ń ké sí o wọ́n tẹ lọ́ọ̀fù sí mi àti nǹkan panu àyà ẹ̀kú ìròyìn wọn kí wọn náà o ìròyìn òtítọ́ Obi ẹ̀kú iṣẹ́ lọ́run ní ṣe o mọ́ mi ẹ̀ ṣeun grandma tó gbá ski láti London.
Máàmí Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní ọmọ yẹn wíire o, wọ́n ní kokoko là ń rọ́fà adití àti pé ojú tó bá máa bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣèpin. Wọ́n ní kíndìnrín lè bàjẹ́ torí ìmúkúmu ẹni awí fún ọba jí ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Kí ọkọ yẹn kó sọ́ra ẹ̀ o. Love from Mama Dọ́là wọ́n tẹ love sí a. Báàmí Akínyẹmí ò ní ọ̀rẹ́ mi àtijọ́ wọ́n ní ó yá o ọ̀gbẹ́ni Bobby ó yá ká lọ o. Ó yá o mo mọ̀ wípé ó yá ọ̀rẹ́ mi o. Wọ́n ní àyà ká lọ o gbogbo ilé mo kí yín o. Akínyẹmí ò ní from US wọ́n ní a ká lọ sílẹ̀ ìmúṣẹ ìlérí. Ó ti wáyà lọ́dọ̀ mọ́ mi Esther Sosanya wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ọlọ́run lẹ́yìn kí mọ́ mi ọlọ́run wa máa bá yín ṣe àmì o. Ẹ bá wa sàn fún Ṣètìmà kó yé gbé ìgò tí kò yẹ sí ojú o ṣé ìgò dúdú tó lò lánàá ìwò míì ọmọ ògùn báyìí security outfit ni. At Adeleye Abimbola àwọn tí mo ti rọ́ wọn ti pẹ́ ṣe rí YouTube yìí ọ̀rọ̀ rẹ̀ ò yé mọ́ wọ́n tẹ lọ́ọ̀sì wọ́n bú sẹ́rìn ní ara àfẹ́ náà ni. Báwo ni arákùnrin yìí ṣe ń sọ̀rọ̀ bíi eégún báyìí yẹn Wike alias cause trouble. Mami Stella Ogunbajo paul yín dá dúró ń bí ni o mo ti kún lọ́wọ́ Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀sì àyà ní ṣe mo ní paul wọ́n wà stranded rọ́ ó wà lonely rírọ́ ó dá dúró ni wípé ó wà unique. Bẹ́ẹ̀ náà ni ẹjọ́ alásọ́dọ̀ Máàmí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọ́n ní Bobby Alinsimali Wike was 2 times minister wọ́n ní aviation and petroleum just like James Ibori of Delta State Okowa etc gbogbo wọn ló dẹ̀ ní trouble. If Tinubu can bring these people to book he doesn't need to borrow money again. Bẹ́ẹ̀ náà ni ẹjọ́ ayé àlọ́dọ̀ Mọ́mí Lújẹ̀sà Mọ́mí Elizabeth Oyiniya wọ́n ní mo fi ọpẹ́ fún Ọlọ́run tó dá ọ̀run wọn ayé fún gbogbo wa ní ilé aláyọ̀ o wọn ò ní bá wa kẹ́dùn lágbára Ọlọ́run àmì wọ́n tẹ lọ́ọ̀sì àmọ́ mi ẹ ṣeun owó tẹ́ fi ránṣẹ́ sí ọmọ tó ní ihò nínú ọkàn rẹ̀ ẹ ṣeun. At Adesola Ọládèjì mọ́ mi ní Gàlólò ẹ sọ pé ó ti lọ tí bá sọ pé ó ti lọ tẹ́ bá gbọ́ pé ó ti lọ. Mami Stella Odele wọ́n bú sẹ́yìn wọ́n ní ọ̀gbẹ́ni Bobby alábòsíàn èmi lẹ̀ ń ké sí èmi tí mo ti ń kì fólúwo lánàá. Bẹ́ẹ̀ náà ni Mami Mary Odùnú yìí wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi tó ṣọ mọ́ mi wọn ò ní wá yín tí Ọlọ́run wọ́n ní ibà múlùdùn ibà àdùmáàdán ọkọ àwọn ọmọge agbélé aláìmí ni o kò sáàyà ń bẹ̀ àyàmọ̀ ìyàwó rẹ̀ wọ́n ní ẹ̀kú iṣẹ́ ìlú kò ní rẹ̀yìn àmì Olúwa máa bá yín ṣe àṣẹ I love ìran mi no space for Sharia no space for blasphemy on Yorùbá land Oòduà nation no going back wọ́n ti love sí a. Báàmí rẹ́mírẹ́mí yìí kan Trump wọ́n ní ọ̀gbẹ́ni Bobby Nigeria can't win guerrilla war unless they allow US or Israel build military base. Colombia fought guerrilla war for 50 years and at the end they have to dialogue with them. God bless America. Technology náà l'America ń lò táwọn yòókù náà bá lè develop technology. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọ́n ní when Dubai wanted to deport Nigerians they give 6 months for them to come out. And with their airplane, they will bring them to Nigeria. The first batch came, but they called federal government to come for the second batch themselves. Báàmí Martin Adébọ̀wálé wọ́n ní òbí tíá ṣé ẹ kò mọ̀ pé tó bá jẹ̀bi ní UK wọ́n ní tó bá jẹ̀bi ní UK gbọ́dọ̀ fi gbogbo owó yẹn ránṣẹ́ sí Naija ni but tí kò bá jẹ̀bi wọ́n máa fi owó sáyé ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run ní Báàmí Bọ́lájí Bẹ́ńtáì wọ́n ní ẹranko ní olúwa ọba lùmílẹ̀ ń bú lẹ̀ ń pèlú lídìí ẹranko wọ́n ní ó yẹ kó lọ pe mufti àti àwọn oníjàgídíjàgan ẹgbẹ́ ẹ̀ kí wọ́n lọ gba àwọn ọmọ yẹn náà kó tó máa ránṣẹ́ sí àwọn babaláwo tó ní wọn ò jẹ́ nǹkan kan. Báàmí Olúyọ̀mí Olúwọlé wọ́n ní amiable Bobby and great day to you. Báàmí you are most amiable to me. May Almighty God continue to increase you in wisdom, knowledge, and understanding. Amen. Thank you for your daily news. You're good. Hey, God is good, Báàmí. Oòduà nation no going back. Rotarian Olúwọlé Yomi Eastern Texas. What a love say àti nǹkan panu. Mọ́mí Yẹmí gé wọn bú sáà ni wọ́n ní oh my God. Ẹ kú gbé wa débẹ̀. Ẹni Ọlọ́run kú gbé wa débẹ̀ kò sí ìkíni tí Yorùbá ò ní. Báàmí Martin Adébọ̀wálé wọ́n ní thanks. A dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mami Stella Ogunbajo wọ́n ní ó pẹ́ kí ọkọ mi tó bojú ẹlẹ́à jẹ́. Wọ́n ti gbọ́kọ ọmọ mi lọ́wọ́ mi ò rí ojú ọkọ mi ńlẹ̀ mọ́ o. Mo ti sọ fún wọn tẹ́lẹ̀ pé pàṣán tí wọ́n fi na ìyálé ó wà lókè àjà fún ìyàwó MC ti gbèjà mi o yẹn Mariam Cipriano. Inú mi ti ń dùn báyìí ọkọ wa àti ẹ̀yin ìyálé ìyàwó ẹlẹ́à I love you all.
ọkọ yín sì bù sẹ́rìn. Bẹ́ẹ̀ náà ni àgọ́ṣòfin wọn ni you can't take a phone into American embassy in Nigeria, so it is not particular to Nigeria embassy. Okay, ní embassy Nigeria náà wọn lè mú fóònù lọ. Kódà bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ ọmọ mi Yẹmí Ìgè. Wọ́n ní àwọn ènìyàn wa báwo la ṣe burú báyìí, àánú wọn ṣe mí, Ọlọ́run yóò rán aláàánú sí yín o. Bẹ́ẹ̀ náà ni at Michael Junior látijọ́ ìbúlẹ̀ lọ. Wọ́n lè mìíràn tí ó yìnyín Michael lọ́sàn-án náà hallelujah láti Sùúrùlérè. Ìbá gbọ́màbí wọn bó ṣe wà nìyẹn o. Àwọn London ti rí owó tó wà nínú àkáǹtì Dezani ni wọ́n ṣe dá láre nígbà tí adájọ́ tí alákòóso sọ wípé kò jẹ̀bi. Wọ́n ti dá ẹjọ́ tipẹ́ nígbà tí ó ti kọ́kọ́ sọ wípé èèyàn rẹ̀ ni. Mọ́ mi kí ló dé àrọ́wọ́ yín, ṣé YouTube ń pé àwọn views fún àyìn báyìí? Ó rẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ mọ́ mi Stella Odele o. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o, wọ́n òkìyàn ìjọba ìlú wa yìí kò dá rárá o. Ṣé ká pín owó fún state kan dẹ̀ pín position nìkan ní iṣẹ́ ìjọba? No good hospital equipment, no lights, no good classroom, no good roads, no water. Ṣé ẹ rí owó tíjọba make ó dàbí owó oṣù àwọn òṣìṣẹ́ mẹ̀kúnnù ni o. Tí wọ́n bá ti gbà báyìí gbèsè ti wà nílẹ̀, wọ́n ti ná tán kí owó tó dé. Náà ti máa ń náwó tán. Ẹ mọ̀ bí mi ibi tán ná sí o. Bẹ́ẹ̀ náà ni at Michael Junior wọ́n ní ìmìnì tó ìyá Michael ẹ̀ ní ẹni tí ó ṣe rere kó máa ṣe nìṣó. Wọ́n ní wàá tó gbìn lọ́jọ́ kan, ẹni tó ń ṣe burúkú ó ní máa ṣe nìṣó wàá ká níjọ́ kan o. Àwọn ẹlẹ́nu burúkú fẹ́ máa sọ̀rọ̀ sí bàbá Ìjẹ̀ṣà àti ìyàwó ẹ̀. Ọlọ́run ti ṣe ìdájọ́ fún yín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ bàbá Ìjẹ̀ṣà ti padà sórí ire. Ojú tì yín bàbá Ìjẹ̀ṣà ẹ̀kọ́ ewu ọmọ o. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mami Yẹmí Ìgè. Wọ́n ní ẹlẹ́dàá ìyá Ìgbòho kò ní gbà fún àwọn ọ̀tá láti rí mú àmì ìkànnì àwọn ènìyàn wa. Ọlọ́run kò ní gbà fún wọn láti rán sí ìgbèkùn. Lẹ́ẹ̀kejì, iná tí a bá dá fún ẹyẹ gúnugún, wọ́n ní fún ẹyẹ egún ẹyẹ mìíràn la máa fi ń sun. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, mo lè má kọ́mẹ́ǹtì ṣùgbọ́n mi ò lè má gbọ́ ìròyìn lójoojúmọ́ mọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn tí wọ́n kó ọjọ́ yìí mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn mi. Mo ṣáà ń retí pé kí n gbọ́ pé wọ́n ti tú wọn sílẹ̀. Ìrètí pípẹ́ ń ṣe ọkàn láàárẹ̀. Bá mi Ìbà Fẹ́mi Bọ́sẹ̀dé ẹ wo ọ̀rọ̀ tí mọ́ mi sọ yẹn ó mú ìrẹ̀wẹ̀sì bí mi náà. Wọ́n ní Ìbà fún mi ẹlẹ́à, wọ́n tẹ nǹkan pàánù ránṣẹ́, jọ̀wọ́ ráàyè fún ọkọ rẹ o. Bobby sọ wípé irun ò jẹ́ ráàyè. Àìráàyè ló fà tí Bobby fi ń lé Oyinkanṣọ́lá tèmi kiri o. Wípé tí èmi bá rójú ráàyè ńlé mi ò ní mọ́ o. Bobby mi ò gbà fún ẹ o. Ẹ ti gbà, ẹ bá tètè gbà o. Tí èmi ní Oyinkan tí ẹ lẹ́lẹ́à, wọ́n ní kò rújú rárá o. Àbí o ti gbàgbé àlá mi ni? Ẹ̀yin lẹ lálẹ́ mi kọ́. Àmì tẹ́lẹ̀ sí àti nǹkan panu. Ìbà Fẹ́mi lórí MD USA. Mami Yẹmí Ìgè wọ́n ní èmi náà kò lè ra irú ilé yẹn o, ilé àwọn NDA. Ṣùgbọ́n ìjọba lè gba ilé yẹn fún lílò ní ọ̀nà tí ó dára bí ọ́fíìsì pẹ̀lú ààbò tó dájú. Báàmí Adésínà Ọládẹ́yìndé, báàmí dáadáa, wọ́n ní obì ọkọ̀ ẹlá ọkọ̀ Miriam Sufiano. Sufiano ní báàmí. Ọkọ̀ Oyinkanṣọ́lá, Olúwa máa bá ṣe nígbà gbogbo àmì ẹlẹ́à, okó àtìlẹ́yìn ọkọ rẹ̀ ó bí ojú kò ní tí ẹlẹ́à mi. Báàmí Sufiano tẹ́ wá sọ. Mami Florence Alade wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, Ìbà Sanawole, Ìbà Ìbọ̀bọ̀, Ìbà Valentino, Ìbà No Sharia in Yorùbá land àtàyà ikú iṣẹ́ òní o. Mọ́ mi mo fi gbogbo ara kí n. Ẹ̀mí àìwò kan máa ń sọ̀rọ̀ bí ẹni tí kì í jẹyọ̀. CSI and gbádùn rẹ o. No Sharia law in Yorùbá làwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bàmí Oríọlá Rees wọ́n ní òbí iṣẹ́ rí wípé ẹjọ́ tí Miyetti Allah àti ẹjọ́ ilé tí àwọn EFCC fẹ́ tà fara ìlú nǹkan kan náà nítorí pé àìmọye màálù ló ti gba òkè ẹjọ́ tán dá ló sì máa kú látọwọ́ àwọn àgbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni ẹni tí ó bá ra ilé yẹn náà wọ́n pèsè ọjọ́ ikú rẹ̀ sílẹ̀ ní Oríọlá Rees from Dallas, Texas. Wọ́n dẹ̀gẹ̀ gúdẹ̀ ẹlẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni Báàmí Rábí Ọlọ́pàdé wọ́n ní there are some military drones Viper 300 that can detect any dangerous weapon or bomb buried under the ground or in the water. Well-trained personnel is needed to handle it. Lélẹ̀ ìtàn rìbọnú omi àti inú ilẹ̀ yóò sì detect ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Prince Gabriel wọ́n ní Quran says Muslim can marry up to 4 wives. So how can a man be faithful to his wife after marrying another woman? Èmi wà faithful sáwọn ìyàwó mi bí o.
bẹ́ẹ̀ náà ni ibà màámi wọ́n ní ibà alájà mi àdìgún riscot àdìgún alájà mi àdìgún riscot àdìgún ibà táwà kálítù mo bọ́ lọ́nù dúró mọ́ mi ibà mòró mú bọ̀ jásán mòró mú bọ̀ àwọn ọmọ mi náà ń kọrin fún ọ. wọ́n ti wá bọ́ sọ́dọ̀ àwọn haúsá yìí wọ́n ní ẹlẹ́nu wíwọ́ lọ treat partial stroke tó ní ibẹ̀ ní El-Rufai máa jẹrà sí yóò tún tàdín. Bẹ́ẹ̀ ni máàmì Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ní iṣẹ́ yìí kò sí pásítọ̀ kan tàbí ìmáàmù ọ̀wọ́lì kan tó lè wọ igbó lọ o pẹ̀lú àná tí hàn omi àdúrà ìwé sáàmù wọn ò ní agbára ẹ̀ wọ́n á fi kú ṣe fàjẹ́ ọ̀dà o mo jíṣẹ́ yín o àwọn pásítọ̀ náà ń gbọ́ o. bẹ́ẹ̀ náà ni báàmì orí ọlọ́run rí ìsìn padà dọ́dọ̀ yìí wọ́n ní àyà mú ń retí ìwọ àti ìyàwó ọ̀gá rẹ̀ kékeré Ìròyìn Kánṣọ́lá ní ọ̀la Friday ọjọ́ ìbí mi mo sì ti tọrọ àyè pé kí ọ̀gá rẹ̀ mú ojútó ìròyìn àti wípé return ticket àyà alẹ́ ọ̀la ni o ṣùgbọ́n tí Ìròyìn Kánṣọ́lá ọ̀sán Sunday ni ló bọ́ sí ọ̀dà ẹ̀yin oní tíkẹ́ẹ̀tì ìsọnù bí ẹ ti ra tíkẹ́ẹ̀tì gbogbo yín náà kò á wá bá ọkọ rẹ̀ mú kéèkì wá àbí ó bì má sì iye méjì orí ọlọ́run rí mo sì iye mẹ́ta ọjọ́ Friday ó dáa kọ́lọ́ndà síjọ́lá lọ ní Thursday àbí bẹ́ẹ̀ náà ni mọ̀ọ́mí lùjẹ̀sà Elizabeth Oyeniya ń gbé ní Bobby rẹ̀ ibà kà síwájú ẹ ò mọ̀ wípé àwọn ènìyàn gbé ìjà kojú VDM nìbàdàn bẹ́ẹ̀ ni mo rí ó gba àké lọ́wọ́ kan it was serious according to eyewitness. Mákindé sí ojú ayé ni wọ́n tẹ love sí her from Texas Oòduà nation no going back ṣé ẹ̀rẹ́ tó bá mọ Mákindé ọ̀rẹ́ mi psychologist mo wọ́n sọ̀rọ̀ rẹ̀ ó sọ ó describe ẹ̀ fún mi báyìí mo ní ó ga ò èèyàn ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀. bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àtàyà ẹkú iṣẹ́ ìlú thanks for celebrating with me yesterday ẹni kú láíláí àmín. mo sì kí gbogbo ilé aláyọ̀ yìí o wọ́n kí gbogbo wa o gbọ́ ẹ̀yin tẹ́ celebrate wọn pátápátá o wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ bá wa bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé níbo ni wọ́n gbé àwọn nǹkan tí a fi ń jagun nígbà ìwáṣẹ̀ sí o wọ́n ti kó fáwọn politician gbogbo oògùn tó yẹ kán fi ránlẹ̀ Yorùbá lọ́wọ́ wọ́n ti fi ró àwọn politician lágbára o àkókò ti tó láti gbé wọn jáde ń bo ẹ̀yin tó ń jí ọba gbẹ́ni à bẹ́ẹ̀ ni ẹ jẹ́ padà sọ́dọ̀ ibà màámi wọ́n ní ibà ilẹ̀ Amazon ibà ilẹ̀ Cipriano ibà Ìròyìn Kánṣọ́lá mi àyà lórí insecurity olódò ìdẹ́ ń gbìyànjú ṣùgbọ́n saboteur ti pọ̀ jù AGF convicted 160 but governors Borno àti Katsina máa ń reintegrate convict kò tọ́mọ̀ ni wọ́n yí padà sí battlefield àní kájẹ́ kúrú kó tán àwọn tó ń dánwó ẹ̀ sáwo àyà bámikí sùìtì Ìròyìn Kánṣọ́lá náà ń gbọ́. bẹ́ẹ̀ náà ni bàámi rí olórí ìsọ̀rẹ́ Garuz Garulo wọ́n ti dá wa lóhùn o wọ́n ti fún wa update wọ́n ní Garuz Gololo is currently remanded in Kuje prison ó tẹ́ kò dùn bẹ́ẹ̀ àní gbogbo wọn ó dẹ̀yìn 2027. báàmì rábì ọlọ́pàá adélẹ̀ kan sí wọ́n ní a kò lè fi Gani Adam with Chief MK Abiola sánmọ̀ jìnnà sílẹ̀ o wọ́n ní àgbáyémọ̀ká ní MK Abiola ṣé mo gbà sámi orí ẹ̀nu àbí àgbáyémọ̀ká wọ́n ní the president Tinubu is doing the right things you cannot expect President Tinubu to be chasing bandits around in the Sambisa forest but he can as well chase anybody that is not working lábẹ́ ìṣèjọba wọn he can chase him out àti nìkan lé Ọ̀gbẹ́ni minister of kìíní yẹn Mẹ́tàwálé wọn chase yẹ. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ ọmọ mi Elizabeth Oyeniya àwọn ní dáàdi ìwà báyọ̀ ẹ kú ọdún àṣeyí sàmọ̀dún nínú àlàáfíà ẹ̀mí gígùn ayọ̀ yín kò ní dìbànújẹ́ lágbára Ọlọ́run wọ́n fi nǹkan ìpanu ránṣẹ́ sí mo fi jíṣẹ́ o. bẹ́ẹ̀ náà ni at Ọlábísí Adéjùmọ̀bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ní ilé NDLEA yẹn ó léwu o níṣe ni kí wọ́n rẹ́ǹtì out kí wọ́n mọ̀ pé ìjọba ni láńlọ́ọ̀dù rẹ̀ lórí rẹ̀ kí wọ́n má tà wọ́n ẹ̀mí wọn ò séèfù ẹ̀ ń bá rà á. at Táyọ̀ Àjàyí bá mi ní Ọ̀gbẹ́ni Bobby if you have problem as a Nigerian diaspora never run go to Nigerian embassy just run to nearest church or mosque instead. Congratulations to Desiani, there is corruption everywhere. Mọ́mí Agnes Shelle wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for sharing this video message. Mọ́mí mi náà dúpẹ́ lọ́wọ́ yín for listening. At Mary Ajayi wọ́n ní cancelling bóyá cancel ni wọ́n mi bẹ́ẹ̀ lẹ́ni at Dimi FM wọ́n ní irọ́ ló ń pa múlẹ̀ ní ìgbà yìí lẹ́kùn wọn tó pọ̀ sí àbí 2
6. Then go explain tire jàre Ọ̀gbẹ́ni Bobby. Ó dáwọ́ ẹ káàbọ̀ padà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mójú wa kojú torí Yorùbá ló lọ tán bọ̀ wọ́n ní bójú bá kojú kó mọ̀ye ohun òní yẹ owó bí tá a fàdéhùn sínú abala àkòrí ìròyìn tí mo sọ wípé omi tútù la kàn dá wájú á tẹ̀lẹ̀ tútù àti fẹ́ tẹ̀lẹ̀ tútù báyìí promise kept àbí ẹ wá nǹkan jókòó lé mọ́ fìgbádùn sayọ̀ lánàá Friday ẹ̀rí mọ́ mi Victoria Bàdéjọ ẹ̀rí pé wáìnì ó pọ̀ lónìí láti Thursday láti mọ́ bí Friday ó ṣe rí Friday náà ni ó juwe Saturday táwa fi sinmi sí Sunday táwọn prepare fọjọ́ Monday bẹ́ẹ̀ náà ni bá bá dilẹ̀ báyẹn bá bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín bí láti bẹ̀rẹ̀ ẹjẹ́ àmú látọ̀dọ̀ bàbá yìí ẹjẹ́ àmú látọ̀dọ̀ Òbí torí bàbá yìí ni wọ́n fi dá lóhùn Òbí ló sọ pé bóun bá dórí ipò ó lóhùn ó negotiate pẹ̀lú àwọn bandits ṣùgbọ́n ó fi kọ́má sí ó ní àwọn peaceful àwọn ó láwọn bandits tó bá ń wà láàfíà mo ní bandits wo ló wà láàfíà wọ́n bí kí ló ń sọ lẹ́nu yìí ó mọ̀ wípé part A agbésùmọ̀mí ni bandit àti agbésùmọ̀mí ò yàtọ̀ síra wọn ìwà láàfíà tó bá dẹ̀ máa wà láàfíà wọ́n ti ní negotiation lọ́wọ́ pé ẹ fún wa ní nǹkan báyìí ẹ fún wa ní nǹkan báyìí ẹ fún wa ní nǹkan báyìí kò dẹ̀ possible òun la gbọ́ lẹ́nu Ṣèyí Mákindé níjẹta wípé tán bá fún wọn bí ìgbà tí tán bá fún wọn ní negotiation wọn tán yíìdì sí bí ìgbà téèyàn ń yíìdì sovereignty Nàìjíríà kúrò ní n tó wà lójú àwọn bandits lójú àwọn agbésùnmọ̀mí láti gbalẹ̀ láti override láti plant ideology wọn wọ́n fẹ́ sọ Nàìjíríà di ideologized country jihadist country náà fẹ́ sọ Nàìjíríà di a sì dúpẹ́ àwọn àfáà tí ń sọjí nísìn wọ́n ní ẹmọ́dán lóhun o jihadism tẹ́rí tán pariwo yẹn o wọ́n ní kò yàtọ̀ sí terrorism torí kílẹ̀ ń preach nígbà tẹ́ bá ní káwọn èèyàn wá gbẹ̀sí yín tẹ́ ń gé wọn lápá tẹ́ ń gé wọn lẹ́sẹ̀ tẹ́ ń rẹ́ wọn lọ́rùn tẹ́ sì ń pe Allahu Akbar kí ni jihadism rú yẹn lọ́rọ̀ kan Òbí níbò ń bá dórí ipò òun ti ń sọ báyìí o òun ó negotiate ń tóun o mo ní tá a ṣe ń pariwo pé negotiation náà ló bá wa débí Òbí wá jáde ní ìsìn gbogbo táwọn Fúlàní fẹ́ gbọ́ sáà ló ń sọ lẹ́nu jọ́ mẹ́ta yìí divide and rule gbogbo wọn ọwọ́ wọn ló wà ṣùgbọ́n bàbá yìí náà ní àwọn fẹ́ bá a dá lóhùn pé àwọn lè mọ̀dà akọ rẹ o ṣùgbọ́n àwọn ó sọ fún un wípé lọ́dọ̀ táwọn o negotiation is not worthy negotiation is out of it wípé ẹ̀pà wọn take them out bọ́n ṣe lò nìyẹn take them out. About the sea or one need to 2 weeks ago on this that there are ways to get them out. The challenge at the moment, I mean, as somebody who's been with some of these officers, I remember a senior police officer was telling me the other day, he said, look, if I die, I know what will happen. After a month, they will send my family out of the police barrack. So he said, I'm not going to risk my life for this kind of work. You know, and how representative is that opinion? I don't know. So the truth is, there was one DPO, I remember, do some training I did a few years ago, who said they were training some bandits. Once they got to the head of the forest, his men says, okay, we're not going with you. There's only the hunters that he took in. There is actual policemen, they all refuse to go into the forest. So you think that perhaps is what is... No, the issue is... low morale could be what is... It is part of the key. There's no way you do that without some form of casualty, either on one side or the other. It can be done. The challenge at the moment is this. Every time we negotiate with the terrorists, we pay them, they release the people. We are merely empowering them for the next terrorist activity, for their kidnapping, as it were. So if you take them out, that's a group of kidnappers that will never operate again. So what we've been doing, not just under this government, under previous, under Buhari government as well, is we negotiate, we give them money. After about 3 weeks, they go back out again and find the next day victims. Can you add to it this hope? The posture of our security landscape at the moment gives encouragement to these bad guys. The posture of our security? Yes, because it's completely likely reactive, is what I'm trying to say. Okay. So we wait for the next attack, then some responses. Now, the issue here is, I think I gave the analogy at an event last week where I said that, you know, if somebody's maybe had diagnosed with stage 1 cancer, you have to use conventional medication. But if it becomes terminal and you are given, say, 3 months to live, you're allowed to use experimental drugs because that has become an existential threat. So if you apply that to our security, you know, we've been doing the same thing, you know, changing guards, but we're heading in the wrong direction. And I think, you know, something fundamental needs to shift. And if anything else, I've said it till I'm, you know, sounding like a broken record, we need to upgrade the police infrastructure in the country. You know, talking about responding to these things, for example, Nigerians know that the entire Nigerian police force, providing security for a country of over 900,000 square kilometers, have only one, as of today, one operating police helicopter. LA County has 27.
That's the size of about 1,400 square kilometers just for LA County. That's 27. So we have one in the entire country. So we have a funding crisis for police in Nigeria. And we can begin to do all this, and all this recruit forest guard here, recruit forest guard there. That is not a solution. Part of the problem we have is the fact that we have too many silos in terms of our security infrastructure with lots of overlapping mandates. Is the solution to create another silo? So this is the problem. So I don't see a coherence in government response here. And that is the problem. What I expected the federal government to do was to ask, for example, the police to establish a forest protection unit, and so that can now be devolved to the state as part of the devolution under state policing. Rather than what is happening now, where we are recruiting forest guards all over the place, they are being controlled directly by the NSA's office. They're being given 4 weeks training. They've never been trained by the police. They're being trained by DSS. So you give them 4 weeks training and then give them AK-47. How are you vetting them? So we are creating more crisis for ourselves the way we are going about this, rather than do it in a coherent way, make them part of the police, and then when you're devolving policing rather, you move the forest guard activities to states, rather than the way it's been done at the moment. I mean, yesterday I was made aware of a plan by people in government that they wanted to take some influencers to war front, so that they can see that our soldiers are working. And I said that was a bad idea, because I don't think any Nigerian will sit and say our soldiers are not working. We know they are working. The issue is whether they are working with proper tools and with proper intelligence. So that means they are recognizing that communication is an issue. Economy and security, given what's going on in Nigeria, are things that require a level of nuance that generalists cannot talk about. One spokesperson for security matters that can delve a bit deeper into explaining things. I mean, you see what happens in the place like US after an operation, they bring out videos, you see, they explain what happened. No, it's not outside their remit. The challenge with Amotekun is that it's a child of no man's land, because they are given basic old style guns. If you keep them more than that, effectively they become state police, and that's unconstitutional. So this is a challenge. So they're in the middle of nowhere, so to speak, legally speaking. So the whole idea was for them to actually begin to bring some intelligence to the police. But the only state where Amotekun, in my own analysis, is working very well at the moment is Ogun State. That's because the former IGP, maybe because it was from Ogun State, they made sure certain things were in place. For example, based on the directive of state governor, the Amotekun in Ogun State work with the police. The DPOs can control the Amotekun in Ogun State. So there's a seamless working. Whereas Ondo State is the opposite. Ondo State feels they are competition to the police, so they don't cooperate with the police. So this is the problem of when you have organizations and they're not on strict legal footing. Ó dá ẹ káàbọ̀ padà ilé ìwé wa mú wáyà lọ́dọ̀ àwọn serap tó sọ wípé àwọn fẹ́ sọ ìdí fún wa tó ṣe gbé NNPC lọ lé ẹjọ́ mo níṣẹ́ lówó ẹjọ́ mo níṣẹ́ ti consider àwọn cabals kìí ṣe àwọn tẹ́ ń fẹ̀sùn kàn àwọn tó wà on the surface irú Mele Kyari kìí sàn gangan lálágbára o wọ́n ní bàbá tó gbẹ́jọ́ wọn rò wọ́n láwọn aláfẹ̀yìntì wọ́n láwọn tán gbójúlé o ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́ ìdí táwọn ẹgbẹ́ serap ṣe lọ. To be able to let the public know what they are doing. And this scrutiny has gone several years. But you have gone to court today. What exactly are you asking the court to do? Thank you very much. This is not the first time, actually, that Serap had gone to court against the NNPC when he was NNPC, and then after he became NNPCL, subject to the Petroleum Industry Act. So what we've gone to court to do is basically to enforce our right to freedom of information. We had written to the NNPCL, also written to the Senate at that time when these allegations came out. And what that would mean to Nigerians, and I think that would mean for NNPC, was to give NNPC the opportunity to explain. And that is why we sent the FOI to the NNPC, asking them to provide details of the allegation of using 5.9 billion naira to rebrand, as it were. And the aim was to give them the opportunity to explain, because that is what the FOI does. It allows public institutions to not only proactively keep information, but to disclose it upon request. At the expiration of that deadline, the FOI Act envisages 7 days. We didn't get a response, and that is why we've gone to court. So essentially, the suit is to compel NNPC, which operates as a private company but governed by public funds, to explain and give details about its operations, which the NNPCL, true to its fashion, has refused to do. But have you ever been successful? You said this is not the first time you are dragging NNPC to court for transparency issues. Have you ever been successful? Because they look like an organization, an agency of government, as it then was, or as it's presently constituted, that feels like they are above the law. That's how it's been always described. No, the cases are pending in court, and most of the cases, interestingly, abundance of transparency and accountability, all actually, they're essentially public interest litigation, FOI requests stemming from freedom of information requests. They are all pending at the Federal Court, Lagos and Abuja, and we are yet to get a judgment in those suits. No, let's go here. Me tell you, 210 trillion, 509 billion naira. Sí naira ni. Tana fi rebrand. We àwọn ògbórí. Ẹ rí pé ṣe náà sọmọrọ.
wípé wọ́n láìkí ẹjọ́ kán sá mọ́ lọ ilé ẹjọ́ kán mọ́ lọ ilé ẹjọ́ ẹjọ́ ọ̀pọ̀ nẹjọ́ pé mélòó ni wọ́n ti win ní reason wà successful. Àtúnígbọ̀n kankan pa ilé ìmọ̀ tí mi ìbá tó ṣẹlẹ̀ wọ́n lọ ilé ẹjọ́ àyá ní á kí wọn wọ́n sàn gbégbèsè wọn lọ ilé ẹjọ́ táwọn àjọ yòókù náà máa ń ṣe báyìí gbégbèsè. Ṣùgbọ́n àwọn lawmaker gan tó dá òfin lẹ̀ wọ́n rí wọn mú wọ́n rán NNPC mú wọ́n yọjú èyí tó tún fẹ́ẹ́ bá a mú wọn láàrin wọn àwọn lawmakers àwọn House of Assembly yín pàápàá jùlọ àwọn ti Senate wọ́n tún ń bá a jà ní. Ó dẹ̀ káàbọ̀ padà ọ̀dọ̀ Abdulsalam lágúnlẹ̀ sí ẹjẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ti Nàdẹ́kò. Mo fẹ́ gbọ́ ẹ̀sùn tó fi kan Nàdẹ́kò pé nígbà tó ń fẹ́ gbéjọba alẹ̀ fún àwọn alágbádá páwọn Nàdẹ́kò wà lára àwọn tó sọ wípé kò ń sì dílé ẹ̀ díẹ̀ sí i. Ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé ó mà ṣe ikú dóró ikú ṣèkà kánírù pa Adésànyà Ayọ̀ Adésànyà sì wà láyé ni Ayọ̀ Adébánjọ́ sì wà láyé ni pé ṣé ọ̀rọ̀ yìí yóò lè jáde lẹ́nu rẹ̀ ẹ ti wá rí wípé àwọn tán lè kojú yín mo ní ṣé kò sí Nàdẹ́kò mọ́ ni wọ́n ní Nàdẹ́kò asked me to extend military rule only after realizing I would hand over to the civilians. Wọ́n á ní kí ló lè fà Nàdẹ́kò wo ni Nàdẹ́kò ó máa ga o. Ṣùgbọ́n ẹni tó ń dá lóhùn yìí ó lòun lésì fún un ní but as for me no way they would have convinced me that they didn't say that what the former head of state said. Only Major Hamzat Al-Mustafa actually exposed them by saying that anytime they visited the Aso Villa, it is all about money and not for Abiola's mandate. Abiola sì wà nínú ẹ̀wọ̀n. What made me to further believe the allegations against them was when the conscience of the nation, late Gani Faweyimi, broke away from exposing them that they never had the interest of MKO at heart. Pé Gani Faweyimi náà ó fẹ̀sùn kan Nàdẹ́kò. That was when Gani Faweyimi formed JACOM, Joint Action Committee of Nigeria. The late chief also labeled them Agbadidirin. Coined from the AD party. Many people hate from wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ yọ síbí lórí ọ̀rọ̀ June 12 wọ́n náà kan fi dolówó dọlọ́lá wọ́n ta ọmọ wọn síta. Yorùbá ronú àti ìjà wọn bẹ̀ ẹ̀rọ ní tèmi náà kọ́ wọlé wọ́n àti ìjà wọn bẹ̀ àmọ̀ wọn àtún wọn mọ̀ ṣùgbọ́n àwa àrán sí i nígbà tá a ti sọjí àti mọ̀bí táwọn bàbá wa ti ṣubú àti mọ̀bí tán ti fẹsẹ̀ kọ́ wọ́n sì ní bọ́mọdé bá ṣubú iwájú ní ọmọ o àgbà ní mọ̀ ṣubú tí mọ̀ wẹ̀yìn àwọn àgbà sírè àwọn náà náà ṣubú ẹ̀yìn làwọn ń wò àwa march forward ní so ìtumọ̀ ẹ̀ náà ni pé ọmọdé sì ní ọjọ́ lórí ó gbọ́dọ̀ wo ọjọ́ iwájú ni èyí tí àgbà ti ná bí regret ni o owó yẹn òye yín bọ́mọdé bá ṣubú àwọ̀ iwájú torí ó sì lọ́jọ́ ó sì ní time lé ayé tó sì máa lò ló máa fi correct àwọn mistake tó náà bá wá dàgbà tán tó bá tún wá ṣubú ẹ̀yìn ni ó wò torí ọjọ́ rẹ̀ tó ti lò sẹ́yìn ọjọ́ tó wà níwájú tẹ́lẹ̀ tó ti taari sẹ́yìn regret ni ó wà jẹ́ pé sí ó sì jẹ́ kí tó bá tiẹ̀ tún wá jẹ́ tó ti ṣubú rí nígbà tó wà kékeré tó fi wo wájú ló tún ti wá ṣubú padà tó ti wá dàgbà regret ni níbi tí ìkórìtà tó ṣubú sí ó ní ìtumọ̀ tó pọ̀ o ìtumọ̀ tí ẹ̀mí mímọ́ fi mi mú ó lè jáde ìwájú ó tún wá sọ̀rọ̀ mí ó ní ìyànjú lélẹ́yìí ó ló ń gba ààrẹ olódòdẹ àti gbogbo àwọn aláṣẹ Nàìjíríà yànjú pé remove military decrees smuggled into 1999 constitution ó ní kì í sófin civilian military máa mo ní kì í sì máa palariwo fún wa o kì í sì sọ nìkan náà o so rẹ̀ ó ní I admit that there are adjustments to be made to the 1999 constitution to make it more up-to-date and reflective of the yearnings of Nigerians. I do not have any problems with that. A constitution is a living document. It is subject to amendment, alterations and update. Wípé kì í ṣe death certificate tí èèyàn lè mọ update ni pé òfin ṣe update òfin tó yẹ kan ti gbá mi ìṣẹ́gbẹ̀ kan ṣe mi tó bàbá Fápóndà mọ́ ń sọ ẹ̀rọ update kí lẹ fẹ́ update láàrin. ó lè jẹ́ àtẹ̀wájú àròjọ musolókun o ẹjẹ́ wáyà lọ́dọ̀ àwọn House of Rep tán sọ wípé honourable àwọn
gbogbo táwọn rí tí olódòdó ń ṣe yìí wọ́n ní ó ti ń di dishonourable ìpànìyàn ó ń lé kéńkà sí ni bẹ́ẹ̀ náà ni àìríjẹ àìrímu àìrìná àìrílò wọ́n ní ó ń gbilẹ̀ sí i lábẹ́ ìṣèjọba APC wọ́n ní kí ààrẹ olódòdó rescue ara wọn honourably ẹ bá ń tẹ̀sí. He's got 6 months. If he doesn't fix security, they're asking him to resign. A member of the House of Representatives Minority Caucus who met and addressed the press in the National Assembly. And they're saying that things are really getting out of hand. And they're asking the president to take decisive action or leave. The brand new minority leader of the House of Representatives led that press conference, Honorable Fred Ogbeni, and his live for us here in our Abuja studio. As we speak, school children and their teachers abducted in Oyo State remain in captivity. They are crying, going to school in Nigeria. Can we pause for a moment and imagine the gory conditions of those innocent children and others still in captivity in other parts of the country, in the cold hands of bloodthirsty beasts? This is indeed the new normal under this administration. Mass abductions without consequences, terrorists dictating terms, and a government that issues statements instead of results. We demand an immediate coordinated no-ransom rescue operation. Each hour these children spend with the terrorists is an hour stolen from Nigeria's future. When Mr. President Ahmed Bola Tinubu, said from Lagos that Goodluck should resign, what did you say to him? That is the duty and the beauty of democracy. The beauty of it is that if you are not able to give leadership to your nation, if your government fails, then both those in minority, those who are free citizens of the nation, have a right to say you either perform or you quit. Let me remind you, in the 8th Assembly in which I was a member, right in the floor of the House of Representatives, I rose, and in my contribution to a particular motion, I did say that President Muhammad Buhari's government has failed. I went further to say that Nigerians' life is equal to 1 minute silence. That the life of a Nigerian equals 1 minute silence. So where are we? What did we say today? You either give leadership or you quit. That is the truth of the matter. But they said they are doing their best. Is the best good enough? The best is not good enough. Take for example. So you're asking to resign? Yes. Since he's unable, he should quit. Take for example. Have you ever seen that Take for example, Mr. Africa? President went to Jos. He went to Jos to sympathize with people of Plateau State who suffered insecurity attack. What did the president say? He said the Jos airport has no light. So in the next 10 minutes, he was going to leave. He didn't even go to see the people. He met the people at Jos airport. Let me ask you. You said there was no light on the tunnel. Beautiful. Yeah. Are you ready to lead your people? Let me tell you. So how many children are in captivity in Oyo State? The president was in Lagos. So this is an indictment. The president was in Lagos. Did he go to Ibadan? He sent his NSA. Interesting. So you wish an American president will stand at the airport to receive one soldier that was slain in war front. So what are we talking about? If you are no longer ready for the job, you are already a president. So you are already a president. So it is a live nomenclature. It's a live position. So go back home. Are you saying President Tinubu has failed? Is that your statement? This government and the president has failed. That is why we gave him 6 months. If he does not in 6 months, well, of course, we will apply all the legislative... well, it will be election time around. It doesn't matter. It doesn't matter. Okay. That's why he abandoned the administration and veered completely into politicking. This government started politicking from the day one that he was sworn in as... ó rẹ káàbọ̀ padà náà ló wá dífá fún bọ̀dà Adébáyọ̀ SDP wípé sí ààrẹ olódòdó mọ̀ wípé àwọn jọ jẹ́ presidential candidate ni mo ní kan yàtọ̀ síra àwọn ẹmọ́ fi kú oorun ààrẹ olódòdó lè jẹ́ presidential candidate ní 2027 ṣùgbọ́n incumbent ni ó ní president lọ́wọ́lọ́wọ́ wọ́n ní ẹ̀kọ́ làwọn ń sọ wọ́n náà fẹ́ bá wọn sọ̀rọ̀ tútù wọ́n ní ọ̀rọ̀ tán fẹ́ bá wọn sọ kìí sí ọ̀rọ̀ agídí ọ̀rọ̀ tán fẹ́ fi káàmù wọn ní ẹ̀mọ̀ gbà mí ìbéèyàn bá rọrùn sùn ó láwọn orin kan tí wàá gbọ́ tó máa káàmù ẹ ọ̀rọ̀ wọn iná káàmù mi náà ẹ bá ń tẹ̀sí. We cannot celebrate June 12th just a few days ago and be doing all the hollow traditions and speeches and giving awards to those who fought for democracy. And we start to behave like what led to the annulment of June 12th. So we cannot, as a country, go from condemning the annulment of June 12th and be working towards the pre-presidential
pre-annulment of 2027 election. So they are already annulling the election before it takes place by annulling the candidature of strong and viable platforms and candidates. But I'm happy that our confidence in the judiciary is not shaken. The judiciary is a three-tier system: the Federal High Court, the Court of Appeal, and the Supreme Court. That's why I'm happy to be here in solidarity with the affected political parties so that we can ventilate our grievances to the appellate court and corrective orders can be made. But we have suffered a lot. Same thing in SDP. We suffered all kinds of draconian measures meant to muzzle the opposition. And I appeal to President Bola Ahmed Tinubu, don't be scared. I know it's a frightening thing to see all of us trying to take your job, but don't be scared. Just relax. Let us do it the proper way. So that if you win, you can win on the merits. If I win, I can win on the merits. There's no reason to be desperate. And there's no reason to drag other institutions to it. I think the president should be more scared, more worried about insecurity in the country, about the poverty situation, about the dwindling economy, and about the absence of Nigeria on the international scene. Not to worry too much about who is your opponent. We will contest this election no matter what you do. And political parties are ready. And this is a call for us to be united. So that when, like in this case, my party is not affected, but I feel affected. Because if you allow them to start picking opposition party one by one, there will be no opposition left. And if there's no opposition, the president will drive himself into the gutter, and nobody will be there to tell him. Ó dá o, èmi ò wá mọ̀ bóyá àrí olódodo ní opportunity láti gbọ́ ọ̀rọ̀ wọn, ó fẹ́ dàbí therapy. Ó dẹ̀ já tẹ̀wájú ẹjá yà ní ọ̀dọ̀ immigration níbi tó ti ń fẹ̀sùn kàn wọ́n kó sí yẹ lẹ́yìn àjọ UNAWRAT wọ́n pera wọn ní Initiative Against Human Rights Abuse and Torture. Wọ́n náà gangan na petition EFCC Minister of Interior kò wá ṣàlàyé àti AGF Baba Fagbemi mo ní Baba Fagbemi ò lè ráyè tí nísìnyí o rí pé wọ́n ń ṣe ẹjọ́ àwọn agbésùmọ̀mí lọ́wọ́ ni 150 ni wọ́n ti convict ó yẹ kán ti convict àwọn yòókù nínú 300 and something ṣùgbọ́n wọ́n ní wọ́n rí lẹ́tà wọn wọ́n rí petition lẹ́tà wọn wọ́n ní tán fẹ́ sọ lórí ọ̀rọ̀ arábìnrin àtọkọ rẹ̀ tán fẹ̀sùn land fraud tí wọ́n fi kàn wọ́n ní Godwin wọ́n nítorí ẹ̀ náà ṣe petition wọn o wọ́n ní àwọn gbọ́ wípé allegedly Nigeria Immigration Service pé wọ́n issue passport míì fún ẹni tí ilé ẹjọ́ gba passport lọ́wọ́ rẹ̀ tí tó ń jẹ́sùn lọ́wọ́ nílé ẹjọ́ ọmọkàmọ̀ Rebecca Godwin Isaac also known as Ajia Bilikisu Ishaku Aliyu wípé kan wá ṣe lálàyé at the press briefing in Abuja. Wọ́n ní this group alleged that the suspect benefited from compromise system within the Nigerian Immigration Service which led to the issuance of a second international passport while her original passport was allegedly in the custody of the FCC under the court ordered bail conditions. We have called you here today to address a deeply alarming situation that threatens the very core of the administration of criminal justice, national security and institutional integrity in Nigeria, Okpara said. He described the situation as a textbook case of state capture. Lélẹ̀ yóò bójú mu pé ṣé ilé ẹjọ́ wà lẹ́nu ọ̀rọ̀ mọ́ ni ilé ẹjọ́ gba passport lọ́wọ́ èèyàn kì í ṣe pé passport yẹ ti expire o. Kí ló wá dé tẹ̀yìn issue passport míì fún? Kí ló ṣe passport òun? Tẹ́ ẹ bá tiẹ̀ sọ pé ẹ mọ̀ ń pa tẹ́ ẹ bá tiẹ̀ wà dín náà pé ẹ mọ̀ ń pa ẹ̀ torí ẹ lè ní ẹ mọ̀ passport yẹn lẹ́gbà ṣé ẹ fi táwọn létí ẹ̀yin náà mú lẹ́tà kílé ẹjọ́ mú lẹ́tà wá. Mo ní ara tá à ń sọ nìyẹn oníkálukú kan dá dúró as island and you can't survive as an island. Oníkálukú kan dá dúró lórí omi ní labour ní neighbor bára yín ṣe àwọn àjọ ìjọba yìí wọ́n bára wọn ṣe pọ̀ wọ́n ní ìbáṣepọ̀ tó dán mọ́rán bọ́n ṣe gba passport ẹ̀yẹn nílé ẹjọ́ èmi lérò wípé àti ó yẹ kán ṣe fingerprint ẹ̀ náà èmi lérò pé ó yẹ kán jẹ́ kí NIS mọ̀ wọ́n bá sì wà mọ́ náà tán wá set wá produce passport míì fún a jẹ́ wípé nǹkan bẹ́ẹ̀ mo sì mọ̀ pé àwọn tọrọ ìbákan wọn ti máa sá kìtìkìtì ayé ó ti bá wọn torí Minister of Interior Olúbùnmi Òjó kò ní gbà o ẹjá mọ owó tí ó tẹ̀yìn ẹ̀yọ ṣùgbọ́n kéèsì ńlá ni bí mi ṣe ń wo yìí o
ṣé yóò wà ní passport ń sọnù ni àbí kí ló fẹ́ lọ sọ fún wọn àbí yóò sọ wípé omi dà sí passport òun àbọ̀n jí lọ àbí náà ló ká mọ̀ owó ẹ̀rí tí ó fún wọn èmi ò tí ì fẹ́ blame Nigeria immigration mi ì tí ì fẹ́ blame wọn. ó lè já tẹ̀wájú àròjọ mùsùlùmí eléyìí ó àmú àyà ní ọ̀dọ̀ Bianca Minister for Foreign Affairs níbi tó ti ń bí wípé ṣe ẹ máa withdraw license MTN àti DSTV pẹ̀lú xenophobia yìí mo ti ẹ̀tún rí captain wọn ó dà pé gbá bọ́ọ̀lù lánàá mo gbọ́ pé wọ́n máa gbá bọ́ọ̀lù lónìí àwọn ti gbá lánàá ni wọ́n ní captain wọn máa ń bẹ̀bẹ̀ wípé kí Áfíríkà kan gbárùkù tàwọn ọ̀tọ̀ ní politics ọ̀tọ̀ ní sport pé àtayédáyé ni àwọn ti máa gbárùkù tira àwọn ká ní Nàìjíríà náà ló wá sí World Cup ni àwọn máa gbárùkù tiwọn mo ní kó ló gbá lẹ́nu ẹ̀ kó ló gbá ìjà lára ní ṣe yẹn bá ń tẹ̀sí ẹjá gbọ̀n lẹ́nu mínísítà. Immigration has always been a highly potent and polarizing tool in South Africa. Right-wing and populist movements frequently weaponize anti-immigration rhetoric. And they essentially capitalize on widespread socio-economic grievances. And what they tend to do is to frame undocumented immigrants as the primary cause of their country's high rate of employment. They claim that immigrants overburden public services and that they are the cause for the country's high rate of unemployment. And they also attribute the high levels of crime to immigrants. And sometimes this is unjustified because essentially what they're doing is scapegoating immigrants for government failures. Anti-immigration sentiment is often used as a deflection strategy, to mask broader state failures. So if they have electricity shortages, they blame migrants. If they have failing municipalities, they blame migrants. And they also tend to blame migrants even for their own pervasive corruption. So what they tend to do is to mobilize vigilante groups. In South Africa, for instance, it's this Operation Dudula, this March and March movement led by Jacinta Zuma. And, they have generally spread this xenophobic rhetoric. And, they have been issuing ultimatums for undocumented immigrants to leave South Africa. Response in a minute, and there can never be any justification for attacks on innocent people. But, many South Africans also argue that negative perceptions of Nigerians did not emerge in a vacuum. How does Nigeria defend law-abiding citizens abroad while honestly confronting the reputational damage caused by a minority involved in cybercrime, drug trafficking, and other criminal activities? I think it's essentially stigmatization, because not only Nigerians are not, the only nationals that are involved in cybercrime, that are involved in other vices. Nationals of other countries are also involved. We're a country of 230 million people. And of course, a lot of that constitute migrant populations of other countries. So if you have, for instance, nationals of smaller countries in smaller numbers, you're likely to have correspondingly larger populations of Nigerians in those other countries. So to just say that Nigerians are responsible for vices, for crimes, and so forth is totally absurd. Have you met with your counterpart in South Africa? What concrete assurances has the South African government given Nigeria? Well, I must say the conversation was not particularly encouraging, and this is because my counterpart, the South African Minister of Foreign Affairs, highlighted the challenges that South African law enforcement was facing regarding safeguarding the lives and properties of Nigerians. Essentially, he highlighted that by policy, migrants are not they don't live in specific migrant quarters. They are embedded within South African communities. So it's a challenge for them to deploy law enforcement to all these communities to safeguard Nigerians. We're not particularly encouraged by this because the South Africans themselves we have had a pushback regarding our memorandum on early warning. And this memorandum was really essentially designed to safeguard the lives and properties
of both Nigerians and South Africans in times of conflict like this. We had a round of political consultations in Nigeria. We signed this memorandum. Once they got back to South Africa, they decided that they weren't going to adhere to it because there were other formalities and processes that needed to be conducted. Essentially, that the signatories were not the requisite signatories to make it valid. So I don't think it's something that started today. We have had cause to summon South African diplomats because they started earlier rejecting visas for our Nigerians in large numbers, including public officials, which we found quite strange. Those options are not on the table for me. The options are on the table for our legislators. They themselves will come up with, what steps that need to be taken to make South Africa feel the pinch. Talking about legislators, Madam Minister, Senator Adams Oshomole has suggested measures against South African business interests such as MTN and DSTV. Is that something government is actively considering, or do you think it would also ultimately hurt Nigeria as much as South Africa? When it gets to situations like this, of course, it's necessary to be temperate and to apply caution. But you see, when your citizens are being harassed, when your citizens are really people who have spent years, and mind you, these are citizens, some of them are married to South Africans. They have children who have known nowhere else as home but South Africa. Now, under these circumstances, they're asking not just the Nigerians, but they're asking their South African wives, they're asking their children to leave South Africa. Like I indicated before, these people, these huge conglomerates, and by the way, there are over 120 companies, South African companies, that are operating in Nigeria. Nobody is asking them to provide proof of identity. Nobody is asking South African staff that go to work there, whether they're South Africans or Nigerians. And nobody is taking over their shops or their businesses. But this is happening to Nigerians in South Africa. So I think at some point in time, we really have to review what options we have on the table. I mean, we have MTN, we have MultiChoice, we have Stanbic, Protea, so many South African brands, spanning multiple sectors. Do these brands have anything to worry about given the development in South Africa? It's actually a reputational damage because, and this is quite sad, because the late Madiba, Nelson Mandela, God rest his soul, worked so hard to project South Africa as the bastion of Pan-Africanism. And in one fell swoop, these anti-migrant vigilante groups have destroyed what this man sacrificed 28 years in prison for. Ó dá ẹjá wá fàbọ̀ sórí ti Dẹ̀síánì ọmọ Nàìjíríà wọ́n tún ti yí òun padà ọ̀pọ̀lọpọ̀ lóyìn ṣùgbọ́n àwọn kan lérí ilé ká fún pé àwọn ò gbọ́dọ̀ rí Nàìjíríà mo ní sẹ́yìn ní FCC tẹ́fẹ́ mu abẹ́yìn níjọba. Ó dá ẹ bá ń tẹ̀sí ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ the first sọ̀rọ̀ tó náà kọ́kọ́ sọ mo rí tó ní praise the Lord, what God cannot do does not exist. Ẹ bá mi yan Ọlọ́run lógo 11 years rẹ̀ tó ti ń fìtì náà mi ò jòwó wọn o mi ò mọ tí mo jí ń gbà wọn o. Ẹ bá ń tẹ̀sí náà ká tó wá lọ sọ́dọ̀ àwọn analyst tí wọ́n fẹ́ bá wa fẹ̀ lójú. Just thankful to God. It's been a very, very arduous and long, almost 11 years. It's been traumatic for, not just for me, but for my family, for friends, for all those who have stayed and supported, for my 93-year-old mother in Port Harcourt, for my son, and for all those who love us, friends and family. Look, we're surrounded by friends here. So it has been a hard journey, but I tell you this, God will always do as God wills, and God will be God. God is not a man, as he should lie. And so when he promises you something, he will see it through. It has been almost 11 years I've been here. I did my job to the best of my ability. But like I said, God is not a man. This verdict represents the end of a long and grueling, torturous, if you like, 11 years or so, walk to freedom regarding our liberty and restrictions, in the UK. And you see, we need to remind ourselves that the prosecution system in the UK, rely heavily on the burden of proof being on the prosecutor. In other words, it is the duty of prosecutor to prove that the accused or defendant is guilty of the offense as alleged. And even at that, the standard of proof is that the prosecution, again, we need to prove beyond reasonable doubt. So what has happened in this case, basically,
and this has also surprised me, is that the National Crime Agency and the Crown Prosecutor have failed woefully, unfortunately, to prove their case. And I say unfortunately because, they had some watertight or unassailable evidence against Mrs. Madueke. This took 11 years or thereabout, 10 years actually, for the National Crime Agency and even the CPC, that is the crime prosecutor, to actually investigate this case until they later brought it to court, this January. So for taking all of these years, and for the jury to still come up with a not guilty verdict across all the charges is actually a very great blow. And that, again, as I said earlier, attests to the fact that the prosecutor has simply failed to prove their case. But so in other words, okay. Yes, we can go on and on with that. But if you look at judicial jurisprudence, do you foresee a possible appeal of this case? And can the Nigerian government be the one to file the appeal? Well, actually, that's a very interesting question, because in the UK, this is actually the end of the road, for the prosecution, and I say this with all sense of authority. In the UK, criminal justice system, the jury system that they operate, once a jury has returned a verdict of not guilty like this, the prosecution does not have, right to appeal. You don't appeal against a finding of fact. As a matter of fact, it's almost impossible. But then I should clarify that there is a narrow ground, and that is the only ground. If, for example, the prosecutor will claim that the jury was physically tampered with, or that the jury was, corrupted, and that is almost, impossible. Tẹ́mi dúró de tí mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ náà nu wa àti wàá mọ̀ torí Nàìjíríà tí ó ń bá ṣẹjọ́ wọ́n ti lọ ṣẹjọ́ lọ́hùn torí bẹ́ẹ̀ ló ti rè náwó bóyá Nàìjíríà wá gbé ẹjọ́ tiwọn ṣùgbọ́n ẹjẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu àwọn ará Arise TV náà mo fẹ́ gbọ́n tí Rufai Oseni fẹ́ sọ. rí bẹ́jọ́ ò bá ṣe àpíìlì lọ́hùn wọ́n bá gbé débì á wò bóyá wọ́n lẹ́rìí wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ tuntun nu o ìyún tún lè gba another 11 years o. ṣùgbọ́n ìdí tí mo ṣe fẹ́ ká gbọ́ lẹ́nu Ayọ̀ Rufai àti Dr. Abati náà ni wípé mo ń gbọ́ Táyọ̀ ń sọ wípé n tó dáa ni bí wọ́n ṣe túlẹ̀ yẹn nítorí káníwọ̀n túlẹ̀ ni tí wọ́n lè fi ṣẹ́wọ̀n wípé yóò bá íméèjì Nàìjíríà jẹ̀mọ́ àní kì í ṣe ìjọba Nàìjíríà ni wọ́n ń yẹ̀ lọ́wọ́ wò nínú gbẹ́jọ́ lòdì sí àbí kí láyọ̀ tó ń sọ ní tiẹ̀ yìí. Son. I think it's also good news for Nigeria because any corruption or bribery conviction for a prominent Nigeria who's held such prominent positions like Ms. Alice Madueke, Minister of Petroleum, former president of OPEC, I believe first female president of OPEC, is a stain on the nation's reputation. So number one is a miracle working God. It's an Alpha and Omega. It's a miracle working God. After a very lengthy legal back and forth in the UK, the London court has acquitted Alice Madueke Ogezani. Just the question I'd like to ask this morning, and for the sake of transparency and integrity, I would like to call on the EFCC to tell us what they have. And like I was asking Dr. Abati a question this morning, I'm sorry, was this opposition propaganda then, or there were truly some? Because now I am confused. Because the way the political spin happened then, somebody just thought. And the way the EFCC also said, okay, there were some things I was seeing. And I'm happy you talked about the forfeiture. Yeah. One would think that, okay, there's something involved. Because also, after this UK determination, it would be good also for her to come and clear back home. So that all these things the EFCC say they have against her, she can also clear back home so that we see all what has transpired. And that's why I'm really curious about this case. I don't think this conversation is over. I think until when the legal system also clear back home like the UK has cleared, then we can bring finality. And as at that time, when that time comes, it should even be 24-hour marathon of praise. That's what I think it should be. So, the EFCC, the challenge is to you today. What were the things and the allegations? What are the hard evidences? Or the hard evidence that we have? I think that's the question we should ask this morning. Because it's success, it's victory, but I think the victory will be more interesting after we exhaust anything the EFCC has been saying back here and the authorities have been saying back here. I think that's where we'll reach a resolution. But congratulations to her. Like she said, it's really hurt her family. And I pray at some point she can't come home to see her 93-year-old mother in Port Harcourt like she talked about. But a lot of clarity is still needed. The EFCC, because they said they saw some things, so that we clear everything across board. But the UK court has said there was no bribery, there's no corruption, not guilty. She's a free woman, she can move around her life. The EFCC, the challenge is over to you.
Well, let me start with a number of clarifications, particularly with the Dizani case, and that's to respond to the posters raised by Rufai. Now, the first thing is that, yeah, you are calling on EFCC. In fact, EFCC was part of this process over the 11-year period that Mrs. Alison Madueke was required to answer to charges in the British court. Now, the National Crime Agency, the UK National Crime Agency, was the main prosecutor in this matter. And in the course of their investigations, they had to rely on the EFCC. So the evidence, basically, that the prosecutors used in this particular case were made available to the National Crime Agency, to the EFCC. Because, you know, we have this MLAT with the UK, this multilingual assistance treaty with the UK. So what it means is that both jurisdictions in some of the cases before the courts in England can work together and vice versa. So that's the purpose of that MLAT. So the EFCC itself was involved in the process. The second thing that you raised is that, when she comes home, she should come and answer to charges. Well, there is a principle in law about what is called double jeopardy, which means that one thing cannot be repeated twice. Otherwise, it amounts to double jeopardy and a miscarriage of justice. That is, if a person has been acquitted in a particular case in one jurisdiction, you can't use the same, exactly the same offense and say you are trying the person in another jurisdiction, except the material facts being pushed by the prosecution are different. In this particular case, the main charge is that Mrs. Alison Madueke, gave out contracts to 6 oil tycoons for the purpose of collection of bribe. But the court in England, has not been able to establish this. She's been acquitted on 5 charges of bribery and 1 charge of conspiracy, to collect bribes. So you can't come and retry the same case in Nigeria. That matter is already settled. And to the extent that she was acquitted on all 6 charges, I think it's a major victory for her. And it's a blow, in fact, to the National Crime Agency of the UK. But her friends, family, and supporters will say, indeed, she has been vindicated. Oh no, let's buy tí Dr. Baritu wá sọ wípé wọ́n lè try ní jurisdiction mi. Wọ́n nítorí Nàìjíríà tó tún máa fẹ́ try ẹ̀ tó bá padà wálé pé gangan ni wọ́n wà nídìí gbogbo exhibit, gbogbo ẹ̀sùn tó fi kàn án ni wọ́n fún akẹgbẹ́ wọn tó wà ní UK tí wọ́n fún wọn ní ẹ̀rí. Gbogbo ẹ̀rí náà ló wá fìdí jálẹ̀ báyìí. Àwọn kan tiẹ̀ ń sọ wọ́n ní ó tiẹ̀ tún lè padà wá gbé ìjọba Nàìjíríà lọ ilé ẹjọ́. Mọ́ borúkọ ọ̀hún jẹ́ wọ́n dìlé àyànmọ́ òun fún 11 years. Wọ́n jẹ́ kó òun rìn sọ́run rìn sí bí bó ṣe wù òun. Òní wọ́n sì bí níbi tó náà ti rí àwọn adúrú owó yìí. Wọ́n ló ti dáhùn, wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn millions yẹn, billions yẹn pé ọ̀fẹ́ ló bá dé gift ni. Ohun tẹ́mi ò gbà náà lọ́rọ̀ Dr. Abati torí jurisdiction yàtọ̀, application of òfin ó yàtọ̀. Òfin táwa tán fi ń judge Nàìjíríà kan náà fi ń judge ní UK. Ẹ̀rí lè ṣe, ó lè jẹ́ the same thing. Bẹ́ẹ̀ ni, ẹ̀rí lè jẹ́ the same. Irú for example ní ìsìnfàpẹ̀rẹ̀ ní Nàìjíríà, ìwọ tó jẹ́ public servant ó lẹ́tọ̀ọ́ láti gba gift tó yẹn. Wà á dẹ̀ ṣàlàyé ibi tó ti ráwọn owó yẹn torí ó ti declare dúkìá rẹ̀ kó tó wọṣẹ́. Exchange rate sì yàtọ̀ síra wọn. Ìṣe tí ó fi ná 10,000 UK, wọ́n lè wọ́n wò pé 10,000 UK tó bá kó dé Nàìjíríà exchange rate millions of millions ni ó jẹ́. So gbogbo eléyìí tí bọ̀dá Àbàtì ń sọ èmi òun tó ti rí lọ́ọ̀tàn kó tí o. Ó dẹ̀ káàbọ̀ padà pápápá láàṣì ọ̀nà lẹ́ti gbọ́yàn o. Wọ́n ní ilé ẹjọ́ ti dá láre o. Wọ́n ní ṣùgbọ́n ní UK ní o àti ìmọ̀ ìgbésẹ̀ tíjọba Nàìjíríà máa gbé lórí ọ̀rọ̀ rẹ̀ yóò ti mí sí ilé ẹgbẹ́ ó wálé o. Ó dá níbẹ̀ jáyà ní Equatorial Guinea níbi tá a ti gbọ́ wọn ní ìjọba orílẹ̀-èdè Equatorial Guinea ti kọ̀wé fipò sílẹ̀ ìjọba ààbò lórí wọn ta gangan nù wọn ní igbákejì ààrẹ orílẹ̀-èdè náà Teodoro Uguema Obiang Maguire ló fi ìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ o. Ṣé gbogbo yín group ni gbogbo yín fẹ́ lọ ni wọ́n náà fẹ́ẹ̀lì aráàlú mu ni. Ẹ mọ́ sọ bẹ́ẹ̀ létí olódódé o. Àbọ̀ ti fẹ́ẹ̀lì Nàìjíríà, àbáwọn olórí Nàìjíríà ti gbà pàwọn fẹ́ẹ̀lì ni. Obiang tó tún jẹ́ ọmọ ààrẹ Teodoro Obiang Nguema Mbasogo sọ pé olóòtú ìjọba orílẹ̀-èdè náà ti kéde wípé gbogbo ọmọ ìgbìmọ̀ ìjọba ló fipò wọn sílẹ̀ torí bí 10% ìlérí tí wọ́n ṣe ni wọ́n lè múṣẹ pé gbogbo ìlérí táwọn ṣe o. Ojú àwọn ti wá já báyìí o, 10% náà lè ṣe fún yín o. Torí ẹ mọ́ bu àwọn gbogbo àwọn làwọn ò fipò lẹ̀ mo ní mi ò gbọ́ rí.
wọ́n ní ààrẹ Obiang ní ààrẹ orílẹ̀-èdè tó pẹ́ jù lórí àlééfà lágbàáyé láti 1979 sure láti 1979 sure bàbá wọn ti fún lọ́jọ́ ọkú rẹ̀ ó ti dàgbà ó ti dògbò ló ti ń ṣèjọba ó ṣe wà á rí i pé 10% làwọn ṣe fún wọn kò original kò rí ìlì ẹja kò lórí ẹ mo ti kọ́kọ́ fẹ́ mọ̀ yìnyín sí ọ bóyá wọ́n ti lọ ṣètò àwọn ọmọ wọn tán fẹ́ gbéjọba ó lè jẹ́ gbogbo ọmọ wọn náà. Africa unite ń bo ẹjẹ́ wá fẹ́lẹ́ èdè ládé o nínú gbogbo ìròyìn tòní ẹjẹ́ àyà lọ́dọ̀ ọmọ Fúlàní tó sọ wípé ajínigbé làwọn ìkànnà àwọn ló bẹ àwọn lọ́wọ́ ẹ̀ wọ́n jẹun lówó màálù ni kò sì rówó san náà ṣe ní kàn gba ransom lọ́wọ́ àwọn fámílì kí ẹ̀ tọ́wọ́ bá sì ti gbà á iye tán bá fáwọn tó bá ju iye owó màálù lọ àwọn òdà sí ń jì padà mo sí ẹni kò sọ bẹ́ẹ̀ wọ́n bá ń tẹ̀ sí. eléyìí ni èmi mọ kọ́kọ́ bẹ̀rẹ̀ sẹ́ màálù ni èmi ń jí gbé tẹ́lẹ̀ eléyìí ni àwa ọ̀rẹ́ mi kan tó jẹ́ Buhari wọn ló wá pè mí wọn wá bá mi bẹ̀ ó ní pé ká wá lọ sí kidnapping tọmọ wa jó níwọ̀n 10 million lájọ sọ wọn àti ọgá àwọn ẹ̀dọ́ sọ 10 million naira. nígbà tí ó di àárọ̀ aago 9 ọjọ́ yẹn wá gbọ́ pé àwọn fámìlì wọn sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa táwa tó ká lọ nígbà tí a tó ká lọ àjọ ń pera wa òyòkù ọlọ àwọn náà méjì àǹtí lọ wọn wá pàdé wa lójú ọ̀nà tá a fi mú tó yọkàn wọn ti sàkó nìkan tó mọ ibẹ̀ yẹn òun ló gbé wa débẹ̀ ẹni tó ṣe alágbàdá ibẹ̀ yẹn òun ní sọ fún wa pé ẹni ẹ̀ ó jí màálù ẹnìkan gbé tó jọ fa kéèsì tí ẹni ẹ̀ ò ní ọkọ̀ dá owó yẹn padà wọn ní tàbá kidnap rẹ̀ tàbá sáwó yẹn òun yóò yọ owó tóun ná ìyókù àjòkù ọkùnrin tó ṣe alágbàdá ibẹ̀ yẹn òun ló gbé wa débẹ̀ ẹ̀mí wà débẹ̀ rí tẹ́lẹ̀ nítòsí bẹ́ẹ̀ ni la gbé wọn pamọ́ nítòsí níbi tá a mú wọn ọ̀jìnà sí agbọ́n wọn. You recall that on 5th May 2026 at about 3:25 a.m. the complainant reported at Ijebu-Ijesha police station that while he was sleeping with his cow and cattle along local area Ijebu-Ijesha, unidentified persons numbering about 6 armed with sophisticated weapons suspected to be kidnappers appeared suddenly and started beating him, demanding the whereabouts of the victim, one Yahya Suleiman. And consequently, he was abducted and taken to unknown destination in a thick forest. Upon the report, police went on trail of the suspects under my directives. Intelligence-led and coordinated operation was launched by our men comprising in conjunction with local securities. While the team were on patrol along local Jesha, combing the bush, the abductors, on sighting the team, the victim on his face and stomach and flee the scene. The victim was tactically rescued and rushed to hospital by some detachment of the team, while the others continue with the bush combing. In the process, one of the suspects, Umaru Adamu, was arrested with a fabricated automatic weapon. On my order, the case was subsequently transferred to anti-kidnapping unit of the command for discreet investigation and intelligence-led investigation. It was carried out, which led to the arrest of 2 other suspects, Nasir Yahya in Ajashe, Kwara State, and Umar Yahya in Sabon Ebodi, Elisha, both in connection with the kidnapping incidents. And all of them confessed that they are the bandits, the hoodlums terrorizing Kwara and Ijesha axis. ẹ wo ẹ̀kọ́ ńlá ó pọ̀ nínú bí wọ́n ṣe mú wọn lẹ́nu jọ́ mẹ́ta yìí ẹ rí wípé àwọn tó ń daran ni wọ́n daran yẹn ni wọ́n gan-an ọjọ́ tí wọn bá ti rẹ́ran dà kò tiẹ̀ sí gan-an wọn mi ò rò pé wọ́n ń daran gan-an mi ò rò pé ẹran gan-an náà fẹ́ dà originally nítorí owó tó ń rí ń di kìíní ń di ajínigbé ọdún wọn náà fẹ́ pa ń di ẹran màálù tán dà kiri so ẹ jẹ́ àsọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa gbogbo ẹ̀yin lọ́balọ́ba tó ń bá da ẹran tẹ́ ẹ ra ẹran fún sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tó ń wọgbó yìí ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ ti gbọ́ lẹ́nu bàbá tá a gbọ́ alẹ́ kan wọ́n lọ́dẹ àwọn ọlọ́dẹ ni wọ́n bá wọn wọgbó bẹ̀tì tó bá padà dé gbòòrò àwọn náà máa claim glory wọ́n láwọn ọlọ́dẹ ni wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá náà máa ń sá sẹ́yìn pé òun ò lè wá kú
ikú gífà òun ò lè kú fọ́tàyọ̀ ẹ fòun lẹ̀ táwọn bá kú nísìn fámílì kì òun tó wà ní báràkì wọ́n lé wọn dànù ní. So àwọn ọlọ́pàá yẹn náà tẹ́ bá rí tí mi ń sá ebi kan la rí tí mu ọtí tí mẹ́mu àbílẹ̀ olóúnjẹ sí ni tí sàn ṣe fàájì ara rẹ̀ tó tán ní bandit tó ní àwọn bá ìṣẹ́ burú ń ròyìn bandit ẹni ẹlẹ́ni ebi èèyàn làwọn náà tán sì mọ̀ wípé ọta mélòó làwọn ń kó kiri àwọn sanwó ọta bá a ṣe gbọ́ allegedly àwọn sanwó ilé àwọn sanwó tọ̀hún wọ́n wà rí ìfẹ́mi ara wọn ìwé wo kò sí ariwo tá a lè pa ọ̀pọ̀lọpọ̀ wọn náà ó tẹ́ wọn lọ́rùn kan wà ní sọ̀ràǹdín yín kán mọ àyáàjì ẹ̀yìn ará àgbòrò nàìjíríà tá ń fẹ́ kú ọjà rọra mọ́ ọjọ́ yìí pọ̀ báyìí ẹ wọ́n tàrí àwọn sínú ìgbẹ́sì rí gbogbo tán sọ lórí ara àwọn forest guard ààrẹ olódò dẹ́túnṣe approve 1,000 kan ni àti approve ilé ṣé èèyàn ni bẹ́ẹ̀ ṣe approve tó ṣé èèyàn ni ó máa change ló máa jẹ́ kẹ́ ẹ̀ win ní àbí kán ní nǹkan jàgídí lọ́wọ́. ó dáa níbẹ̀ jẹ́ wá darí sọ́dọ̀ àǹtí ìrètí o tán sọ wípé àwọn fojú àwọn rí list o orúkọ àwọn tó wà ń bẹ̀ o signature wọn o tí wọ́n fi yọ sẹ́nẹ́tọ̀ Natasha káwọn dà kó òun sí o òun fẹ́ kí ọ̀rọ̀ òsì ọmọlẹ̀ lẹ́yìn òun ò rí òun ọmọ ìgbà tán conclude o. Well, they see you as a cooperating arm of the executive, not a check and balance. Unfortunately, we are. I can use FCT for example. The National Assembly is supposed to be the state assembly for the FCT. They are supposed to oversight the minister of the FCT. And everything that happens in the FCT, they're supposed to oversight. I mean, that committee, I think we probably met a total of 3 times in the whole 3 years. So how much... And why do you think that's the case? Because the chairman or the National Assembly isn't really interested in oversighting him. So. Right. Let's turn to the Natasha Akpoti-Uduaghan suspension controversy. Senator Adams Oshimole has publicly claimed that you told him that your name appeared on the committee report recommending Senator Natasha's suspension, despite the fact that you did not sign it. Did that conversation take place, and what exactly is the truth? It may not have taken place directly with him, but even at that time, I did tell everybody that I was not there. When you say it may, you mean it may not have taken place with Adams or Shimole? Yes, but we were together at the retreat, and I did complain publicly that Well, he said you told him. Well, maybe not directly. I wasn't there. I was in the retreat with him. Right. He came to meet me there, and when I heard about the report, I said, "But we were here. We went, myself and 3 or 4 other senators that were on that committee. We went to the committee of petitions and public complaints and petitions, and we signed attendance. And I left to go to the tax reform retreat because that I felt was much more important. It affects my constituents much more than disciplining a senator. And I figured that the other people who were not part of that committee would take care of it. So later, and I even complained to other senators, specifically Senator Abaribe. I complained to him very bitterly that I have not seen that report. I didn't see it then. I have not seen it till now. Right. Well, let me just be ineluctably clear. But I did not say anybody forged my signature. Right. Okay. But what I need to establish first is, did you personally endorse the committee report that led to Senator Natasha's suspension? I couldn't have. I didn't see it. So you didn't? No. If your name was included without your explicit endorsement, would that constitute a serious breach? Let me put it mildly. A serious breach of Senate procedure. Well, I'm a new senator. We are supposed to actually... There are lots You've been there for several years. Yes, we've been there for, well, still relatively. But the truth of the matter is there are many, many things that I feel should not be the way they are. Number one, I feel that we should be given reports to read when they're ready, and then we sign them. Not that the reports are written and then they're just, sometimes we're just giving, we sign. We should be given Is there any way that you could have signed it without being aware that that was what you were signing? It's unlikely. We're supposed to read the reports and then sign it. Right. We're supposed to be, even if we don't read it, you're supposed to bring a report to me and I put my signature to it. Not that. Obviously, you have to know what you're signing. Exactly. I mean, legally. Exactly. And when I say I have not seen the report, there are other senators like me who, if they're willing to speak up, will say that they didn't see the report either. But your signature appeared on it. Photocopy of it, yeah, I guess. Right. What does this controversy tell us about transparency and internal accountability within the Senate itself? It can be definitely improved on. Right.
wo mọ̀mọ́ yóò fẹ́ sọ tọ́jà rẹ̀ home stage manager ẹ̀ ni it can be there. Wọ́n béèrè pé kí ni controversy lè dálẹ̀ it can be improved on ṣé ń tán bí ọ́ nìyẹn ṣàǹgbáwájú òun gbẹ̀yìn nígbà tí wọ́n ti wá mọ̀ wípé photocopy ṣe signature rẹ náà rè submit ń bẹ̀ o fojú rí report tó ní kan suspend di Natasha mélòó nù yín ló wá sọ̀rọ̀ síta ńgbà náà ẹ sọ publicly wọ́n ṣe ń sọ náà nìyẹn. aṣáàdúpẹ́ ọlọ́run kó Natasha yọ ẹ rí i pé ogun ọ̀run ló bá Natasha jà gbogbo ìdìmọ̀lù gbogbo ìdìtẹ̀tàn ṣe fún ọmọ ọlọ́mọ ni ọ̀sẹ̀ wọn jáde nígbà táàrin wọn ti dàrú ìka lọ́pọ̀lọpọ̀ wọn. ó dá o àníri bẹ́ẹ̀ lọ́nù ìròyìn tòní o báyìí bá bá dilẹ̀ bá pín òun ò ní sọ nǹkan míì lé lórí mọ́ o mo rí pé wọ́n sì ń fólúwo ń dàsgbò tó yẹni ló yẹni okun ọrùn yadìyẹ bá ti wà tí ń ṣe bíi pé kò mójú kò mọ́ra ẹni tó tọ́ sí náà ni ọmọdé ó sọ̀rọ̀ sí àgbò ó sọ̀rọ̀ sí òun náà sì mọ́ láìkí ẹ̀ wọ́n sì mọ́ sọ̀rọ̀ sí inú rẹ̀ ó ti mọ́ ọdún báwọn pé àwọn tó ti sọ̀rọ̀ kan wọ́n ti ń kó jẹ ó mà ga o. ìkórìtà tẹ́mi ó ti mọ̀ ṣe báyìí báyìí rè tí wọ́n ti mọ̀ dágbére àyà ọ̀rọ̀ kan náà Abala ń bá ráàyè o àròjọ mùsùlùkùn bye bye and I love you enjoy the rest of your day. mo máa kí n káàbọ̀ sínú Abala ń bá ráàyè o pápákọ̀ láṣẹ ẹjẹ́ àyà lọ́dọ̀ Tìjàní minister for communication for gbogbo everything gbogbo digital wọ́n ní ológanu sí máìkì ló jẹ́ kọ́ ọmọ Nàìjíríà mọ̀ wípé láti táìmù yìí lọ báyìí o àwọn ti gbà approval o wípé àwọn bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lé lórí o pé postcode Nàìjíríà digital ni ó jẹ́ mo ní kí ni ìtumọ̀ rẹ̀ ká tó gbọ́rọ̀ lẹ́nu ẹjẹ́ ń sáré ṣe àtótónu mi torí èmi náà ṣe iṣẹ́ ìwádìí mo béèrè lọ́wọ́ ChatGPT ó dá ń lóhùn ó ní sórí postcode tí ẹ̀ ń lò ní Nàìjíríà ó ní kò tí ì wà digitalize ó ní àdúgbò nìkan ní máa ń so bíi kan ní kí ni postcode Ìkẹjà kí ni postcode area kan ó ní ṣùgbọ́n báyìí tán fẹ́ dáwọ́lé pẹ̀lú fibre tán fẹ́ fi gbé torí project fibre ni ó ní ilé kọ̀ọ̀kan ní ó ní àmì ìdánimọ̀ digitally mo níyàn náà dáa o èèyàn kọ̀ọ̀kan ń kọ́ ẹ̀ka yẹn ṣe sensor kẹ́ ẹ ṣe digital sensor ẹ̀jẹ̀ agbọ́dí ẹ̀ lẹ́nu Tìjàní. The goal here is such that every geopolitical zone, every state, every local government, and every ward of our country can have access to quality connectivity. No country, no developing country is doing that. I think for those technologies in security organizations, you also understand that when a nation is thoroughly covered with fiber, it gives us the opportunity to also do something that is called fiber sensing, which means you can literally tell movement in hertz all over the country. The digital postcode provides trusted location intelligence, the critical layer that allows people, assets, services, and institutions to be accurately located and connected. àyà ló wá ní kí n bò ń bí léèrè pé ṣé inú àwọn oko àwọn forest náà máa ní postcode tó wà digitalized so that tí àwọn ọmọ ológun bá fẹ́ mọ́ ju àdó olóró tán bá fẹ́ mọ́ locate àwọn wèrè yìí ó máa easy gan láti locate pàápàá jùlọ gbogbo bó ṣe ń lo fóònù káàkiri wọ́n mọ̀ fi postcode wọn digital wọn ni ó wọ́n mọ̀ fi mọ̀ ibi tán wà àyà ní sọ lè ṣiṣẹ́ ẹrú ẹ̀ mo ní yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Therefore, the Nigerian digital postcode system presents an opportunity to strengthen institutional coordination, improve service delivery, and enhance situational awareness across multiple sectors. wọ́n náà láti gbáyé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣàlàyé ṣe sample fún àwọn tó wà ń bẹ̀ wọ́n invite ológun immigration wà ń bẹ̀ àwọn custom wà ń bẹ̀ rí gbogbo wọn pátápátá kán tiẹ̀ bá wa fi secure border wa wọ́n sì ní inú oṣù kẹwàá ọdún yìí ó pẹ́ jù làwọn ó bẹ̀rẹ̀ rẹ̀. mo láwọn retí ẹ mọ́ fojú wa náà ẹ jẹ́ wá sáré yà lọ́dún arábìnrin yìí òun náà gbé wa débẹ̀ gan ni ó ní kì í ṣe bọ̀sùn nìkan ó láwọn náà ti switch ó ní gbogbo ọmọ Nàìjíríà làwọn ń pè báyìí o wípé orílẹ̀-èdè Nàìjíríà federal government ti launch tó ń pè ní digital TV irú ilé ìtàn ìmọ̀ wo DSTV ó ń jọ bí ẹni wípé n tó máa lé DSTV lérèrè o orí satellite ló wà ẹ mọ̀ gbádùn rẹ̀ kí wàá lé oyè kẹrà box lásán lẹ́ẹ̀rà mo mọ̀ pé oríṣiríṣi content creator àwọn onífíìmù ni wọ́n mọ̀ lọ rẹ̀ àràgbá yamuyamu ni o wọ́n ní kò sówó subscription bẹ́ẹ̀ o ilé ìtẹ́ mọ́ sanwó subscription ní StarTime àti DSTV wọ́n ní kò sí ní tó jọ o wọ́n ti gbé dé o wọ́n ní ṣùgbọ́n àwọn kọ́ làwọn ń ta box tẹ máa rà wọ́n sàn ta box fún yín náà ní DSTV wọ́n ń ta fún yín náà GoTV wọ́n ń ta fún yín StarTime wọ́n ní ó láwọn ti ń tà wọ́n ní ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ kan tàn yín jẹ gbogbo everywhere ló wá dé kó dàbí ti DSTV èmi wà bóyá àwọn àmọ́ bóyá antenna wọn mọ̀ tẹ̀lé o wọ́n ní bó ṣe nú jù bó ṣe nú oko mo ní kán mọ́ tà fáwọn báńdíìtì o wọ́n ní tán bá tà fún ọgbọ́n tán fi mú ọ náà nù wọ́n ní díjítà láyé ń lọ ní ìsìn ẹ bá ń tẹ̀sẹ̀ ẹja gbọ́ lábàárí.
First of all, it is free. It makes it a level playing field that a woman in the village in Yenogua can have access just like somebody in Meduguri, in the city in Lagos has access. Or NBC. No subscription fee is required. Right. Now the only ask, because we have now opened it up, is that get your set-top box from wherever you choose to get it. Once off cost, you get that set-top box and you're free to go. How much is that? So set-top boxes differ because it's an open market. It ranges from, I don't know, maybe 5,000, 20,000. Right. But there are also plans, I must say, that in future we want to find a way to support those. The average, maybe those that live below the poverty line that cannot afford the set-top box. There will be some kind of intervention for them. But right now it is open for all. Get up your set-top box and you connect. Now that's one way to do it. If you do have a smart TV that has an inbuilt satellite tuner, you don't need a modem. You don't need that set-top box. The TV itself, just get the antenna, face the satellite, you connect. And finally, if you have a mobile phone, you just need to go to Google Play, Apple Store, download the free TV app. You have access to all those channels. ló bá tẹ́ ó jiná Toronto digital àgbàdo abẹ́ẹ̀rí kò sí ayé analogue mọ́ gbogbo àwọn tẹlifíṣàn ayé ìgbà àwọn ayé jọ̀hún ayé ìgbà ni kò lè gbé o ilé tá a mọ́ lọ yí antenna lókè bá ń wo ṣé kùrukùru ti kúrò lójú ọjọ́ rẹ̀ tá a mọ́ fi nylon lucozade ẹ̀ ti gbàgbé èmi náà mọ́ gbogbo dẹ́yẹn lẹ́pa tẹ́ ẹ fẹ́ sọ di colour TV white and black kò lè ṣiṣẹ́ pẹ̀lú rẹ o ṣe tún ti wá rí ibi tí ayé dùn jẹ̀dé wọ́n ní fóònù náà ẹ kàn install app ẹ̀ ni bẹ́ẹ̀ náà ni tẹlifíṣàn tó bá ń lo smart kò ní ìdí box yẹn ẹ kàn rí ra antenna tí ó kọjú sí kílò kọ rẹ̀ exactly bíi ti DSTV ni ó rẹ̀ ẹja tẹ̀wájú àròjọ mùsùlùkùn ó dá o ẹja sáré yà ń bàdàn lórí ọ̀rọ̀ ti sùrà àjùtàn wọlé rẹ̀ sọ́nà ń wà ní àbọ̀n tí wọ́n náà ń fẹ̀sùn kan Oríyọmí ti wá ṣe part 2 fídíò tẹ́ wò lálákọ̀ọ́kọ́ nínú abala lérèfé torí ẹ̀ la ṣe fi part 2 síbi tó rà ṣe rí update yẹn ni ó wá dárúkọ Sùràjú ó lóun mọ Sùràjú ẹni tó bá lóun ò mọ Sùràjú ń bàdàn irọ́ ló pa ó ní ṣùgbọ́n ẹ̀ lè kó bọ́wọ́ sóun lọ́wọ́ òun sì ń sátáláìtì tó náà ń wò yín o gbogbo àwọn tẹ́ ẹ rán sílé iṣẹ́ òun kan wá kóògùn olóró kan kóríṣiríṣi nǹkan ìjà olóró wá kẹfẹ́ fi kó bá òun lè kó bá òun lọ́tẹ̀ yìí o òun tí mo jẹ́ yín lè lo Ìbàdàn ló mọ̀ ó mọ́ láyípo fóun o ọmọ Ìbàdàn jọ làwọn wípé òun dúró dè yín o. àwọn arrest kan ti ń ṣẹlẹ̀ àwọn demolitions kan dẹ̀ ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ mi ò sọ pé báwo ni màá ṣe wá gọ̀gọ̀gọ̀gọ̀ tí màá wá sọ pé mi ò mọ Súrì rí mo mọ Surajudeen Àdìó ìlú péjú tí wọ́n pè ní Súrì ẹni tó bá sì wà ń Bàdàn lónìí tó ń ṣòṣèlú APC ni ó ṣe o PDP ló ń ṣe ni o wàá mọ Súrì náà so ò mọ Súrì ńgbà yẹn ni ok báwo ló ṣe mọ̀sílárì tó ní mọ Súrì mo mọ Súrì dáadáa iṣẹ́ ẹyọ kan mo dẹ̀ mọ Súrì mọ̀ níjọ́ tó ti dáyé so tí mo bá wá jáde pé mi ò mọ̀ mo parọ́ ni ṣùgbọ́n o àti rọ́wọ́ yín o ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́ intimidation is out now èmi kọ́ ni mo ní Àgídìgbò ẹ lọ fa Àgídìgbò dára tẹ́ bá fẹ́ fi dá gbogbo à ń kógun olóró sápò ṣe bí ẹni gbé kéèsì wá wọnú Àgídìgbò da ògùn olóró sílẹ̀ èmi kì í mu sìgá èmi kì í mu ọtí omi ni èmi máa mu kódà ẹlẹ́rìndòdò bóyá láàrin ọdún occasionally bóyá mo lè mu díẹ̀ bẹ́ẹ̀ èmi kì í mu sìgá èmi kì í mu ọtí èmi kì í fa nǹkan símú nǹkan tí èmi mọ̀ ọ́n ṣe jù ni pé kémi ó sọ̀rọ̀ kémi ó dẹ̀ bá àwọn èèyàn ṣeré ẹ múra lẹ̀ o oògùn olóró yín tẹ̀ ń kó bọ̀ l'Àgídìgbò ẹ wá dálẹ̀ ara àwọn èèyàn yín tẹ̀ ẹran wá lánàá àwọn tí tún bọ̀ lọ́nà à ń retí wọn ẹ múra kẹ́ wá ti Àgídìgbò pa ẹ mọ̀ ti pa gan ẹ wá wó Àgídìgbò gẹ́gẹ́ bí àdéhùn yín ẹ wá wò ẹ gbé katapila wá ẹ wá wò gbogbo yín ẹ lè kó aṣọ bọ àwọn èèyàn lọ́rùn gẹ́gẹ́ bí àdéhùn yín tẹ́lẹ̀ fẹ́ ṣe ẹ dá aṣọ yẹ́lò ẹ kó bọ àwọn èèyàn lọ́rùn ẹ gbébọn lé wọn lọ́wọ́ ẹ ní kí wọ́n lọ yìnbọn síbì kan ẹ ti bẹ́ẹ̀ ẹ wò ẹ wá wò Àgídìgbò èmi kọ́ ni mo ní Àgídìgbò àwọn ìyá onírú aláta tí wọ́n dáwọ́ Àgídìgbò wọ́n ń retí kẹ́ wá wò ẹ lè wo Oríyọmí ẹ lè wo Oríyọmí ẹ sì lè dín ẹyọ kan kù nínú àwọn tó nífẹ̀ẹ́ Oríyọmí. bẹ́ẹ̀ ni o mo wà lára àwọn tó nífẹ̀ẹ́ Oríyọmí o ó kàn yẹ pé gbà tí ọ̀rọ̀ ó gbégún mi wá wọn gbégún mi wá
òun ló fẹ́ kí n mọ́ fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wo bàbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣùgbọ́n wọ́n ti ní àwọn òmọ̀wọ́ àwọn òmẹsẹ̀ ń bẹ̀ ẹ jẹ́ wáyà eléyìí náà ní last lap lọ́dọ̀ arákùnrin bàbá yìí àti Very Dark Man láti bí àti Very Dark Man ti lọ Ìbàdàn àwọn ará Ìbàdàn ti jáde wọ́n sọ̀rọ̀ sí Ṣèyí Mákindé wípé ó mà ṣe lára rẹ̀ o pé irrespective of ti Very Dark Man wá fún tó bá wá máa jáde sí èèyàn tó máa respect èèyàn tó máa attend sí tó máa fún audience ṣerú Very Dark Man wá ni ẹ jẹ́ agbọ́bọ́n ṣe sọ káwá gbọ́ èsì tí Very Dark Man fi dá wọn lóhùn. The sanity of him addressing somebody like Very Dark Man who is just a cherry picker. He is from Edo State. When some northern element were by the vigilante, did he pick anything? But when a trailer or injured somebody, he was able to pick up Dangote trailer because he knew he's going to benefit from it. You think he's looking for attention? I believe he's looking for attention. He came to Oyo State yesterday. He came with Kojek. He came with Axis. He came with Jigga to be fighting all the talk. Why can't he demand security from the police who has not escorting? He was also in Yawata when the Benue massacre happened. He went there. You see, when you are talking about, he is from Edo State. And a lot of criminalities in Edo. And he ever go to Edo and demanding for justice. Instead of him addressing Very Dark Man, you allow his deputy to do that. I just think Iroyin Akojopo is looking for attention and his presidential ambition that he has never got. But in every state, it is normal for the governor to liaise with commissioner of police, not only commissioner of police, including army chiefs who are in the state. So they can be able to discuss about security architecture in our state all the time. Okay, I think the governor said if he's not a governor, he would have joined the protest. Maybe that's why he was able to receive VDM and his supporters. He can go to the Oyo Park as well. We have seen it in a place like in Niger, Niger, whereby the president pursue all these súnmọ́ àwọn èèyàn wọ́n fún lésì o Very Dark Man náà sì dá lóhùn gbogbo tí Very Dark Man sọ wọn ó bá sí ògbúfọ́ rẹ̀ gbogbo tẹ́ bá gbọ́ lẹ́nu mi báyìí Very Dark Man ló sọ. bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà ní kán tiẹ̀ kọ́kọ́ yọ̀gọ̀ ojú wọn sójú ń dùn wọn ni bójú ò bá dùn wọn etí ń kọ́ wípé ṣerú táìmì ló yẹ kán wá máa fi gbogbo ẹ̀ sí òṣèlú kí ló kàn wọ́n pẹ̀lú wípé Ṣèyí Mákindé jáde sí Very Dark Man kí ló kàn wọ́n pẹ̀lú wípé Very Dark Man kì í sọmọ Ìbàdàn pé kò yẹ kí sóò rẹ̀ sú ọ̀ láàrin àwọn kò yẹ kí Ṣèyí Mákindé jáde sí wọ́n ti gbàgbé pé lórí ọ̀rọ̀ àwọn ọmọ tán kó lọ n ò gbọ́ bàbá yìí kó jáde kó wá ṣe interview báyìí láti gbà tán ti káwọn ọmọ lọ mo ṣe rí ni mo ṣe mọ̀ ni ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ẹ sọ fún wọn kán yé represent àwọn ọmọ Yorùbá ní lọ́nà ẹ̀gọ́ ẹ gbàgbé mi ò kì í ṣe pé bóyá mo rí Very Dark Man bẹ́ẹ̀ mú sójú ayé Very Dark Man did very well níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ti sọ pé ọmọ Nàìjíríà ń gbogbo yín ò lè ní kó mọ̀ wá ṣe ní tó wá ṣe kò sì tara rẹ̀ wá kò torí ara rẹ̀ nìkan wá tí Very Dark Man wá fi dá lóhùn lélẹ̀ wípé àìlájú àìní exposure ni ṣùgbọ́n inú mi dùn tí ó kó gba ọmọ Yorùbá pọ̀ àìlájú àìlẹ́ exposure nítorí tí irú bàbá ìbá lajú tó bá lẹ́ exposure kó wá wo àwọn olórí ní àwọn western world kó wá wo àwọn olórí tó ń gun báísíkù wọn bí in fact lójú tí wọ́n ń bí aráàlú gangan lọ̀gá àwọn aláṣẹ aráàlú nítorí wọ́n máa ń wà careful wọ́n lè mọ tutọ́ síra wọn lójú o láwọn tọ́jọ́ wà ní òkè lọ́hùn o ṣùgbọ́n sẹ́ẹ̀rí tó bá ti kan ti aráàlú tán sì rí wípé fẹ́ wá sọ̀rọ̀ public ni tí Very Dark Man lọ ṣe torí pé àwọn bá fẹ́ sọ̀rọ̀ publicly àbó ní nǹkan ṣe wọ́n fẹ́ kó àwọn jáde wọ́n fẹ́ kó àwọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ wọ́n máa ń lo ọgbọ́n kódà kò mọ̀ sí kámẹ́rà ń bẹ̀ àwọn ò kì í pretend ṣé ẹ rí tírú bàbá yìí bá dórí oyè kan kékeré tán kàn fi tọ́ lẹ́nu wò kò ní káwọn èèyàn sí o kò ní káwọn èèyàn sí the people of the country gangan ni power nínú constitution Nàìjíríà náà sì rè wọ́n ní Nigeria attained its sovereignty through the people of Nigeria, that is the Nigerians. Ẹ wá wo bó ṣe ń sọ̀rọ̀ kí wá sọ nìkan o ìdí tó jẹ́ ń lo gangan rèé nítorí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yín ṣe máa ń rorí nìyẹn. Wọ́n kàráàlú sí wọ́n ríra wọn gẹ́gẹ́ bíi pé àwọn wá ti dórí oyè tán àwọn wá máa bá wọn aráàlú sọ̀rọ̀ torí ẹ̀ nìṣòro aráàlú ò ṣe ká wọn lára kì í ṣe pé àwọn ìwo tẹlifíṣàn kì í ṣe pé àwọn ìwo orí ẹ̀rọ ayélujára wọ́n máa rí ṣùgbọ́n wọ́n ti kọ tí ikún wọ́n ti make a decision wípé àwọn àtẹ̀yìn tẹ́ ẹ gbá wọn dórí oyè jọ sí ń kálíbà kan náà nígbà táwọn ń wá ìbò tán ń bẹ̀yìn kiri tán ń kàǹpé ẹgbà yẹn làwọn nídìí ṣùgbọ́n báyìí àwọn ti jù yín lọ
ọ̀gá làwọn jẹ́ sí yín, ọ̀gá níyà amúdá àwọn lè bá wọn sọ̀rọ̀ ohun tó bá wà wọn làwọn máa ṣe. Bá ọ̀pọ̀lọpọ̀ 98 or 99.99% àwọn olórí yín Nàìjíríà bí wọ́n ṣe máa ń ronú nìyẹn ló mú bàbá ìwà kóra rẹ̀ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ wá kalára ju bó ti yẹ lọ. Ṣùgbọ́n tó bá wà ní nǹkan tó wà ń bọ̀ nkẹ́lẹ́ torí gbogbo ohun tó dárúkọ ṣé Very Dark Man lọ sẹ́dó ṣé kó so lọ sí Rome so lọ sí Yewata gbogbo bẹ̀yẹn ni Very Dark Man ń lọ. Kó náà fi fọ́nrán ibi tó lọ hàn wá èèyàn ló náà. Kò dàgbà ju àbí kò kéré sí ẹni tó lè bírú Very Dark Man. Ìwọ náà ò ṣe rán ọmọ rẹ kó wá takú Very Dark Man tó ní kí vice deputy governor ló yẹ kí Ṣèyí Mákindé rán sí. Nígbà tẹ́yìn náà fẹ́ takú Very Dark Man ṣé gbẹ́lẹ̀ yẹn àti Very Dark Man ṣe rán àbí gbẹ̀yìn àbí kẹ́yìn yín kó wá takú ẹ̀ kẹ́ ẹ̀ fọ̀rọ̀ sí lẹ́nu. Ọ̀rọ̀ rìnrìn ìgbẹ́ǹdì yìí.